mà tún kí n káàbọ̀ sínú ìròyìn tòní lágbélé aláyọ̀ nínú abala lérèfé tá a mọ̀ yọjú lójú fèrèsé ìgbà tá a yọjú ọ̀dọ̀ Ṣèyí Mákindé la yọjú síbẹ̀ náà la rí ọ̀kan lára àwọn tíṣà tán jí gbé lọ lọ́jọ́ sí torí kó wọn yọ tán padà wálé àwọn àtọkọ wọn pòfẹ́sọ̀ ń bá ní kí náà ṣe kí tún ni àpérò ìdálé lórí kí ló fẹ́ ṣẹlẹ̀ sọ fẹ́ pírẹsẹ̀ǹtì owó ńlá tabua fún wọn ni àbí wọ́n fẹ́ dá wọn lọ́lá wọ́n fẹ́ fún wọn lóyè wọ́n fẹ́ mọ rírì wọn wípé àwòdì wọn kó ewu nítorí wípé ewu náà pa àwòdì ṣùgbọ́n ọ̀tọ̀ níbi tán já wa sí o wọ́n ní Ṣèyí Mákindé ló constitute committee wípé àníṣe òun ké pe UN bí UN ò bá wá òun ó sì ṣe lókà ìtumọ̀ náà ni wípé òun ó fẹsẹ̀ létọ́ o ó kó àwọn èèyàn jọ ní rẹpẹtẹ ààrùn Olúbàdàn ń bẹ àrà láàfin bẹ àwọn ọba míì wà ń bẹ nínú wọn bẹ́ẹ̀ náà ni pòfẹ́sọ̀ wa ó ṣàkó gbogbo wọn jọ wípé fẹ́ kán tójú bọ̀ kán fojú sùnùkùn wo ọ̀rọ̀ yìí kán bò ń béèrè lọ́wọ́ gbogbo àwọn tó rí kó yọ oríṣiríṣi fásán ìròyìn lòun gbọ́ òun fẹ́ mójú òun débẹ̀ kí wàá nìdí tó ṣe ń ṣe a gbọ́ nínú ìròyìn lónìí ṣùgbọ́n ẹjẹ́ a gbọ́ díẹ̀ lẹ́nu rẹ̀ a sì gbọ́n táwọn ọmọ Nàìjíríà náà ń sọ. Today marks another important step in our collective response to one of the darkest moments in the recent history of Oyo State. The abduction of innocent children and their teachers in the local government area was not merely an attack on the Aulo, Esele, and Yawuta communities. It was an attack on the right of every Nigerian child to learn in safety and on the confidence of every parent who sends a child to school each day. We remain grateful for the safe return of the victims, yet our duty did not end with their rescue. Rescue, of course, brings relief. I mean, I'm sure Prof and the rest of us, we are relieved. But truth brings closure. Accountability and reform restore public confidence and help prevent a recurrence. And because justice is not only about punishing wrongdoing, it is about learning enough to ensure that the innocent are never again placed in harm's way. There's a little bit of a story to this. My own father actually taught in our old Dada. In 1959, he was at St. Luke's. I think they sent him out there for teacher training, so he was there. I was born 8 years later. Let's just assume that he got kidnapped and he was the one beheaded. I would never have been born. Well, okay, maybe by someone else. So it was for this reason that I called on the international community to support an independent examination of the circumstances surrounding this incident. That call was never about diminishing the efforts of our security agencies, whose sacrifices we acknowledge and appreciate. It was about ensuring that every lesson is learned and every question that deserves an answer is answered. Ó sọ jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n ẹjẹ́ sọ yòókù nínú àkójọpọ̀ ròyìn ká lè fẹ̀ lójú dáadáa bẹ́ẹ̀ náà lásán táwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń sọ sọ̀rọ̀ ìgbésẹ̀ tó gbé yìí sóbọ́n lára mu sódà bó ṣe gbé ṣe politics náà fẹ́ fi ṣe àbí wọ́n fẹ́ fi dóòlà kí mi ìmọ̀ ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ jẹ́ kó lọ́dọ̀ tiẹ̀ tábàdé náà àkójọpọ̀ ròyìn àpàdà bẹ́ẹ̀ ní báyìí láti wá yà ní Ìlọrin lára fúnra tá a mú wá fún yín lánàá tí chairman Ìlọrin East tó ganu sí máìkì tó ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ṣẹlẹ̀ ní constituency rẹ̀ lábẹ́ òrùlé rẹ̀ lábẹ́ ẹ̀mú rẹ̀. Àwọn tí ìṣẹ̀lẹ̀ sí ti wá jáde mo ní Ìlọrin náà ẹ sì sún àpé Ìlọrin ló ti ṣẹlẹ̀ sí báwọn ará Ìlọrin ní kò sí tó jọ bẹ́ẹ̀ security wà Ìlọrin ni ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn tọ́rọ̀ kan. Aago mọ́kànlá wọn ká wọn mọ́lé wọn bá jálẹ̀kùn ọmọ mi àgbà wọn kọ́ gbé wọn ti sọ lẹ́sẹ̀ àtẹ̀yẹ ọwọ́ sẹ́yìn wọn ti lù rédèrèdè wọn bá wọ yàrá kejì ara tèmi náà wọn bá kó gbọ́ ọmọ jáde àwọn ọmọ mẹ́ta wọn bá kó wa síta wọn lù wọn lù wá sá lówó lọ́wọ́ aláàlówó lọ́wọ́ owó tó wà lọ́wọ́ wọn ti gbà ikú ti gbà kò sí mi mọ́ a bá ń bẹ̀ wọ́n wọn bá àtẹ̀mí gan ni wọ́n kó lọ n kò rí pé ìṣubú tó fi pàgbé mi ìdíje tán náà mi mọ́lẹ̀ tí bá tó sọ́ọ́ dìde sí ni lọ tí mo tó dànù àtàwọn fẹ́ kan òkè odò kan wá ní kí n jòkó báwọn míì ti ń bọ̀ lẹ́yìn lára wọn wọ́n ṣe tún dìde sí mi nù pé kí ni ìjókòó mi wọ́n sọ aláwùsá gbogbo èdè burúkú tàti ẹ̀gbọ́n
wọ́n ṣe sọ lóríṣiríṣi lọ́ba tó fi pa ẹgbẹ́ mi dìde bí ìṣe ń lọ báyìí tí mo tó rí lulẹ̀ ìkànnì wa dá ìpínlẹ̀ ọ̀dà náà kan fèmí lẹ́kẹ̀ẹ́ padà sẹ́yìn àmọ́ gbogbo àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta gbogbo wọn ti kó lọ dákùtò ọ̀nà ẹ̀sánú mi dákùtò ọ̀nà ọba lọ́rin lọ́kọ̀ àmọ́ dákùtò ọ̀nà ẹ̀sánú mi kò ní bàbá mọ́ ẹ̀mí nìkan náà ló kù tí mo gbọ́ ẹ̀sánú mi sọ̀rọ̀ náà ẹ̀ní sófò mẹ́dákùtò ọ̀nà gọ́fìnà ìṣàánú ọmọ mi àgbà fẹ́ ṣe ẹ̀sánú kólé àbájáde tí ó fi ṣe sáàpù ló wà báyìí o wọn ò jẹ́ kó rí ṣe o ẹ̀dákùtò ọ̀nà ẹ̀sánú mi ẹ̀rọ ànúgbà o ẹ̀dákùtò ọ̀nà yìí ló jèrè sí ẹ̀sánú mi ẹ̀dákùtò ọ̀nà gbogbo bí a máa yín wọ̀ ní sí Assalamu alaikum. Mo kí ọba wa ìlú Ìlọrin, mo sì kí gómìnà Kwara State, mo kí chairman wa local government wa Ìlọrin East. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi ni mo fẹ́ ṣẹlẹ̀ gbogbo yín. Ọlọ́run ó sàlámù ọ̀nà kọ́wọ́ làkẹ́ ìṣàánú wa. Tí ń ṣẹlẹ̀ ají ní òru jẹta, ní nǹkan bí aago mọ́kànlá ní ìjẹta. Yẹn bá ń gbé kò máa rí gbà pẹ̀lú sẹ́gi àmà. Wọ́n já tábà yìí dé ní ọwọ́ kíkọ́ ọba yìí dé wọ́n bẹ̀rẹ̀ sí sílẹ̀ kó kálọ̀ kálukú ni. Ọmọ mi tí ó bí akọ́kọ́ gbé lọ yìí yàrá ní ọkọ̀ já agbo àti ìsọ́lé yàrá ní ọkọ̀ já wọ́n kú gbogbo bá jòwó rẹ̀ tó kọ́kàlẹ̀ tó gbé. Láti àgbà á sílẹ̀ kó yàrá màmá rẹ̀ aṣọ àgbà sí ìlọsọ sẹ́yìn láti àgbà yàrá sílẹ̀ kó yàrá màmá rẹ̀ gbogbo tó náà ní ilé wọ́n sáà kó gbọ́ síta èmi náà ìgbà mọ̀ wá nulẹ̀ ibi tí wọ́n ṣe gbìdìgbìdì wáyé yọjú wáyé bẹ́ẹ̀ tó wọ́n bí náà sí ọ̀dọ̀ mi wọ́n sáà fi lè gbólẹ̀ nínú ilé tó mo tẹ̀ gbé léde tí wọ́n sọ mo sọ fúdà ní o ìsò ìbú mo sáwùsá lọ́dọ̀ bí wọ́n ṣe ń sọ gbé ẹ̀rọ ni àgbélé tí wọ́n sọ àmọ́ gbèdè tí wọ́n jẹ́ dìsí àwọn ọmọ pé bòrò ni wọ́n àwọ̀ wọn tí mo rí bòrò ni wọ́n wọ́n sì nà mí ní ẹ̀dá nà mí tí ò jẹ́ rí wọn wọ́n tẹ̀ wọ́n fún ìkábọ́jú wọ́n tẹ̀ tọ́sí lójú ni tọ́sí ìrìnmọ̀ ní àtàsí lójú mo lè rí wọn wọ́n kàn tó jí sí mi láàrin wọ́n sì gba sẹ́ẹ̀tì mi nígbà wọn owó dáadáa lọ sẹ́wọ̀n sí jẹ́ jáde òjá kiri wúrà sára mi òjá pé nígbà wọn wà lọ tán yányá mo sì wá jáde lọ pé àwọn èèyàn àwọn mẹ́ta náà sì gbé lọ ọmọ kan sì wà nù ọmọ mi ó lóyún nù Aminatu Abdul Saliu mẹ́sì kún ọ̀nà Jamiu Saliu mẹ́sì kún ogun ẹlọ́nu ni láti jẹ ẹ̀dá àti ìgbò káfíkẹ́ ìsànú wa nítorí ọlọ́run bá ti sànú ní ìsànú ni ọlọ́run ní jó tèrè yín bàjẹ́ o wípé iná malimari wa àdéṣu bá dàhú fakún àdéfà ásánì máa wà gbogbo nǹkan ní ọ̀pàdé jẹ káfí yín pàtàkì ẹ̀dá kùn tó ọlọ́run ẹ̀jẹ̀ àfi yín pàtàkì ẹ̀sánú wa tó wà nábì. ẹ̀rọ ànúgbà inú wa òdò mọ́sẹ́ kó àwọn ọmọ yín lọ o táwọn ajá yín lólè ara wọ́n tún gbowó díẹ̀ lọ́wọ́ wọn ṣùgbọ́n ẹ mọ́ learn the hard way o táìmù tó yẹ kẹ́ ẹ pariwo síta kí Sunday Igboho rìn lọ́wọ́ ìró ẹkùn tí àwọn alálẹ̀ ìránṣẹ́ ìran Yorùbá láàkó yìí ẹ jáde ẹ wá wo ohun tó gbé yín jáde ní ìsìtẹ́ fi ń pariwo ẹ ra àwọn ọmọ yẹn lágbára Ọlọ́run ṣùgbọ́n ẹ fi lè kọ́gbọ́n o. ìran èèyàn come first ìran èèyàn gangan ló ṣe kókó jù ẹ̀sìn lọ́nà o òun ló dífà àjà tó bẹ́ẹ̀lẹ̀ ìjà ọ̀rọ̀ ni wọ́n ń tàkúrọ̀sọ síra wọn ní láàrin Gumi àti gómìnà Niger ní Gbàgó tá a mú àlànà wọ́n ní lọ̀rọ̀ bá sọ̀rọ̀ láàrin wọn Gumi bá ní ọmọ Fúlàní lòun náà òun ó gbèjà Fúlàní kóun tó sọ̀rọ̀ ẹ̀sìn ó ti dà bẹ́ẹ̀ wálẹ̀ Yorùbá kó wá rí wọn bó ṣe ń ṣe dàdà kó àdàdà ẹ̀sìn àwọn kọ̀ọ̀kan gbé sórí náà kò sí tó ti kà wọ́n pẹ̀lú ràn ẹ wá wo Gumi gan Gumi ó ní ìran lòun kọ́kọ́ mọ̀ kó n tó mẹ́sì ẹ jẹ́ kó bẹ́ẹ̀ já yà lọ́dọ̀ ìkànnà àwọn àfáà gidi wọn náà ganu sí máìkì lórí ọ̀rọ̀ àwọn fẹ́ Sunday Igboho àwọn ò fẹ́ Sunday Igboho ó ní ojú òsì tì í gbogbo yín mọ̀nà fìkìlẹ̀ ń ṣe kò sí tó ní kí Sunday Igboho mọ̀ wá hẹ́pà. ẹ kú àlejò Chief Sunday Igboho ní ìwà tí wọ́n wá sí Ìlọrin níbi ọjọ́ 5 sẹ́yìn mo kí n pẹ́ kó àlejò mo sì bá yín dúpẹ́ fún Ọlọ́run. Kí n tó bọ́ sínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ torí pé mò ń gbọ́ nǹkan kan lórí social media mi ò wá mọ̀ bóyá rọ́ ni àbó òótọ́ ṣùgbọ́n kí n tó lọ bẹ̀ ni wípé gbogbo àwọn tí wọ́n ti rí ìjàmbá àwọn bandit ní Kwara State ní àwọn oríkò kọ̀ọ̀kan gbogbo àwọn tí wọ́n ti bọ́ sálẹ̀ kìyàmà nílùú náà láwọn oríkò kọ̀ọ̀kan yẹ kí Ọlọ́run bá ní kẹ́ wọn kí Ọlọ́run bá ní yáfi wọn kí Ọlọ́run má ṣe jẹ́ kí irú ẹ̀ ó kù lẹ́yìn má àwọn tí wọ́n save nínú àwọn aráàlú náà kí Ọlọ́run bá ní dáàbò bò yín
ọlọ́run bò ní jẹ́ kí kankan nu yóò kúkúrú Al-Qur'an. Naam, mo wá bọ́ sórí governor of Kwara State lérí ọ̀rọ̀ tí mò ń gbọ́. Ọ̀rọ̀ yẹn escalate lórí social media wípé wọ́n ní kí Chief Sunday Igboho kó má wá sí Ìlọrin má. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Wọ́n ní torí pé Chief Sunday Igboho kì í ṣe mùsùlùmí. Wọ́n ní torí pé Chief Sunday Igboho pẹlẹbọ ni wọ́n. Ìlọrin sì rèé àmọ́ ìpínlẹ̀ àwọn àfáà ni, ìlú ìsìláàmù ni, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kọ̀ọ̀kan náà wà níbẹ̀ tí wọ́n jẹ́ lẹ́sìn míì táwọn Ìlọrin ò sì torí ẹ̀ pa wọ́n, tí wọn ò sì torí ẹ̀ lé wọn jáde. Tó túmọ̀ sí pé àlédúró lórí pé olóyè Sunday Igboho jẹ́ ẹlẹ́sìn míì àbí wọ́n jẹ́ kìrìsìtẹ́nì àbí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe káwá nítorí ẹ̀ ni wọ́n fi sọ pé kí wọ́n má wá Ìlọrin má. Mo jẹ́rìí Kwara State Governor jù báyìí lọ. Ìdí tó yẹ kí n sọ báyìí ni wípé ẹ̀mí là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá já sí pé lórí táwọn èèyàn sọ yẹn náà lẹ́dúró lé lórí, àbí lérí ọ̀rọ̀ kan tó jáde lẹ́nu kan nínú àwọn ọmọ lẹ́yìn olóyè Sunday Igboho tí wọ́n sọ wípé eléyìí pọ̀, ìlú tó sì ní ìjọba náà wá pa àwọn èèyàn tó báyìí. Ṣé rí ọ̀rọ̀ méjì yẹn o ni mo fẹ́ kí òun àwọn èèyàn mú dání. Inú ẹ̀ náà mo sì jẹ́ kẹ́ já wo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí dáadáa. The governor of Kwara State, Abdulrahman Abdulrazak, àmọ́ ìpín ẹni tí ẹ̀mí jọ lójú nìyí tó já sí pé ẹni tí ogun ò kojú ẹ̀rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ó pe rẹ̀ lọ́kùnrin, ní ó pe rẹ̀ lákíkanjú. Ohun tó ṣẹlẹ̀ ní àwọn oríko kọ̀ọ̀kan ní Kwara State a mọ̀ pé kò múnú yín dùn rárá, torí pé olórí ibú èèyàn, ọmọ àlè èèyàn, ẹranko èèyàn ni wọ́n pa ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ lójú ẹ̀ àbí tí ó gbọ́ tínú rẹ̀ ó máa dùn. Tó bá já sí pé nítorí pé ẹ̀sìn tí olóyè Sunday Igboho gbé dání ó lẹ fi ní kó olóyè Sunday Igboho ọmọ wá sí Ìlọrin má, rárá ẹ tú dànù. Mi ò mọ àwọn tó sọ o, ṣùgbọ́n ní gbogbo àwọn emir, àwọn ọba Ìlọrin, àwọn tí wọ́n jẹ́ olóyè láàfin ọba wa àgbà kábíyèsí, á ní gbogbo wọn ni wọ́n challenge àwọn ọba tí wọ́n gba olóyè Sunday Igboho lálejò. Ṣé bẹ́ẹ̀ ni? Tó yẹ kí bẹ́ẹ̀ ni, akíyín pé kú oríire wípé wọ́n gba olóyè Sunday Igboho lálejò. Ṣùgbọ́n tó yẹ pé bẹ́ẹ̀ ni pé àwọn olóyè ọba láàfin ọba Ìlọrin wọ́n challenge àwọn ọba tí wọ́n gba olóyè lálejò, alábòsí ni yín sà. A jẹ́ pé alábòsí ni yín. Ẹ̀ ń challenge àwọn ọba tí wọ́n gbé ẹni tó fẹ́ gbà wọ́n là nílùú wọn. Ẹ̀ ń challenge àwọn ọba tí wọ́n gbé ẹni tó fẹ́ bá wọn jà nílùú wọn láti pa àwọn tí wọ́n ń pa àwọn èèyàn. Kì í ṣe ogun tí ń jẹ́ ìran Fúlàní lolóyè Sunday Igboho bá jà o, rárá kò rí bẹ́ẹ̀. Àwọn tí wọ́n jí apààyàn nínú àwọn Fúlàní, àwọn tí wọ́n jí ajínigbé nínú àwọn Fúlàní, àwọn tí wọ́n bà orúkọ Fúlàní gidi jẹ́, àwọn lolóyè Sunday Igboho ń lé kúrò nínú igbó tí wọ́n wà. Sunday Igboho ọba Fúlàní generally jà. Àwọn olè, àwọn ajínigbé inú Fúlàní òun ni wọ́n ń bá jà, ni wọ́n ń kojú. Ọ̀rọ̀ náà lẹ́tí gbọ́ lẹ́nu àfáàyè òye yí àwọn kọ̀ọ̀kan nù wọn. Mo ní kí n fomi wọ́n lẹ̀ lórí ọ̀rọ̀ yẹn torí a sì ń paláriwo. Àwọn ọmọ Kwara, àwọn ọmọ ọkọ sì ń sọ náà wípé ṣé àwọn fẹ́ olóyè Sunday Igboho àbí ìṣẹ́ Ìlọrin ti jíyàn gbé lọ ẹ̀ mọ nǹkan kan. Sunday Igboho mọ̀ràn yẹn kankan iwájú lọ́pàá ibi tí rẹ̀ ń ré sí ibi tó ẹ̀ bá ti ní ẹ̀fẹ́ kó ń bẹ́ẹ̀ ti ẹ̀nu, ṣùgbọ́n kò sẹ́ni tó lè lé wa ní Ìlọrin o tàbí Kwara o. Irọ́ o, bàbá ńlá bàbá ẹnìkan tó bẹ́ẹ̀ o. Kwara lásìwà o náà ló wá dífá àwòrán tẹ́ ń wò tí mo ṣe gbé sí i. Wọ́n ní àwọn ẹbí kan ní Kwara náà ni o, wọ́n náà jí wọn gbé lọ, àwọn tẹ́rọ́rìsì wọ́n náà reject 155 million naira ransom. Mo ní pẹ̀lú nọ́mbà tí mò ń wò 176, mo ní àwọn ti wọ́rọ̀ ní ó jẹ́, wọ́n náà ti sá 155 million jọ, wọ́n náà reject ẹ̀ páwọn ò fẹ́. Àná náà sì dún kúkú lájà wípé àwọn ò fẹ́ ilé tó dùn wò lára wọn, ìyókù àwọn ò pa wọn ni. Ẹ tí wọ́n á fi 155 million lọ wọn láwọn ò gbà. Ẹ sì ń wúra yín ran, ẹ wá ń ṣe àtònù ààrẹ Sunday àfẹsẹ ó mà sí o. Ẹ jẹ́ sáré àlọ́dọ̀ Professor Olóyèdé the former, wọ́n ti di former báyìí, director ní JAMB, wọ́n ti fi ṣẹlẹ̀, wọ́n ti lo ìgbà wọn tán ní JAMB 10 years. Ìgbà náà wá rántí Ọlọ́run, wọ́n láwọn ó sì tọ́ bàbá àwọn lọ, àwọn ó padà sọ́dọ̀ Allah, àwọn ó sì rè bẹ̀ Allah torí èèyàn ò lè sin ìjọba fún 10 years pẹ̀lú rúpò táwọn wà yẹn. Kàn mọ́ ti ta ti àgẹ̀rẹ̀, kàn mọ́ ti fẹsẹ̀ kọ, kàn mọ́ ti ṣe Allah wọn. Ẹ sì sọ fún wa, wọ́n ní rárá, wọ́n ní àárín àwọn àti Allah ló wà. Ẹ̀rí ibẹ̀ Allah o, ọdún 10 ẹsẹ̀ wa rántí pé ẹ fẹ́ bẹ̀ Allah. Ẹ jẹ́ àyà lọ́dọ̀ oníṣòkòtò sófin yìí náà, ẹ jẹ́ àgbọ̀n tán fẹ́ sọ torí wọ́n ní wọ́n lé àwọn kúrò nínú ẹgbẹ́ ni, pé kì í ṣe wípé àwọn dìídì mọ̀ọ́mọ̀ fínúfíndọ̀ kúrò nínú ẹgbẹ́ wo. Kò sóò tó ń bẹ̀, wọ́n lé mi kúrò nínú ẹgbẹ́ ni o. Ẹ tún sọ lẹ́ẹ̀kan sí. Wọ́n lé Arẹ́gbẹ́ àtàwọn ìgbẹ́ kúrò nínú ẹgbẹ́ ni. Bí ẹgbẹ́ wà lọ́fẹ̀ẹ́ lé mi, wọ́n kọ́ lé mi nínú ẹgbẹ́ ní wọ́ọ̀dù mi ò dá wọn lóhùn.
wọ́n jọ mí kúrò bẹ́ẹ̀ pé kí máa ń lọ ní wọ́ọ̀dù mi ò dáhùn lóhùn nígbà pé wọ́n lágbára àti ṣe bẹ́ẹ̀ local government ní yọmí mi ò dáhùn lóhùn mi ò kúrò state náà yọmí lẹ́ẹ̀mẹ́ta ní state yọmí jẹ pé àwọn ti yọmí pé mi ò sínú ẹgbẹ́ wọn mọ́ mi ò dáhùn ní 2024 kọ́ ni 2025 wọ́n wá kọ lẹ́tà sí mú lẹ́tà sí lẹ́sìn pé tó alẹ́ ẹni láti bẹ̀rẹ̀ lókè ò dáhùn àwọn akọ́lá lẹ́sìn pé ó sọ mẹ́gbẹ́ wa mọ́ àwọn ló ní kí kúrò ní ẹgbẹ́ o èmi kọ́ ló kúrò ní ẹgbẹ́ o mo ní ìyapa ẹnu pẹ̀lú wọn nínú ìṣèjọba wọn àti ètò ìgbékalẹ̀ bọ́n ṣe ń yan ọmọ òye mo ní ìyapa ẹnu pẹ̀lú àwọn olórí ẹgbẹ́ mo mi ò kúrò ní ẹgbẹ́ ló ní kí n kúrò ní ẹgbẹ́ ló lé mi pápá lọ́dẹ̀ lé mi kúrò ní ẹgbẹ́ ọlọ́run lé wa kúrò ní ayé. ẹ dákun. àwọn àtẹ̀lé àwọn ọlọ́run pé tọ́lọ́run bá ti mú wa kúrò ní ayé agbọ́dọ̀ sì fi ọlọ́run. àdó òbí la fẹ́ yẹ àsìtẹ́lẹ̀ ṣùgbọ́n lẹ́yìn ẹlẹ́yà àmútòbí wá ẹni tó ti fìgbà kan jẹ́ agbẹnusọ òbí náà rèé ẹ wá wò bí ṣe ń tẹ̀ sí òbí lójú ó ló nírọ́ lòbí ó ló parọ́ mọ̀ ni ó tún wá fẹ́ gbé ńlọ ilé ẹjọ́ bàbá kò ń bẹ ayé àlọ́dọ̀ òbí níbi tó ti sọ wípé ààrẹ Tinubu ṣe dáadáa ó yẹ kán kúrò lásọ̀rọ̀ pé ká lóun ní láàrin ọjọ́ méjì tán ti jẹ́ àwọn ọmọ oríire kó lọ ní Ọ̀yọ́ òun ó ti wọnú gbótẹ̀lé wọn òun ó sì gbà wọn jáde. Already said, which you are alleging injured your reputation. But look at him saying he wants to sue Kenneth Okonkwo for what Kenneth Okonkwo said he intends to say. Lie. No, that's not how I understand it. No, that is what I'm saying. He has already commenced the suing before I said what I said. And when you're dealing with a P2B, it's good to put everything you are saying in writing. What I said is on my X handle. And this is what I said. I said it is unwise for you to sue your spokesperson. Indeed. Because in the defense of himself, he may divulge some confidential information. I did not say anything whether it would destroy him or not. That is one. And I said it in response because he has started suing. Defamation suit commences with pre-action notice. Pre-action notice is telling you, you have defamed me. Give me all this. The 5 billion did not commence from the court. It commenced from his pre-action notice. Then the court you're going is just to use it to get those things you have already asked for, which the person said, no, you're not qualified for it. So just look at a man who wants to be president lying, both legally and factually. So what I said is there in the Instagram. ó rẹ àmọ́ bóyá Peter Obi ọ̀rọ̀ ayé dá lóhùn ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ tó lóhùn ó ti wọgbó lọ kó àwọn ọmọ jáde ẹ̀jẹ̀ àgbọ̀. Case of kidnap of your children. The president did not call the governor. Wait a minute. 50 days. But I will be there in 2 days. Is the bush not in Nigeria? That's the bush they went in. The bush is in Nigeria. Everybody in that bush will come out. Everybody. There might be casualties, but everybody will come out. Peter Obi ẹnu pọ̀ bọ̀bọ̀ yìí gan-an ṣé ń ṣe pé desperation ló ń fa gbogbo tí ń sọ káàkiri òun ò wọ̀gbó lọ ó sì lè wọ̀ o ẹ kí ló wá dá dúró tí ò wọ̀gbó lọ sí dandan ni kó jẹ́ president kó tó wọ̀gbó ni ìbọn rẹ̀ ni Ṣèyí Mákindé ó lè mọ́ fẹ́ lómi ní confirmation kó wọ̀gbó ìwọ ó sì wọ̀gbó Ọ̀gbẹ́ni rò pé bóun bá dórí oyè president òun lè ṣe bó ṣe wù òun kò mọ̀ wípé àwọn àjọ NSA gbogbo wọn ní gbà fún kó wọ̀gbó wọn ní gbà ó jẹ́ president ò dìfá kán wá lọ pa àwọn èèyàn lọ rẹpẹtẹ ó fi kó bá wọn nìyẹn. Joe, good afternoon, my fellow Nigeria. Happy Friday again. I think I'm happy with what of the president say. Before they born him, there's a hunger in Nigeria. Yes, that is the truth. Your Excellency, President of the Republic of Nigeria, Commander-in-Chief, President Bola Ahmed Tinubu, we know that before they born there's a hunger. That is the truth. Before they born all of us, that is the truth, Your Excellency. And it's a true, clear issue. Then the picture of the matter, you tell us, say you tackle all, including security, light, hunger. So hence you cannot tackle it, no problem, Your Excellency. We vote to me, I was in APC. But because I know say you cannot do this thing, all super highway Badagry, the other Kalba goes to Lagos. Now the other contract 400 kilometers from Akonga to Borno. Haba, Your Excellency, all those ones don't make anything that we have. Just leave it out. We leave it for us and let us continue from where we saw. All those ones is just a campaign and it cannot work, Your Excellency. We understand all what is happening. You try. May God bless you, Your Excellency. You try. The 2027, you will go break so that we can have another person who can tackle the hunger and the insecurity and the illiterate. You say, if there is no light, we should not vote you. So, Your Excellency, I thank you very much, and I'm happy as you talk. That is very good, Your Excellency. May God give you long life and prosperity. Yes, I guess pé Ọ̀gbẹ́ni ó ti gbọ́n gbogbo ọ̀rọ̀ gàlàgàlà tí wọ́n sọ tẹ́lẹ̀ gologolo
ẹ rí pé ó ti simmer down bí ṣe ń sọ̀rọ̀ ní ìsìn ó ti fa approach mi ìsìn ó dáa ẹ̀hún náà sọ tiẹ̀ ní freedom of speech wà ṣùgbọ́n freedom after speech I cannot guarantee you. níbẹ̀ ẹja wá yàlẹ̀ dó kọ̀máǹdì wọn ń bẹ̀ là ń lọ lọ́dọ̀ àwọn ọlọ́pàá odidi ọlọ́pàá 5 wọ́n yọ wọ́n bí ẹni yọ jìgá wọ́n lé wọn dànù nítorí pé wọ́n ní syndicate criminal ni wọ́n ní wọ́n operate under the guise of law wọ́n fi ń criminalize iṣẹ́ tán ràn wọ́n náà ń jẹ́ mo ní tán bá ń ṣe báyìí ṣe kò bá dáa tán bá sì yọ wọ́n tán kán jọ kán mọ́nítọ̀ wọn torí wọ́n lè rejoin ẹgbẹ́kẹ́gbẹ́ nàbà society kan tún wá ráàyè wá mọ́ da ìgboro rú kán jọ o. Following officers have been dismissed from the Nigerian Police Force and will be charged before a court of competent jurisdiction for their alleged involvement in the criminal activities. The Nigerian Police Force will no longer tolerate any abuse of office, corruption, extortion, or criminality within its ranks. Any officer who betrays the public trust will be identified, investigated, dismissed where appropriate. wọ́n sì dá fún nǹkan ẹyọkọ tí mò ń dúró dè náà nu wọ́n máa try wọn in the competent of law ṣé mo gbà court in the competent of court gbogbo ẹ̀ mo sáré yìí mọ́ra àwọn tí understand idea la need ìjẹ́ wá sáré yà lọ́dọ̀ VDM ò mọ̀ gbá ó mọ̀ ń bá AIG Jimoh fà former CP wọn lẹ́kọ̀ọ́ ìmọ̀ ń bá fàgídí mọ́ ni. lórí kẹ́sì arákùnrin kan lájìràn tán ló pààyàn 2 lórí ọ̀rọ̀ ọlẹ̀ wọ́n ní ó mọ̀ ṣe bó ṣe wù ú ní gbogbo island yẹn lórí kẹ́sì arákùnrin yẹn mọ̀ ní tó ké gbàjarè síta láìpẹ́ yìí tẹ́ ẹ bá rí gbogbo ẹ̀rí gbogbo investigation tí VDM rí ṣe pápánbárí rẹ̀ náà wá ní ó wá padà wá sọ fún wa wípé àwọn ọlọ́pàá pàápàá jùlọ ń bá PPRO sọ̀rọ̀ káfàtà agbẹnusọ wọn gbogbo Nàìjíríà wípé wọ́n ní kóun jogun omi lórí kéèsì nítorí wípé ó máa bà credibility àwọn ọlọ́pàá jẹ́ àṣé wọ́n tún mú egun VDM lé sí ni ló bá jáde síta ó ní bí ọba bàjẹ́ kó bàjẹ́ ló bá tún kìlọ̀ nínú ọwọ́ báyìí sí IGP bàbá wa Dìísù pé ó mọ̀ yín pé èèyàn gidi nìyí o pé kẹ́ ẹ gbé private investigation committee tó máa look into this thing òun sì máa wà lára wọn òun tí ẹ gbọ́dọ̀ wà lára wọn nítorí pé ẹ̀rí sì pọ̀ ńlẹ̀ bí yẹpẹ̀ tó ń fẹ́ ṣe àtẹ́ẹ̀bà fẹ́ kó ń ṣe ẹ̀rí mọ́ fún àwọn ọmọ Nàìjíríà lójú àgbàgbé ẹ gbé independent investigation dìde òun ó sì wà lára wọn òun lòun fẹ́ ṣe agbẹnusọ bọ̀bọ̀ yẹn wípé àwọn méjì tán mọ̀ sí tán ránṣẹ́ wọ́n ti ń sá lọ bẹ́ẹ̀ náà ni mò ń rí àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kọ̀ọ̀kan tán náà ń dìde tán náà ń gbèjà AIG Dìísù mo ní èṣù lẹ́yìn ìbejì ló ń ṣe ó ní rárá ó ní justice ni kí ọlọ́pàá kan fọwọ́ kún òun ó ní tí ó jẹ́ kó dáa nù kì í ṣe wípé kẹ́ wá rí tí ò dáa kẹ́ wá nítorí pé ẹ fẹ́ bójú ara yín jẹ́ lọ́dọ̀ ọmọ Nàìjíríà kán lè ní trust nínú yín eléyìí tẹ́ ẹ bá ṣe gan tẹ́ ẹ mú lára yín tó tún jọ̀gà tó sì jẹ́ wípé bí àkàbà kan ló kù tí ó fi gbẹ́sẹ̀ sókè tí ó fi gba ipò IG pé sẹ́rù eléyìí lẹ́ wá fẹ́ kó dé ipò àgbà òun ò ṣe sánà ní èèyàn kankan ṣùgbọ́n tó bá lè fọwọ́ ború kéèsì tó fẹ́ yí mọ́ èèyàn míì lẹ́sẹ̀ tán tó sì jẹ́wọ́ fẹnu ara wọn jẹ́wọ́ wípé àwọn làwọn pa ẹni yìí tán wà ń kalẹ̀ tán sì sọ̀míìtì gbogbo petition àti gbogbo ìjẹ́wọ́ tẹ́ wá lọ sọ̀míìtì ìjẹ́wọ́ mi mo nígbà tẹ́mi tiẹ̀ ti rí tí AIG tán ṣe bí aláàánú ara Samaria n rò pé gbèsè tán yẹ kán gbé téèyàn bá pa odidi irọ́ ìmọ̀ọ́yàn tó tún wá jẹ́ ọ̀gá ọlọ́pàá lẹ parọ́ mọ́ ó yẹ kẹ́ ẹ gbé jù báyìí lọ kẹ́ ẹ rí tara yẹn lára yín ṣùgbọ́n wọ́n ní àwọn dà sí wọ́n ní àfọ̀n méjèèjì lẹ̀ wọ́n lẹ́rìí wà lára lọ́wọ́ Ọ̀gbẹ́ni eégún rẹ̀ ń lé ni. wọ́n wá sọ fún IG wípé òun fẹ́ràn wọn o táwọn bá fẹ́ kó ń láì fi wọn kán gbé investigation panel tó jẹ́ independent kán gbé kalẹ̀ bẹ́ẹ̀ náà ni mọ̀ bá gbé kalẹ̀ òun ó gba ọ̀dọ̀ àwọn senate lọ òun ó yà lọ́dọ̀ àwọn house of rep òun ó yà lọ́dọ̀ NDLEA òun ó yà lọ́dọ̀ ICPC òun ó yà lọ́dọ̀ EFCC pé wọ́n sì gbọ́dọ̀ dá lóhùn nítorí wípé iṣẹ́ tán gbà ni mo ní ó dáa káwọn wò ibi tí ó jà sí ẹjá tẹ̀wájú àròjọ mùsùlùmí ara àtẹ̀síwájú náà ni ẹjẹ́ ń sáré gbé sí létí Tyler tó fẹ́ wá kọrin ọmọ South Africa ó ti lóhùn ọ̀wà mọ́ ó lẹ́rù tí ń bà ẹ̀rù ò ní bọ̀ ọ̀kẹ́ iṣẹ́ ọwọ́ yín ò mọ̀ ǹjẹ́ ńgbà tó ń ṣe xenophobia ìwọ tó jọ ọmọ South Africa tó mọ̀ wípé òun kọrin kiri ni ǹjẹ́ ó sọ̀rọ̀ sókè lòdì sí yẹn sí ọ.
O burúkú ni o. Very bad. O gbé orí ẹ. Ẹlẹ́dàá ẹ. O gbé sí abẹ́ obìnrin. O gbé sí abẹ́ obìnrin. Gbogbo rẹ ti lọ́nu. Aya ní ọ̀gá mi ẹ má tẹ̀lẹ́nu o. Ẹ má tẹ̀lẹ́nu o bó ń ṣe ń wo pásítọ̀ yìí gan pé kì í ṣe orí nìkan ló ń gbé sábẹ́ obìnrin. Ó ń gbogbo ara ẹ̀ ní gbé mo ní ṣé ìṣe abẹ́ obìnrin láti jáde ni. Ìwọ ni àlẹ́ ìwọ ni sọkúsọ tí ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ irọ́ ni lóòótọ́ ló pa irọ́ ní pa. Bó ṣe wà yìí ó mọ ohun tó wà lábẹ́ obìnrin. Ṣé preaching ti tán nu bíbélì ni? Ó rẹ̀ ẹja tẹ̀ iwájú ẹja yà lọ́dọ̀ Lágbájì olóhùn náà fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń já rìnrìn wípé bẹ́ẹ̀ bá kó nú ẹ̀sìn mùsùlùmí kan pa ni ó ní ká jọ ká gbálàyé òun. Ó ní àwọn tá ànábì ń fọ̀rọ̀ yẹn bá wí àwọn sójà rẹ̀ ni àwọn jagunjagun rẹ̀ ni àwọn tí wọ́n jọ ń jagun àwọn tí wọ́n jọ ń ṣe struggle tẹ́kítà àwọn kẹfìrí bá tó káwọn fẹ́ pa wọ́n. Wọ́n pa ẹni bá ti bú ànábì torí pé ẹni bá ti bú ànábì ó ti fà ànábì sí yẹ̀yẹ́ ayé yìí sì ní ẹni tó bá fà ànábì sí yẹ̀yẹ́ ó ti kó nínú iman ó ti kó nínú Islam ẹni bá ti kó nínú Islam ànábì ní kẹsí kíní. Wọn náà lẹ́gbọ́n yẹn o ẹ wò ó wọ́n kàn ń paridàridà wọ́n ń parẹ́ wọ́n tún kọ wọ́n kàn ń conflict ara wọn ni. Ẹ wá wà láyé ó ń ṣàlàyé lọ làwọn èèyàn tún bá já sí tún wá gbọ́ ilé ìgbà náà pé ẹni tó bá sá ti kó nú ẹ̀sìn kan pa ni kì í sọ̀rọ̀ pé ọmọ ogun ànábì ibùlẹ̀ tún yí ọ̀rọ̀ lọ ẹ kàn fi bọ̀rọ̀ jẹ́ sí ni. Ẹnu ìkànnù yín lásà ti gbọ́ lánàá kiriboto àbí kí bó ṣe sọ́kọ̀nù náà nu tó ní àwọn ọ̀rọ̀ kan wà tó ń bá pàdé nínú àyà tí ò ṣe sọ síta wíwo lẹ́nu àwòwò èmi rò pa wo nìkan ni a ṣe ẹnu àwọn afá náà mọ̀ wò. Ọ̀rọ̀ ẹja sáré dé Borno ẹ rántí fọ́nrán kan tá a fi hàn yóò ti tọ́sẹ̀ kan ní ìsìn tí kan náà àwọn kọ̀mándà àwọn Iswap tó káwọ́ sókè láàárọ̀ kùtùkùtù lọ́wọ́ bá àwọn àtọmọ rẹ̀ náà mú wọ́n ní òun ní financial minister wọn ìyàwó rẹ̀ náà àti ọmọ rẹ̀ wọ́n ti wá padà lọ bá àwọn ọmọ iléeṣẹ́ ológun àwọn náà wá rí sọ́rẹ̀ǹdà. Mo wá wò wípé ọgbọ́n tí àwọn ọmọ iléeṣẹ́ ológun ń dá ní ìsìn ó ń dùn mọ́ mi o bóyá tán bá ń tẹjú má lejò tán ń tẹjú mọ́ àwọn fámílì kí wọn bóyá owó tètè mọ́ bá wọn torí náà bọ́n ṣe dájú tó wọ́n nífẹ̀ẹ́ àwọn fámílì kí wọn. ṣùgbọ́n nínú ìròyìn lónìí wọ́n ní wọ́n líìkì síkírìtì kan o níbi tí DSS ti fi síkírìtì ránṣẹ́ sí iléeṣẹ́ ológun wọ́n náà sì ń wọ́ ọmọ iléeṣẹ́ ológun tó líìkì ẹ̀ báyìí o tó ráwọn Boko Haram ló fẹ́ lò tán fẹ́ fi dá wàhálà lẹ̀ ẹjẹ́ wá yà lọ́dọ̀ Bayero kọ́ ẹ̀mí àwọn ní Kano ó ga òun sókè ó yin olódòdẹ wípé for the first time nínú ìṣèjọba Nàìjíríà ẹkọ́nọ́mì ó ti gbèrú. láwọn èèyàn bá ní ojú ẹni dákẹ́ kò rè lè sọ òun ni marákùnrin ni tó yẹ pé wọ́n criticize ààrẹ olódòdẹ tí wọ́n criticize gọ́ọ̀mẹ̀ntì wọn òun ká ló ní kí wọ́n gba lecture lọ́wọ́ ńlọ́jọ́ sí òun ò ní sọ àlùdí àpàdé bí ẹkọ́nọ́mì ó sì gbòòrò ó ti wá gbòòrò ní ìsìn ó tún wá rí ó tún sọ̀rọ̀. ṣé bí lànà ni àǹtí Ngozi Iweala náà sọ̀rọ̀ as a result of loose money and uncontrolled growth in money supply. And the central bank has taken the last 1 year to mop up all that money. Interest rates are high, yes, but we have stabilized the exchange rate. We have pulled back from the brink of total economic collapse. Inflation is coming down. It's still at 20%, still very high, but it's coming down from the very high levels of a few years ago. We have built up reserves to over $40 billion. The economy has grown first quarter by more than 3%, second quarter by more than 4%, and this is the first time in a long time that this economy has been growing faster than the population. The economy is growing faster than the population. Ó dá ẹja yà ní àdúgbò kan tí wọ́n ti mólè oúnjẹ bí ẹni pé season mólè làwà tán bá sì ti mólè nínú kánníkan mọ́ jó tàbí kan dẹ̀rù lé lórí. Eléyìí wá kọ̀ kò gbà fún ọ o. Múrí kan náà tẹ́ bá rí bó ṣe yọ àdá sí hàn nínú àpò wọn ni kò tú ẹrù n tó jí nígbà tó máa tọwọ́ bá kò báyìí. Àdá ló yọ bó lọ yàgò ẹ wá wo eléyìí náà àtọ́bẹ́ àtàdá ó dira wá ni làwọn èèyàn bá ń wòran àwọn kan ní kan wá plank 2x2 tàbí 4x4 wọ́n lòun ló lè ṣiṣẹ́ yẹn. Mo ní tí ìṣetán tẹ fẹ́ mú ni òun náà bẹ̀rù bó ṣe wà yẹn ṣùgbọ́n kán ṣàṣọra àwọn torí ẹni tó bá dì mú ó lè mọ́ kọ́ kó ń kú o kó sàmọ́ fọ̀bẹ ọwọ́ rẹ̀ pààyàn torí pòsíṣàn tó wà yẹn ìkàndú ànàndù. àbẹ́ ìwé dúró kì í ṣe dírámà ọmọ kọ́kọ́ rò wípé mò ń wo fíìmù ni o kì í ṣe fíìmù o lọ́tẹ̀ ìyàwó yẹn kàn jalè àwọn olè òkè tó ń jí owó rọ̀gùn wọ́n sì ráwọn yẹn mú kọ́lọ́n ṣàánú wa tá a fi kó ń bẹ̀ bó ṣe dúró lójú kan bí èrè náà nù o mo ní ó lè mọ tọ́ ara báwọn ẹ̀rù wà lára tiẹ̀ náà.
ẹjẹ́ àti ẹ̀wájú àròjọ́ mùsùlùkùn ẹjẹ́ wá sáré yà lọ́dọ̀ Oyètọ́lá former governor wọn ní Ọ̀ṣun state ó gahùn sókè lẹ́yìn ìgbà tí gómìnà wọn tó wà ń bẹ̀ ní ìsìn gómìnà Ajóbíewé ìyẹn Bọ̀dá Adélékè tó pàpà tọwọ́ bọ̀wé pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú yòókù wípé àwọn gba àlàáfíà láàyè àti wípé wọ́n tún gbéròyìn kan wípé ẹ̀yìn Ààrẹ Olódòdẹ làwọn wà ní federal bẹ́ẹ̀ náà ni Ààrẹ Olódòdẹ gbà fáwọn Mr. Oyètọ́lá wa ní kò rí bẹ́ẹ̀ irọ́ náà ń pa o Ààrẹ Olódòdẹ ò gbà fún o àwọn ní candidate ní ẹgbẹ́ APC o ṣùgbọ́n gbogbo kúlẹ̀kúlẹ̀ bí wọ́n ṣe tọwọ́ bọ̀wé á gbọ́ nínú àkójọpọ̀ ìròyìn bẹ́ẹ̀ náà ni wọ́n ti fi SSG tí wọ́n arrest lánàá lẹ́wọ̀ bẹ́ẹ̀ náà la gbọ́ wọn náà ti yọ commissioner of police lọ́sùn mo lémi ò gbàgbọ́ torí mo rí Davido àti Yékán rẹ̀ tí wọ́n jọ ń bí àpì lórí ẹ̀rọ àgbàgbé ẹ jẹ́ padà sọ́dọ̀ Mr. Oyètọ́lá minister of blueprint kọ́hún kájọ tó fẹ́ sọ bí wọ́n ṣe ń sọ fún Ààrẹ Olódòdẹ pé ẹ mọ̀ dá Adélékè lóhùn o ó ń tàn yín ni o. Tí a fi ẹsẹ̀ sàn gbogbo wọn tí a ti rí nínú ìrábìjì nínú ẹgbẹ́ APC tí ààrẹ bá wà lẹ́gbẹ́ wa ẹ ká rí ọmọ ìrábìjì ní tó ṣe mọ́ mi òun ló lé ọ̀bọ̀dà ní o gbogbo wọn tí wọ́n pa pé pẹ́sẹ̀ntì sọ́pọ̀tà wọn ìrọ̀ bu pẹ́sẹ̀ntì ẹ̀ tó gbé dání ní ọ̀dà òyìnbájí tó gbé ní àbọ̀ gbogbo ọ̀nà ló dẹ̀ fi sọ́pọ̀tẹ̀ ó ní ìbò àkànná ó ní ìbò irọ́ mi o gbogbo àpáta àti ìgbà ẹgbẹ́ ìdìbò lẹ́nu gbà. Ẹ̀sùn Òṣogbo ti bẹ̀rẹ̀ jáyà lọ́dọ̀ ọba Àtaọ́jà ọba Òṣogbo níbi tí a ti rí wọn ní orí baba ńlá baba wọn tí wọ́n ti ń sọ fún wọn wípé ẹ ti gba kápítà fún wa lóṣogbo afẹ́kọ́mọ Òṣogbo náà kó wàá jẹ gómìnà o mo ní bóyá tọmọ ẹ̀dẹ́ bá jẹ tán ẹ jẹ́ àgbọ̀ lẹ́nu. àmì létí ni wọn ọmọọrọ fi gbọ́ ọdọwọ rẹ o ẹ̀yin rẹ ò ní bàjẹ́ fún mi o fún kápítà wa ní mọ bọ dìvẹlọpù ẹ ìtọkùn ní kọmọ rẹ ó ṣe gómìnà o ètò ìwé àrọrọ mọ. bẹ́ẹ̀ bá ní dẹ́kun àìfà bẹ́ẹ̀ bá ti ní ẹbí dẹ̀ bẹ́ẹ̀ fún IFCC ọgbà lọ yín. tọ́lá àwọn tí ọmọ yín wọ́n máa gba ẹ̀ pàkọ́ lọ́nu sẹ́ẹ̀lì. inú sẹ́ẹ̀lì lẹ́yìn tí máa gbé abẹ́ mo ti há o. a rí pé frustration ti bá àwọn àfáà yìí frustration náà fi ń ṣe wáàsí bí èpè ni wọ́n fún yín lówó wọn fún yín náà ni wọ́n ní wọ́n hà. Muhammadu Rasulullah Akibu Rasulullah Ashu Rasulullah Wahidu Rasulullah Mohidu Rasulullah Rafiat Rasulullah Rizqatu Rasulullah Abibu Rasulullah Mohi Rasulullah Toh Rasulullah Mustafa Rasulullah Abibu Rasulullah Oya Rizqat Rasulullah Solomon Modina Rasulullah Rafiat Rasulullah Iyo Awi Rasulullah Titilayo Rasulullah Abibu Rasulullah Bobby Rasulullah Oriola Rasulullah Akínyẹmí Òní Rasulullah Ẹlẹ́yà Rasulullah Oya Rasulullah kí ló dé tó ń rọjú mọ́ mi. Miriam Cipriano ní mọ́ pé rọ̀sùlù láì sórúkọ ìrọ̀ ìfẹ́ lákọjá òfin fún torí àwọn alálàáfíà ó yá Cipriano rọ̀sùlù láì Cipriano rọ̀sùlù MS bàbá rọ̀sùlù láì gbogbo ìjà tá à ń ja ìjà afẹ́ sí ni o ìjà afẹ́ ni mo rọ ọ̀rọ̀ yẹn títí lánàá gbogbo ẹ̀ náà bàbá ń jà bí kakókọ owó Yorùbá tó sọ bẹ́ẹ̀ lèmi mọ́ tẹ̀lé ìjà èmi ìsá fúnjà o irọ́ o ṣé ẹ rí i béèyàn ò bá rẹ́ tí ìfẹ́ tẹ máa ní bond láàrin ọmọ ìyá méjì gan-an àmọ́ jà mo rántí mi àtàbó mi kan bá a bá ti lọ sọlúdé nìkan làmọ́ nífẹ̀ẹ́ ara wa làmọ́ mísì ara wa tá a mọ̀ bínú kí ló dé tẹ́ mú lọ sọlúdé ẹjẹ́ ó dé ẹjẹ́ ó padà dé àmọ́ jà ní àwọn àtẹnu ni mo máa fi ṣẹ̀sàmpù àmọ́ jẹun ní ìsìn àwa lálá hàn kò sì sí nǹkan kan tó kéré jù nú ara kódà ìkànnà tá a fojú tẹ́ḿbẹ́lú yìí ẹ jẹ́ kí nǹkan kan ṣe ìkànnà yìí kó fẹ́ yọ àbí nǹkan kan ṣe kọ́lọ́mọjà alákàndùn ẹ mọ̀ pé kò sí ẹ̀yà ara tó kéré nú ara irun yìí téèyàn bá ní irun yìí lásán tó bá sì wù tàbí tó rè wù sójú kínní ingro tàbí kílẹ̀ mọ̀ pé ọmọ tára rẹ̀ kù sí
so bí yín bá wá gé ahọ́n jẹ ó ṣe jẹ ẹ mọ̀ lára ẹ̀yin tẹ́ ní gbogbo wọn ẹ mọ̀ lára ẹ jẹ́ kán gbé pẹpẹ sùn síwájú yín ẹ tún jẹ yẹn ò ní kẹ́ ẹ gé ahọ́n dànù ìfẹ́ bí tá à ń lọ nìyẹn sẹ́ẹ̀ ráwọn kàndánù rẹ̀ sí kàndánù ẹ̀wà àwọn la máa yọ dànù a sì dúpẹ́ fún àwọn mùsùlùmí alálàáfíà wọ́n ràn wá lọ́wọ́ nítorí ẹ̀jẹ̀ ń yí orin padà kí n kọrin fún àwọn lólónìí ní Thank God this Friday ọjọ́ Jímọ̀ olóyin alùbáríkà alẹ́ ń wá alálùbáríkà alẹ́ ń wá o mùsùlùmí alálàáfíà kì í ṣẹ̀gọ́ alùbáríkà alẹ́ ń wá mùsùlùmí alálàáfíà kì í ṣe dídìrín alùbáríkà alẹ́ ń wá nílẹ̀ Yorùbá ẹ̀yin mùsùlùmí alálàáfíà ẹ̀yí ṣẹ̀gọ́ o alùbáríkà ló ń wá nítorí náà àlùbáríkà tẹ̀ ń wá yẹn kó máa pọ̀ sí o àlékún ìrè kó kárí ẹ fa àwọn oníjàgídíjàgan lẹ̀ wọ́n ń kojú ọ̀dẹ̀ wò yín pé ẹ yẹ kàn gbé gbígbóná ni mùsùlùmí alálàáfíà kì í ṣẹ̀gọ́ o àlùbáríkà náà ń wá àlékún ìrè kó kárí bí ó ṣe kárí wa náà nù ibà alálùbáríkà yín náà rí o yọ yẹn kò ní yẹ ẹlẹ mọ mi Mary odùnú yìí wọn á ní Bobby alálùbáríkà ayé alálùbáríkà gbogbo àwọn ọmọ tó tinú gbogbo yín jáde pátápátá lákọlábo àlùbáríkà ò ní yà wọn kò ní fi hàn lẹ̀ grace ní jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwa kìrìsìtẹ́nì àlùbáríkà orí ọ̀fẹ́ ní jẹ́lẹ̀ Yorùbá náà rí orí ọ̀fẹ́ gift tó ṣiṣẹ́ fún Ọlọ́run bá sì fún yàn ó rà mọ́ kí n káàbọ̀ ibà Thank God this Friday ibà happy Juma tí yín náà rí o ibà ọ̀rọ̀ bọ̀ kíbọ̀ ọ̀rọ̀ bó ni mo tún gbọ́rọ̀ lọ́wọ́ bá ó ní bọ̀ ọ̀rọ̀ bọ̀ kíbọ̀ ọ̀rọ̀ bí ibà rìn gínígíní tí kúnyàn rí gínígíní ibà pápáparada àyáparada òdọ́gà rẹ̀ orin tí mo gbọ́ mọ́júmọ́ nu ọ̀rọ̀ kíbọ̀ ọ̀rọ̀ yorin Paso wọ́n máa gbórin sùn bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà sàn láàrin ibà seriousness ẹ̀jẹ̀ serious ibà sàn láàrin báyìí ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ bọ́ bá ti wá kó fi rẹ̀ tí orin ìsàn pẹ̀lú rẹ̀ tó yẹ kó gba straight wá bọ́ kọ́ ọmọ wò lọ́ọ̀kan wípé mo ti ń retí yín kọ́ ọmọ nàgàwé kọ́ wá ti ṣẹ́kọ́nà kọ́ ọmọ rí mọ́ kọ́kàn déédéé yọ sí ọ pé òun ti dọ́dọ̀ rẹ̀ náà nù wó ìwọ náà mọ́rìn sàn wájú rẹ̀ o òjúbà náà lọ gbálé sí mọ́nà tán mọ́rìn sàn mọ́nà tán kọ́ ọmọ bá gbálé sí mọ́níyà wọ́n ń sọ ọ̀nà wo sórí ẹni tó bá sì ń sọ ọ̀yàn ó gbọ́n ju ẹni tó ń sọ lọ èmi náà ń pè ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀ mọ́ bá sẹ́ndì ìròyìn fògàn náà o ẹnu wá dùn lóòótọ́ o Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ o ìṣàwá o ó foyin sí ó fata sí ó fi yọ̀ sí kó lè dùn kó lárinrin àwọn onírọ̀ ń pọ́nnu mọ́ ti hàn wọ́n ń pọ́n léwé àwa olóòótọ́ náà sáwà àwọn òótọ́ wa pé ààbò òótọ́ sí o sáwà àwọn òótọ́ wa ràn ní àní fikún o àní yọkó ń bẹ o bá bá sì mẹ́ẹ̀ à ń padà bọ̀ náà ni pé mistake láṣẹ o amẹ́hẹ̀nbí ni o àwa náà wò dáadáa sáà mẹ́hẹ̀ nítorí àwọn kan wà àwọn máa lo àyáàdì fún yàn èmi náà ń pè ní ibọ̀ pákọ́kọ́ àwọn òpin kọ́kọ́ àwọn 316 gbọ́ àwọn obìnrin tó wà ń bí mọ̀mọ́ mi gbogbo wọn ṣùgbọ́n àwọn bàbá mi ti yọ̀ǹda wọn fún mi pé mo hàn sọkọ wọn lọ èmi náà ń pè ní ibọ̀ pàpà parada níbi táyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ ọ̀gá rẹ̀ parada ó dà yá náà abala comment section abẹ́lẹ̀ yẹn olólùfẹ́ wa ó yé yín bó ṣe yé ń lọ tún ìwọ̀n èmi náà ní ibà fẹnuwú géètì fẹnuwú tí ó dá ńlẹ̀ Yorùbá fẹnuwú òfin blasphemy àfẹ́sàrí àlẹ́ Yorùbá èmi náà ní ibà pọ́ngilá ibà ọ̀rọ̀ bọ̀ kíbọ̀ àṣírí wọn sì ti tú ibà pọ́ngilá yín náà rí o ibà ìbọ̀bọ̀ kíbọ̀bọ̀ ibà bọ̀bí lọ́bí ibà bọ̀bílicious èmi náà ní ibà àyàpè ibà gbé wọn débẹ̀ fayọ̀pọ̀tì ó yẹ pọ̀ bí o ti ẹ̀ràn tí o yẹ mọ̀ kéèyàn sì jọ ìkò mọ́ràn tí mọ́ ibà kéde fún Yorùbá nation fún Oòduà nation káfàtà ó dánú abala àkórí ìròyìn láti bẹ̀rẹ̀ níbi tá a ti mọ̀ dání tútù wájú tá a ti tẹ̀lẹ̀ tútù alákọ̀ọ́kọ́ mẹ́ẹ̀ẹ́ jábẹ̀rẹ̀ látọ̀sùn state àṣẹwáṣẹ́bọ̀ wọ́n ti release SSG o wọ́n ti release SSG àwọn ọlọ́pàá wọ́n sọ̀dí tí wọ́n ṣe mú SSG mọ́ bẹ́ẹ̀ làwọn ẹgbẹ́ APC náà bá ganu sí máìkì wípé ẹ yọ kúrò níṣẹ́ làbá tún ń gbọ́ wípé wọ́n ti yọ commissioner of police kúrò níṣẹ́ wọ́n sì máa yọ kúrò níṣẹ́ àbọ̀n relocate wọ́n gbé wọn lọ bòmíì ni lábárí Davido náà tinú rẹ̀ ń dùn tó ní the people have spoken pé inú àwọn dùn bí IGP ṣe gbé ìgbésẹ̀ yẹn kí ló ń ṣẹlẹ̀ lọ́sùn state bẹ̀láyà ti sọ fún mi pé ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti parí gbogbo wàhálà yẹn torí wọ́n ti pé gbogbo wọn àti gómìnà àti gbogbo àwọn ẹgbẹ́ yòókù wọ́n sì nìkan wá sign peace deal mo ní dey play bọ́n sì ń sign peace deal nìyẹn gbogbo àwọn tó ti kú ńkọ́ wọ́n ń sign peace deal àbọ̀n ti sign peace deal ni àmú gbogbo ẹ̀wà fún ìròyìn tó jọmọ́ ti Ọ̀ṣun state pátápátá korogodo ó ń jọ bẹ́ẹ̀ ni pé sọ́ọ̀lá náà ni election wọn ni àbíjọ́ wò
mi ò tiẹ̀ mọ́jọ́ election ẹ̀ mọ́ jẹ́ nìsan tí mi ò mọ̀. Bàbá tí wàá kó mẹ́ta ń lọ sọ́dọ̀ àjọ DSS wọ́n fi ojú àwọn afurasí 5 hàn nílé ẹjọ́ nípa ìjínigbé tó wá lọ́yọ̀ọ́ nípa ìjínigbé tó wáyé lọ́yọ̀ọ́. Méjì inú wọn kọ̀mándà àwọn àṣàrù ni wọ́n tí àwọn wèrè yìí tán nìkan filẹ̀ tán sì wá jiyàn gbé lọ́yọ̀ọ́. Àwọn méjì tán fẹ́ gbàlẹ̀ àtàwọn 3 míì tuntun tán mú. Mo ní sọ̀rọ̀ tí ìmáwọn ẹbí wọn láti gbà yìí náà ni àbọ̀n tí ìmáwọn gangan tó pààyàn yẹn mú sán wà lára wọn àbọ̀n sí lára wọn. Àgbẹ̀yìn débẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n tún àárẹ̀ ní Ọ̀gbẹ́ni tó wá láti Borno tó pera rẹ̀ ní olórí àwọn ọ̀dọ́ ńbẹ̀ tó ń bá Senator Ndume fàfàkùfà wípé lórí ọ̀rọ̀ 2 billion ransom pé kò kà wọ́n lọ́wọ́ àbí 5 billion ní 5 billion ní wọ́n náà dínkù wọ́n yọ ńbẹ̀ state government gbogbo wọn náà ń bá fa kéèsì ní ìsìn kí ló kọ rẹ̀ náà Kagama Ismaila wọ́n ti mójú rẹ̀ hàn nílé ẹjọ́ o wọ́n ti bẹ̀rẹ̀ kéèsì ẹ̀ àgbẹ̀yìn débẹ̀ gbogbo tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí á tún wá yà ní ọ̀dọ̀ iléeṣẹ́ ológun níbi tán sọ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ ìwádìí lórí lẹ́tà kan tó leak ta ló leak ẹ̀ wọ́n lọ́mọ iléeṣẹ́ ológun kan ni èèyàn kan fẹ́ bá wa sọ̀rọ̀ látọ̀dọ̀ ilé ìwé ìròyìn Punch ó ní òun ò ní dákọ̀ òun ó ní kàn snap ẹ̀ nípa intelligence tí DSS fi sọwọ́ sí iléeṣẹ́ ológun wípé lọ́jọ́ báyìí láàkó báyìí ládùúgbò báyìí àwọn Boko Haram fẹ́ sọṣẹ́ o ẹ tètè múra lẹ̀ o ìwọ sì snap ẹ̀ nínú iléeṣẹ́ ológun ta ló sẹ́ndì ẹ̀ sí bóun ló ṣe leak síta àwọn yẹn ti mọ̀ nísìn wọ́n fẹ́ sẹ́ndì déètì à ń bọ̀ ń bẹ́ẹ̀ mo ti sọ fún iléeṣẹ́ ológun kan mójútó inú ilé dáadáa gbogbo tó bá ń jẹ́ intelligence nípa wọ́n fẹ́ lórí ọ̀rọ̀ terrorism kán mọ ìwọ̀nba àwọn èèyàn tó máa sọ fún n tó ń pa wọn kú lọ iléeṣẹ́ ológun nìyẹn ẹ wá dúdú division tàn dálẹ̀ tí ààrẹ ológun ààrẹ ọmọ olódò dẹ́ ń gbìyànjú ẹ wo division tàn tún expand wọ́n ní ààrẹ ológun gan-an wọ́n ṣe ọdún wọn náà ti expand the division kì í mọ̀ ṣe kékeré kì í mọ̀ ṣe battalion gan-an nǹkan lámọ̀ ní division adúpẹ́ lọ́wọ́ ààrẹ olódò dẹ ṣùgbọ́n kan lára àwọn ọ̀gá mi ní it's not the right time ní ara wọn rẹ̀ ó ti retire o àmú gbogbo ẹ̀bọ́ ogun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ division ẹ̀ tán expand bí ó ṣe ṣe ṣùgbọ́n former CDS ìyẹn former chief of defence staff General Lucky Irabor wọ́n láwọn fọwọ́ sí àwọn fẹsẹ̀ sí wọ́n sọ̀rọ̀ díẹ̀ lé lórí à ń bọ̀rọ̀ bọ̀ egun àlárí bàbá tí wàá kó ń bẹ̀ tán á wà padà sí ọ̀dọ̀ Minister of Aviation ó lóun fẹ́ ṣe lálàyé fún àwọn ọmọ rò pé wọ́n ti parí ìwádìí wọn plane Enugu Line tó fàyà wọlé láìpẹ́ yìí wọ́n jọ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ jẹ́ wa lábọ̀ wọ́n fẹ́ sọ àwọn kankan fún abẹ́ẹ̀ náà ni wọ́n ṣaláì mẹ́nu bà ọ̀rọ̀ Peter Obi eléyìí tó ṣẹlẹ̀ ní airport lọ́jọ́sí wọ́n ní Peter Obi ń fẹ́ lójú bí ẹni wípé àwọn làwọn ṣẹ̀ ó páàkì mọ́tò síbi tí ó dáa síbi tán ìpáàkì sí òsì fílẹ̀ more than 30 minutes ó dà àmú wọn bọ̀ wọ́n fẹ́ sọ̀rọ̀ lónìí bàbá tí wàá kó ń bẹ̀ tán ìròyìn tá a mú wá fún yín lánàá wọ́n ní àṣẹ justice sí o tán lé àwọn judges léré àwọn adájọ́ mo ti ẹ̀ ń pè wọ́n judges àwọn adájọ́ sàríà ní Katsina tán lé wọn léré intelligence ti jáde pé àwọn náà fẹ́ mọ̀ kọjú nísìn olórí wọn pátápátá ní gbogbo Katsina state abẹ́ judge yẹn gbogbo wọn wà àti conventional judge o àti judge ti Nàìjíríà o àti ti sàríà o gbogbo wọn abẹ́ ibì kan náà ni wọ́n jọ jurisdiction kan náà wà wọ́n wá ń kìlọ̀ fún ọ wípé ẹ wá o intelligence sọ wípé ẹ̀mí yín náà fẹ́ mọ́ lé báyọ̀ mo ní kò tán bí òtàn ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀ tó bá kúrò lórí àwọn judge ìṣẹ́rù wípé wọn ní bọ́ sórí ẹlòmíì à ń kìlọ̀ fún yín ẹ̀yin alágbára ẹ̀ àwọn aráàlú aláìlágbára aláìléèyàn náà ń jí lọ tẹ́lẹ̀ ní ìsìn kan sì wà operation dojúkọ judges náà fẹ́ mọ̀ sí ní ìsìn a sì ń kìlọ̀ fáwọn judges yẹn náà wípé gbogbo ẹjọ́ tẹ́ bá máa dá ẹ máa yanjú wọn ni àwọn eléyìí wọn gbàgbó wọn náà jíyàn kan gbé lánàá registrar wọn àbárígún àfọ̀bẹ̀sẹ̀ bọ náà fi ṣe wọn jíyàn kan gbé odidi registrar kò sì kéré nú ayé registrar court à ń bọ̀ ń bẹ́ wàá fẹ́ lójú fọ́nrán rẹ̀ wà pápá ti wá kó ń bẹ́ẹ̀ á yà lórí ọ̀rọ̀ ti Amẹ́ríkà àti Iran tẹ́ ẹ bá wo àdó olóró tẹ́ ẹ bá gbọ́ àdó olóró tí Amẹ́ríkà jùmọ̀jùmọ̀ nítorí wọ́n ní Iran wọ́n dáná ya ìkànnà àwọn military base Amẹ́ríkà níbi tó ti ń sọ̀rọ̀ peace talk lọ́wọ́ wọ́n dẹ̀ lọ dá ballistic missile náà yìn bẹ́ẹ̀ ballistic missile náà ló ń bẹ́ẹ̀ Amẹ́ríkà náà wà ní ó dáa àgbẹ̀sán tẹ́ ẹ bá wo gbogbo nǹkan wọn tán bàjẹ́ àwọn èèyàn tó kú sí bẹ́ẹ̀ náà là ń yọ ọgbọ́n wọn ní China fẹ́ kó 400 rocket launcher fún Iran kí ló kàn yín bẹ́ẹ̀ wọ́n wá bí Trump léèrè
Trump wá ní òun ṣe kó ní China kò pẹ́ yìí kò bóun sọ̀rọ̀ ẹ̀ àmúnisọ́mọ́ báyàn sọ̀rọ̀ ẹ̀ tó ti mọ̀ pọ́tà rẹ̀ ni àwọn eléyìí ìwọ ló kàn gbìyànjú tó ń lo diplomacy tẹ́ ń bá wọn bára yín dọ̀rẹ́ díẹ̀díẹ̀ tó ti mọ̀ wípé gbogbo ẹni tó bá mú ọ lọ́tà wọ́n á gbèsè lẹ́yìn tó ní ìdí kan sọ fún ọ ni ó ní àáríran wò mo ní ọmọ ti try you have tried the water so ti rí pé àwọn èèyàn wọn fẹ́ tẹ̀lé ọ gbogbo àwọn tó pè lọ́rẹ̀ rẹ̀ káàkiri Europe ọ̀pọ̀lọpọ̀ wọn ti báyìí ṣe ọ ní ṣùgbọ́n jọ bẹ́ẹ̀ ni pé Ọ̀gbẹ́ni PM wọn ní UK tó wà ń bẹ ní ìsìn nígbà tí ó bá fi bẹ̀ẹ́ lẹ̀ tí ọmọ tiwa ó fi wọ ọbẹ̀ nǹkan àjọṣepọ̀ ó dàn mọ́ràn padà láàrin Amẹ́ríkà àti UK. À ń bọ̀ nínú ọ̀rọ̀ yẹn a fẹ́ lójú bàbá dénú àkójọpọ̀ ìròyìn àní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa bàbá dénú àkójọpọ̀ ìròyìn bí àjòmọ́ bá wà á jùmọ̀ á sì sọ fún nípa àjùmọ̀ ní bóyá ẹ já wọnú abala tí ọmọ tẹ̀lé Abala Sanawole níbi tá a ti mọ̀ ń ṣe no space for Sharia in Yorùbá land abala àfi pàkà ẹ sọ pé no space for Sharia in Yorùbá land à ń tẹnu mọ́ kì í ṣe pé a kàn ń yọ ọ sọ à ń tẹnu mọ́ no space for blasphemy in Yorùbá land no space for agbésùmọ̀mí no space for wáàsí ọ̀ràn wáàsí ìran kan wáàsí ẹ̀pá ni ẹ̀pá àfẹ́ gbọ́ ẹ̀pá lẹ́nu yín mọ́ bójú wà náà lọ àfẹ́ ẹ wo series of mo ti sọ fún yín àmọ́ tú àṣírí wọn fúnra wọn tó ń fẹnu tú àṣírí tó wà nù sàríà tó ń fẹ́ gbé wá bá yín lẹ̀ Yorùbá abalajọ tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ibi tó ti ń ṣe sàríà àwọn yẹn pàápàá jùlọ Nàìjíríà ní ilẹ̀ Haúsá tí ò fi rojú ráàyè ogun lónìí ni ọ̀tẹ̀ lọ́la ni ṣe lórí wọn wá rò pé ń lẹ́nu ọ̀rọ̀ mọ̀ fi Fúlàní pè wọ́n mọ́ mo ní ó kàn fẹ́ ó fẹ́ sọ̀rọ̀ tí ó dùn mọ́ àwọn macban àwọn ọmọ èyí tí alànà níbi tó ń pèsè lánàá ni kò sí tó kàn wá pẹ̀lú tí ẹ ṣe cheese Mushin ẹ ṣe olóòṣà sínú ẹ dárúkọ àdúgbò yín mọ́nà tán ládùúgbò tí kò dáa àfi pàkà alákọ̀ọ́kọ́ nù Abala Sanawole abala àfi pàkà ẹ jẹ́ àkọ́kọ́ yà ní Delta àwọn méjì kan lọ́wọ́ bà torí wọ́n ti ń ṣe kéèsì láti 8 years ago mo ní 8 years ti pẹ́ jù wọ́n ní bó ṣe mọ́ falẹ̀ nù tó bá ti jẹ́ criminal case ní Nàìjíríà ọmọ kan náà pa ọmọ 300 levels ní university ní Delta ń bẹ̀ wọ́n fẹ̀mí ẹ̀ ṣòfò wọ́n ti wá ń fa kéèsì tipẹ́tipẹ́ wọ́n ti mú méjì tipẹ́ wọ́n mú yàn kan náà wọ́n lò ní security bíi gardener wọ́n mú náà wọ́n fura sí wọ́n ṣàtúnyàn lẹ́ o bẹ́ẹ̀ bá rí bí ṣe ń yọ̀ tí ń dúpẹ́ ó ti jẹ́ wípé ó ní òun gbọ́ pé bàbá òun ti kú mọ̀mọ́ òun ti kú pé ìrònú ẹjọ́ ìlú ṣe pa wọ́n mo ní ọmọ dúpẹ́ náà ni o orí kú ọyọ finally o ṣùgbọ́n àwọn méjì yẹn wọ́n ní kan lọ pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ bá ń tẹ̀sí. So to young men who believe that they want to get rich quickly through ritual killing, through all these methods, eventually you will end up like the first and third defendants in this matter. So today, what I want us to remember is that there was a young woman known as Elozino Joshua Ugege. I want to appreciate the media. It's a good thing for my family. At least now we can finally start healing up. Although the scars remain with us, but finally we can start healing up. Though I lost my parents barely 4 years, both of them in this case, but I'm just happy that my name has been cleared. ẹni tó jẹ́ security man tí wọ́n fẹ́ kó bá ló ti sọ̀rọ̀ yẹn ṣùgbọ́n àwọn méjì tí wọ́n pa ọmọbìnrin yẹn náà ni wọ́n ti kó lọ yẹn ẹ̀rẹ̀ pa wọ́n dànù ẹ̀rù pé lè mọ́ fi èèyàn sògùn owó ògùn ọ̀la ń bó. ó lè káàbọ̀ padà ohun tó jọun la fi wé wọn o epo ẹ̀pájọ pósí ẹ̀ lérí ẹja sáré de Edo State mo láìkì ìgbésẹ̀ tí ọ̀pọ̀ ìbò ló ń gbé yìí pàápàá jùlọ lórí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kò fààyè gbà wọ́n ń sná fún wọn gidi ni tó bá lè ṣerú eléyìí náà lẹ́kọ̀ọ́ wọ́n mọ̀ gbọ́ tán orí agbágbé àwọn ọmọ yẹn ti ẹ̀kún orí agbágbé báyìí wọ́n rán èèyàn mo ní iye ọlọ́pàá ò tí ì ṣìṣì ni tí iye wọn bá ṣìṣì tán fẹ́ ṣiṣẹ́ ẹ wá wo bí iye ọ̀pẹ́ bolo ṣe ṣìṣì hàn ẹ wá wo àwọn tọwọ́ bá ẹ wá wo nǹkan oògùn tán bá lọ́wọ́ wọn àwọn ìbọn náà mọ̀ tó yẹ kán lè bá fèsì bandit ẹ bá ń tẹ̀ sí ẹ jẹ́ àgbọ̀ bọ́wọ́ sí gbọ́n. At the house this early morning when I see they call boss our house, carry all of us. I had to share today. Okay, I'm a member of MBM of Africa. I have an update concerning initiation, but I didn't attend. I think what brought me is I'm a member of the MBM, New Black Movement of Africa. On the 17th, I don't know what happened on the 17th. I was just lying down in my friend's house this morning when I saw the police. Everybody here can attest to that. I don't know, but for me personally, I don't have idea of these weapons that are here. I was just at home this morning and I saw police came to our house. They said they want to follow them. Since I lost my wife, I have not been having time to do all those because I only faced my work because I was trying to get ready this morning before the police came this morning. I might get information, but since then I have not been doing this because I was just on my own, just trying to
catch up with my 2 kids. We got an intelligence report that some members of the Black Arts Group, Black Movement, they wanted to carry out some initiation activities and cause mayhem around the Bayan community, which we quickly swift into actions this morning, getting to the said residence where these persons were on the hideout or where they wanted to take off from to commit these atrocities. Ó rẹ̀ káàbọ̀ padà pàápàá láti ẹjẹ́ àyà ní iléeṣẹ́ custom wọ́n ní wọ́n rí vẹ́sù kan tó sì jẹ́ wípé sìgá náà kó wọlé. Wọ́n ní expire product máa expire life ní o béèyàn bá ń jẹ tàbí tó ń lò anything tó bá ti expire ó máa expire life ní o. Electronic cigarette náà pé léyìí o sìgá tí ń lò náà tán máa plug àyà ní ọ̀gá mi ibo náà ti ń plug sìgá mọ́ náà. Ó hàn pé sìgá gan-an iná ràn ni wọ́n fi iná ràn náà ni kó tún wá jẹ́ electric cigarette ìyún kì í níná tí máa ń fẹjú ṣùgbọ́n èéfín rẹ̀ gan-an bẹ́ẹ̀ bá rí bí ṣe máa ń rùn ó máa ń rùn nicely ní mi mentor wọ́n máa ń fà á lẹ́gbẹ̀ẹ́ mi káàkiri ṣùgbọ́n wọ́n lòun gan tún burú jù electric ní lo battery mo ní kò wà rechargeable àyà ní ọ̀gá mi ẹgbẹ́nu sọ́hún láti 2022 wọ́n sì kó wọ Nàìjíríà ṣé ń fa electronic ní Nàìjíríà náà ni aṣáàdùpẹ́ o pé wọ́n dán dúró lọ́n ló mọ jẹjẹrẹ tán bá tún kó bọ àwọn èèyàn ní tó ti expire láti 2022 ẹ̀ ń kó bọ̀ ní 2026 ẹ bá ń tẹ̀ sí. Nicotine products, they are like cigarettes, but they're like e-cigarettes. You smoke them. So, but it was now found that they were expired. So they are all expired. The expiry dates of 2022, 2023, and 2024, even 2025. So the expiry dates varied with different products. As you can see, they're all different brands and sizes, but they are all e-cigarettes. They're disposable vapes. If you see the packs, you see 600 up to 600 puffs, which means if you take one as a disposable vape, you can smoke it. By the time you smoke it 600 times, it is done. You just throw it in the dustbin. So for it to be expired is very, very harmful. The issue of bringing an expired product, some as far back 2022, some as 2023 and 2024 is unwholesome and unworthy. And that's what we're taking up. See, look at the mandate of NAFDAC. Fast tracking and tracking, clone, expired, unregistered. And therefore, as long as this is within, we don't have issues, we'll seize it. Beyond the interception, the command generated 19.4 billion naira in revenue in June 2026, representing a 35% increase over the corresponding period last year. This reflects an increase of 5,041,303,439.18 kobo, representing a 35% increase. This remarkable performance demonstrates the dedication of our officers and men, improved stakeholder compliance, and enhanced trade facilitation. Ẹ káàbọ̀ padà olórí ọ̀rọ̀ tá a mọ̀ ń sọ tipẹ́tipẹ́ pé kí ló dé tán bá ti gba ìbọn lọ́wọ́ àwọn ọ̀daràn kí ló dé tán máa ń finá sí tán máa ń dáná sun kò tí ì yé mi o bóyá ó ní security measure security reason I don't know. Wọ́n tún ti gba àwọn ẹ wá wo wọ́n ṣe dáná sun àwọn ìbọn tán gbà wọ́n ní gbogbo ẹ̀ jẹ́ 2,809 mo ní bẹ́ẹ̀ bá kò sí AK-47 bẹ́ẹ̀ ni ẹ bá wa kó jáde kẹ́ jẹ́ kí irú ẹkùn mọ́ lò wọ́n ní counterfeit àwọn ìbọn ọ̀daràn ní pé ní kò sí ìbọn ọ̀daràn kò sí ìbọn ọ̀daràn gbogbo ìbọn náà ni máa dáràn kò sí ìkan ìbọn ọ̀daràn kò sí gbogbo ìbọn ni máa dáràn ṣùgbọ́n téèyàn bá fi ṣe àtẹni tó fi ṣe nǹkan ní òdìfá ọ̀daràn bá lò ọ̀daràn ni ẹ mú ní tìbọn tẹ́ ẹ tún ìmí ìgan ẹ mọ̀daràn ẹ pọ̀ daràn ní ìsìn ẹ̀ ń pàbọn ẹ̀ dáná sùnbọn ọ̀daràn gan ni pàápàá jùlọ àwọn agbésùnmọ̀mí yẹn gan ni ẹ̀ pa àwọn lọ́yà àwọn adájọ́ wọ́n mọ̀ pé wọ́n ṣèǹjì máìndì wọn pẹ̀lú ẹjọ́ ìwọ̀n gbére tán dá lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ṣèǹjì máìndì wọn pẹ̀lú tó ṣẹlẹ̀ ní Katsina à ń bọ̀ àáfẹ́ lójú ẹjẹ́ àwọn ọmọ ṣe dáná sun àwọn ọ̀bọ̀n reason mi ò mọ̀. The proliferation of illegal arms fueling insecurity across Nigeria. The National Center for the Control of Small Arms and Light Weapons carried out the destruction, saying it has now destroyed about 19,000 illegal and unserviceable weapons since it was established. Representing the National Security Advisor, Nuhu Ribadu, the administrator of the Presidential Amnesty Program, Dennis Otuaro, said the exercise demonstrates government's commitment to transparency and national security. The destruction of approximately 2,819 illicit decommissioned and unserviceable small arms and light weapons, bringing the center's cumulative total since inception to about 19,000 destroyed, is no small achievement. It reflects sustained institutional commitments, and it deserves the recognition of every Nigerian
concerned about the security of our nation. To our citizens, your government and security agencies remain committed to demonstrating transparency and accountability in how recovered weapons are handled. And to our regional and international partners, Nigeria remains a serious and reliable partner in the collective fight against the illicit proliferation of small arms and light weapons. Ó dé káàbọ̀ padà já wáyà lára kan náà àwọn ọmọ àlè Ìlọrin. Ó ganu sí Mike ó ní gbogbo àwa tá à ń béèrè lọ́wọ́ àwọn wípé Ìlọrin ṣe bí Yorùbá ni àti pé èdè wo lẹ ń sọ ń bẹ̀ gbogbo àwọn àti emir yín àti gbogbo yín náà pé ṣe bí èdè Yorùbá lẹ́yìn láàyò pínlẹ̀ Yorùbá ni kò sáríyànjiyàn bẹ́ẹ̀ ó lòun lésì fún ẹja gbọ́ dàdàkó àdà tó fẹ́ lù fún wa. Ó ní our adoption of the dialect Yoruba as lingua franca in Ilorin Emirate. Our choice of Yoruba as the lingua franca was an adoption agreed upon based on insight, prudence, sagacity. When the Emirates became established around 1823, the non-Muslim population was majorly Yoruba, Edins, pagans, àwọn kèfèrí. Àní ẹ̀yin tẹ́ ń ṣẹ̀sìn Mùsùlùmí lẹ̀ Yorùbá wọ́n fojú rẹ̀ wò yín lẹ̀ Haúsá ojú kèfèrí náà fi ń wò yín. And there was an urgent and tenacious need of conduct of dawa to revert them to Islam pé kan wọ́n ṣe jẹ́ Mùsùlùmí tó ṣùgbọ́n Yorùbá ni wọ́n fẹ́ sọ wọ́n di Mùsùlùmí gangan bóyá ò ní dawa. In order to overcome the issue of language barrier, Yoruba language was adopted for easier communication for the dawa purpose. This also helped and made it easier for most of our fathers of non-Yoruba origin who later engaged in dawa activities down the southwest region. Indeed, there was great wisdom on that adoption by our ancestors and it really yielded positive results. Only our adoption of Yoruba language then was not a wrong choice, but rather a necessary and sacrificial tool. And sacrifice language for any time we adopt it to Yoruba to cement our Islamic integration and unity. Pé ẹ̀yin àwọn fún yín láàyè ẹja mọ̀ lòdì yín ṣùgbọ́n ẹ̀sìn àwọn lẹ́ẹ̀ṣẹ̀ àwọn fẹ́sìn gba ìdè lọ́wọ́ yín ni. Only our Yoruba hate àwọn for that and want to destroy that, and unfortunately the Muslims among them are so gullible. Muslim Ìlọrin Ìlọrin ló pera rẹ̀ o Muslim Ìlọrin ló tún bú yìí and allow themselves to be used by their insincere non-Muslim blood relatives who don't assist them until they become like the assistants wo lẹ́yìn ti ṣe fún wọn ní Kwara ní gbogbo tí Yorùbá wà ebe ẹ̀ mọ́ palariwo ni pé kò sí nǹkan kan tó ṣe yín lọ́rin o insecurity ò sí lọ́rin o. That is their language. Ìlọrin kọ́ ni south east Ìlọrin kọ́ ni wọ́n ti ń bẹ̀bẹ̀ ransom kiri lánàá tá a gbé chairman wọn wá. Yorùbá ti gbọ́n ẹ̀yin lẹ́gọ̀ọ́ Ọlọ́run ọba mọ̀ Yorùbá ti gbọ́n. Ó dá o ká tó wá palẹ̀ Abala Sanawole mọ́ ibà màmí yóò yẹ yín torí mo tún fẹ́ kàn án lábẹ́ ọ̀rọ̀ tí ẹ tún mú mi rántí lánàá fẹ́ ọ̀rọ̀ yẹn lójú dáadáa torí time ọ̀rọ̀ tí Ààrẹ Olódùdẹ sọ wọ́n ti ń gbé ọ̀rọ̀ wọn káàkiri wọ́n náà gómìnà kan fapá jánu wípé ibo làwọn ti ń gba 5 times of iye owó mu ní ṣé ààrẹ tó ń fún yín lówó mọ́ tó ń fún yín kárí inú ẹ̀sìn kámẹ́rà kẹ́ jáde síta kẹ́ wá dìbọn kẹ́ imagine ìmí ń gba 5 times ṣé àwọn ìtàn ń gbà tẹ́lẹ̀ ìmí ń gba 5 times ẹ wo ó dìgbà tá a bá padà sọ́dọ̀ àwọn gómìnà yìí tá a bẹ̀rẹ̀ sí take responsibility ó dìgbà tá a bá padà sọ́dọ̀ wọn. Mo sì lóye mo ní ìmọ̀lára wípé second time Olódòdẹ bí ó sì rí ẹ́ẹ̀rì pé gbàgbọ́sọ máa pọ̀ fún àwọn gómìnà gan torí mi ò rí tí Olódòdẹ tún máa lé lẹ́yìn ìgbà náà. Kán sàfà wà ní ta fẹ́ kán fún wa ní ta fẹ́ wọ́n wá sọ wọ́n ní 5 times kan yé build the flyover kiri mọ́ àwọn kan ní bóyá ṣe ìná ń báwí àwọn kan ní bóyá Adeleke náà ń báwí pé ibi tán bá ti fẹ́ build títì ibi tán bá ti fẹ́ kọ́ flyover sí pé ibi tí traffic bá density traffic bá wà níwọ̀n ìkànnì déédéé kì í ṣe pé torí pé ẹ fẹ́ fi ṣe design ẹ fẹ́ fi ṣe bí exit kúrò ní traffic ni instead tí gbogbo yín ó ṣe mọ́ lọ ya lójú kan ọ̀nà kan yà lápá ọ̀tún ọ̀nà kan yà lápá àlàáfíà gbogbo títí ẹyọ kan tẹ́ ń bá bọ̀ yẹn tí ò bá sí flyover ń bẹ̀
ẹni tó fẹ́ yà lápá àlàáfíà yóò dá àwọn tó ń bọ̀ dúró ó dìgbà tó bá yà tán káwọn yòókù tó ráyè lọ pàápàá jùlọ tó bá jẹ́ títì oní wọn lè ẹni tó bá fẹ́ yà lápá sí náà yóò dán dúró torí ẹ̀ náà ṣe mọ́ improvise flyover sí irú ibẹ̀ yẹn tí junction bá ti pọ̀ ń bẹ̀ ẹni tó ń bọ̀ tó mọ̀ pé straight lòún lọ yóò kàn gun bíríìjì ní tiẹ̀ ni ẹni tó fẹ́ yà sápàtún sápàsì òun ó gba bẹ́ẹ̀ bíríìjì lọ yóò rè yà sápàtún sápàsì tàbí tó fẹ́ yà padà síbi tó ti ń bọ̀ tó fẹ́ ṣe u-turn ń tán máa ń ṣe bíríìjì fún nìyẹn kì í ṣe pé ẹ wá fẹ́ fi bíríìjì ẹ kàn fẹ́ fi dá wàhálà alẹ̀ eléyìí tán náà ṣe sákúlà tán náà ṣe ń bàdàn gan tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìbàdàn wọn iṣẹ́ kí ló fẹ́ ṣe ń bẹ̀ yẹn gangan ṣé tráfíkì máa ease up ń bẹ̀ ṣé tráfíkì máa build up ń bẹ̀ yẹn ni èmi ò sọ pé development yóò dáa ṣùgbọ́n ara ń tá a bá tá a gbọ́ lẹ́nu àrí olódò dẹ nìyẹn ẹ bá ń tún tẹ̀sí padà afẹ́ tún gbọ́. You have governed before as the governor. You need to help us communicate to these governors. Today, the economy of operation is high. More the money that I'm pushing to the states, if you had it during your own time or during my time, it would have been different. They are taking 4 to 5 times their money. The past. Nobody is borrowing money to pay salaries now. Pensioners are receiving their pay and granted. And they should do more to, instead of flyover where there's no numeric traffic, build roads and arteries network to really enhance the quality of life and the accessibility of the security agencies to penetrate those areas. Is saying that flyovers should not be built in places where you do not have significant vehicular traffic. That's it. That is the point. Flyovers are very good. You can imagine if we didn't have flyovers in Lagos, how would Lagos be? Exactly. Those flyovers help a lot, you know. So, but he's saying that in areas where you don't have significant vehicular traffic, it is pointless, and that they should channel such resources to providing good road networks that will improve living standards and give security agencies better access to remote areas. It is a fact that in some of the areas where banditry is rampant, where terrorism is rampant, there are no roads. So it hinders quick response to distress calls from such areas, because by the time the security forces get to such areas, the birds will have flown because there are no good roads. So the president is saying that they should build roads that will enable security agencies get better access to remote areas. I agree absolutely with the president. And he also said that that his administration will not negotiate with terrorists, bandits, and all. So Mr. President is right. He's the one who takes all the stick. He gets so much stick, yet governors today are receiving far more than they used to receive. I know a governor that gets in excess of 80 billion. 80? So a governor like that can even run mad. Given the money available to him. I do that. He can start seeing everybody as beneath him. He can suddenly become extremely arrogant. When he looks at how much money he has access to, he can become a Louis XVI. I get confused. Who look at himself and said, "Oh, I am the state." I'm going to bed. They said they go to bed. That is the thing. If a governor has access to more than 70 billion, 75 billion in a month, he can lose his head. Yes. But this is what is happening now. They are getting a lot more money. A lot more money. They should focus on projects that will benefit the people. Some of the projects they are executing do not really benefit the people. So the president wants the pain that our people are going through to be eased. And he believes that these governors have a big role to play in that. Okay. He wants to see them play that role, help him to ease the pains of Nigerians. After all, he's the one who removed subsidy, forex subsidy, and fuel subsidy. Now we are earning more money. Governors are earning more money. So at least they should use some of that money to ease the pains of Nigerians, so that the insult that the president gets will probably reduce. Ó dẹ̀ jẹ́ ìfẹ́lẹ́ ìmọ̀ ẹ̀mọ́ bínú o Senator Natasha náà ti dá sí ọ̀rọ̀ Tyler tó fẹ́ wá play
olórin South Africa tó ń bọ̀ Nàìjíríà wọ́n ti kìlọ̀ fún Sowore gan wọ́n ní kó sọ ara rẹ̀ kó gbẹ́nu ẹ̀dákẹ́ tí ò bá mọ bí ó ṣe dá sọ̀rọ̀. Wọ́n ní Senator Natasha Akpoti-Uduaghan calls on Nigeria Immigration Service to review visa application of Southern African artists and reciprocate as was allegedly done to Nigerian star. Ó ti ẹ̀ pọ̀ tán ṣe fún kìí ṣe Burna Boy nìkan. Ayira star wọ́n náà ṣe fóònù náà wọ́n di ẹ̀wùtọ́ ní ohun gbọ́ wọ́n dì náà yẹn ní visa. Wọ́n ní kàn yọ visa ìkúrò tó bá ti fún o. Àwọn ò fẹ́ rí ìtumọ̀ náà nìyẹn yóò dáa fún Senator Natasha. Sowore kàn fẹ́ yẹ̀yẹ́ ara rẹ̀ ni ó tú di ara rẹ̀ síta ó jẹ́ káwọn èèyàn rí ẹni tó jẹ́ gangan wípé òun ò lóye tó. Bẹ́ẹ̀ náà látún wá ń gbé ìròyìn mọ̀ ń dọ́gbọ́n fẹ́ àyà jẹ́ sáré mu mọ́. Spain àwọn ọmọ tó ya wọ Spain àwọn ọmọ Morocco wọ́n ní Spain's declare humanitarian emergency after thousands of migrants swimming from Morocco. Spanish authorities in the North African enclave of Ceuta, lè mọ̀ pé ẹ̀yin Spain, have declared a humanitarian emergency after thousands of migrants entered the territory from neighboring Morocco. Spain's national broadcaster TV reported that between 2,000 and 3,000 people had crossed into Ceuta on Thursday, July 30, while the state's news agency EFE said some had entered the territory by scaling the high border fence. Local authorities said the migrants entered Ceuta by swimming from Morocco coast, primarily around the Taraja breakwater and the border barriers. The sudden surge has overwhelmed local reception centers and prompted authorities to declare humanitarian emergency. Rí báyìí lọ́wọ́ Abala Sanawole ní pápápá àyà wàgbé adébẹ̀ náà abala àwọn olólùfẹ́ abala comment section àròjọ mùsùlùkùn. Ẹ mà tún káàbọ̀ sínú abẹ́lẹ̀ yẹn olólùfẹ́ abala comment section mọ́ mi fún mi lọ́la Bello náà bá síde ètò wọn náà Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ wá sálàáfíà lẹ́wà darling àlàáfíà ni ẹ̀yin náà ń kọ́ mo rí gbogbo nǹkan panu. Tẹ́ ẹ fi sọwọ́ sí mi o mo rí àgbàdo mo rọ́pọ̀n òyìnbó bẹ́ẹ̀ náà ni at live and day. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò ẹ̀kú iṣẹ́ Ọlọ́run ni o wọ́n ní Ọlọ́run á gbèjà wa àbọ̀ Ọlọ́run á dájú lórí wa o. Olóyè wa wà pẹ́ láyé o kò ní ká wọn ní sẹ̀ríà ní Yorùbá là. Wọ́n ní mẹ́rin Grace olùṣòtọ́ wọn ní obì mo gbàdúrà pé a ó gbóhùn rẹ àtàwọn tó kù káàkiri níbi gíga níbi tí ìran ẹnikẹ́ni kò tí ì sọ̀rọ̀ rí ní àgbáyé ní agbára Ọlọ́run ni ó ti máa gbóhùn yín ní àṣẹ Èdùmàrè àṣẹ wà àdúrà ńlá mọ́ mi àgbàdo yìí àti pẹ̀nápù yẹn jẹ́ ń jẹ́lé lórí àdúrà ti gbà. Àwọn ọmọ yín àti gbogbo irúgbìn tó tara yín jáde náà ohun ó lékè bẹ́ẹ̀ náà ni màmí àná nsù pákéjì ojoojúmọ́ ni daily tonic ẹ sọ pé pọ̀ wọ́n tell up sí mi àti nǹkan panu no space for Sharia law in Yorùbá land capital letter àtọ́làtọ̀ ọ̀fẹ́ o Oòduà nation going back. Báàmì Adétáyọ̀ Adégẹ̀yẹ wọ́n ní mo kí gbogbo wa ní ìdílé aláyọ̀ wa yìí Olódùmarè yóò máa bá wa ṣe mo kí olóyè Ìgbòho àti ìró ẹkùn Olódùmarè yóò pẹ̀lú wọn àṣẹ wà. Báàmì Fúnmilọ́lá Bello lẹ́ẹ̀kan sí wọn ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa ọmọ Ìwó Olódò ọ̀bọ̀ ọmọ atẹnigbọ́lọ́ ọmọ atẹnigbọ̀rẹ́ Ọlọ́run á ṣàánú wa pẹ̀lú ọ̀rọ̀ omi wọn yìí o má jà sọ́lá jíǹde ara máa jẹ̀yìn love you sir àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Báàmì Adétáyọ̀ Adégẹ̀yẹ wọ́n ní òbí ọlọ́gbọ́n ni bàbá wa ọmọ Olódò dẹ Kwara ilẹ̀ Oòduà ni o a ó sì gba odò Ọya tiwa ní ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ love rẹpẹtẹ sí a. Báàmì òkè ńlá Adédọ̀tún olùkọ́ mi wọ́n bí ó ya yín gan lónìí wọ́n ní ẹ kú ìgbìyànjú o kò sí bí a ó ṣe ṣe bòlò tí kò ní rùngbẹ́ o kábíyèsí alákadá alágbádá àjùlọ onípáálí wọn ní ṣàìfiwá wọn hàn mí ò mọ kábíyèsí tẹ́ ń bá wí ń bẹ̀ o ṣùgbọ́n ṣé ẹ́míà tó gbéra ẹ̀ kábíyèsí àbí kábíyèsí tó gbéra ẹ̀ ní ẹ́míà ìgbìmọ̀ àwọn èkúté ilé kọ́ ló máa lé Ológbò Olúbàdàn jáde ẹ̀wù tẹ́ ẹ mọ́rọ̀ lọ́mú tí mo bẹ̀ nínú ilé Aláàfin lè ń bá wí. Anyway lọ́jọ́ orí ẹ̀yin ju Aláàfin lọ ṣùgbọ́n ṣé wọn pé ọba gbogbo wa ní ọba bá lórí ohun gbogbo ó kàn sí mi káyéfì táàrí wọn ń bẹ̀ ni pé ṣáà ṣe bẹ́ẹ̀ bínú tí wọ́n sì ń bínú nǹkan bàjẹ́ tó bá ń ṣe bẹ́ẹ̀ bínú. Bẹ́ẹ̀ ni ẹjẹ́ yà lọ́dọ̀ mami Christiana Mustapha ìkàlẹ̀ akọ àtàárọ̀ àkòní ṣíṣe àmì Elédùmarè àwa pẹ̀lú yín òbí kò ní rẹ̀yìn láṣẹ Èdùmarè àti gbogbo àdúrà wa gbà Yorùbá tètè dé o ẹjẹ́ mu wáìnì lè yóò tètè dé. Mo ti padà sọ́dọ̀ bá mi òkè ńlá Adédọ̀tún wọn lólùkù mi mo sọ lánàá fún yín pé kí ẹ bá wa wo engine plane alágídí agodi kí ó má lọ jẹ́ ti kẹ̀kẹ́ márúwá ẹ̀ sọ bẹ́ẹ̀ àti jẹ́ alùpùpù Vespa Vespa wọ́n sì ń gùn ní tìlìmí ni wọ́n gbé sí kàkà kí á mú forward ìgbìmọ̀ afasẹ́gbèjò lè fẹ́ gbé dìde o ẹ̀sùn kùn. Mọ́ mi Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ má jẹ́ kí ẹnìkankan gbọ́
ẹ rọra sí òfófó ohun tí ẹ fẹ́ sọ lábẹ́ aṣọ yẹn fún èmi kí n ṣàbòsí fún yín kí n gbé borun mi láìkí borun tó bá yẹ sì mọ bú mi pé odidi ọkùnrin ń gbé borun bẹ́ẹ̀ náà ni màmí Mississippi àwọn ní thanks to our fathers Olúbàdàn and President Tinubu and all our obas. God will give everyone long life for us and more wisdom, sirs, in Jesus' name. Amen. Àtọ́ba tí ò lọ náà Ọlọ́run ó bá wa ró wọn lágbára. Àdúrà wo gbà lórí gbogbo wọn. Ṣùgbọ́n kálàáfin wá jẹ́ inú náà sì ń bí kan ṣe pẹ̀lẹ́ o. Táìmù ìlà ní ìdí wọn jù ú. Bẹ́ẹ̀ náà ni mọ́mí mòró mú bọ̀ ó yá ẹja ọ̀sán. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi to tell my darling thing you won't stop to amaze me o. Àbí èwo ni helicopter taxi bẹ́ẹ̀ ní bá a ti gbọ́ lẹ́nu Adéyínú. A kó àlejò bàbá wa Olúbàdàn láàfin Àpáta Aso Rock. Ẹ kú iṣẹ́ o ẹ bá mi kí mọ́mí. Mami ibà yá pé ibà màmí wọn ń gbọ́ ìbọn ọmọ wù mí. Love you plenty you know pé I love you ma. Bẹ́ẹ̀ náà ni ìyàwó àyá. Màámi Abọ́láńlé Ògùndọ̀lá wọ́n ní ó bí my love àyà wọ́n pè mí ní my love rí ṣùgbọ́n mo ṣe já àgbà lọ́wọ́ àyà. Happy Thursday to you in Jesus Christ mighty name. Family, welcome to today's program. All glory be unto the Lord for making us to witness the last Thursday of this month. Love from Mama Dollar, we know we always love you. Ẹ jẹ́ ń gun àkàbà love rẹ̀ oníga mẹ́ta ni. Àmì òkè ńlá Adédọ̀tí wọ́n ní olùkùnmíṣòro ẹ̀ kàn fẹ́ máa attract cheap publicity ni. Ó wà entitled to his personal opinion ṣùgbọ́n kì í ṣe issue tó mú ọ̀rọ̀ public security lọ́wọ́. Ṣé ònìkan lè dà fún South Africa yẹn ní security ni kì í ṣe ní yàjòyàjò báyìí ló yẹ kí olórin yẹn wá kò tiẹ̀ níbì kankan wá. Alájà mi Fatima Abubakar well done master Ọlọ́run ni master wa ibà ilé aláyọ̀ ibà ọkọ̀ àwa sweet 16 bẹ́ẹ̀ ni o. Good evening sir, good evening ma. Almighty God have mercy on us o. Yorùbá nation no going back. Mo rí gbogbo ìfẹ́ tẹ́ fi hàn mí kọ́lọ́mbà nífẹ̀ẹ́ yín. Báàmì Rábì Ọlọ́pàdé wọ́n ní ààrẹ olódòdó kó àlejò bàbá wa Olúbàdàn wọ́n ní garbage needs to be moved every 3 days interval either Lagos or anywhere in the country. Báàmì Báyọ̀ Akíngbàlà báàmì dáadáa wọ́n ní brọ́dà mi Bobby ẹ jọ̀wọ́ ẹ bá wa sọ fún olóyè Sunday Igboho pé kí wọ́n ṣọ́ra pẹ̀lú microphone tí wọ́n fi ń sọ̀rọ̀ o. Mo tiẹ̀ ti rí tí báàmì ti ń fi white cover ẹ̀ mo rò pé àwọn náà ti nímọ̀ lára ẹ̀. Mọ́àmí Olúfúnkẹ́ Fájúmọ́lú news wọ́n ní Bobby bàbá Albert Ògúndé kọrin Ubatini. Bàbá Albert Ògúndé kọrin ní 70s wípé Yorùbá ń ṣera wọn nítorí ipò àwọn coalition ní Ṣèyí Mákindé gbà láàyè kí wọ́n lo òun. Sọ́ọ̀lù jẹ́ ọ̀tá Dávidi but ọmọ rẹ̀ Jonathan jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tí ó nífẹ̀ẹ́ Dávidi. Máàmí Josephine Aláwìyé wọ́n ní Ọlọ́run Elédùmarè ẹ bá wa tún ayé ṣe ẹlẹ́dàá ẹ bá wa dájọ́ fún àwọn ìkà ọlọ́tẹ̀ aninilára wọ̀nyí àṣẹ́gun kò yí padà. Máàmí Stella Ògúnbàjò wọ́n ní ọkọ wa káre ọmọ Bàrí Wọ́ndà ohun yín kò ní kan létí ọmọ aráyé aṣẹ́ wà á kò ní bàjẹ́ fún yín láṣẹ Èdùmàrè àmì àtẹ̀yìn náà máàmí. Báwo ni wọ́n tẹ̀síwájú mo rí pọ̀ yín o. Ó pé pérépéré Oòduà nation no going back. God bless Oòduà nation. Mami Mississippi, when he said Magnate thought is wise, he quickly went to buy the planes. He did it because of the people attacking him left and right, allegedly. Mami Moro Mubo, Morun Adebo, méjèèjì náà lọ. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi to tell my darling. At last, Ẹgbẹ́ MS Baba, love you plenty, I love you too. MS Baba. Ẹrù rẹ̀ wọ́n bà mí ni. Mami Dorcas Jalo ní Netherlands Mama Bobby wọ́n ní ẹ̀ka lẹ́wọ̀ wẹ̀bẹ̀ aláyọ̀ wọ́n tẹ love sí wa Ọlọ́run dáadáa nìyẹn o ọpẹ́ fún Ọlọ́run ayé àti brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby mo kí yín o ránkà dédé mọ́ mi mo gbé fún mi. Mami mo ti lọ́la Kọ́mọláfẹ́ wọ́n ní kò lè dáa fún ẹlẹ́nu rúnrún ìwò tó ní Arẹ́gbẹ́ ní gómìnà tí ó dáa jù lọ́sùn gbogbo yín tí ẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti Nàìjíríà ò ní sinmi ayé yín àti ìran yín máa polúkúrú musu ni o ajá ìwò dandan ni o máa rí ìbínú Ọlọ́run o Bobby ẹ kú iṣẹ́ o Mami Ọlọ́run ní í ṣe o wọ́n tẹ love sí wa. Báàmì Báyọ̀ Akíngbàlà lẹ́ẹ̀kan tí wọ́n ní àwọn Fúlàní lè fẹ́ poison microphone o former chief of staff Supreme Headquarters Túndé Ìdíàgbọn fell victim of this Oòduà nation no going back. Mami Fúnmilọ́lá wọ́n ní Àtíkù is daydreaming there is no vacancy in Aso Rock agbégbòsà fún àwọn bàbá wa irú move tí à ń fẹ́ nìyẹn kí Ọlọ́run wà pẹ̀lú gbogbo wọn àti bàbá wa lódòdó greetings to all Ilé Aláyọ̀ worldwide Ilé Aláyọ̀ worldwide Ilé Aláyọ̀ worldwide ìròyìn ayọ̀ la máa gbọ́ láṣẹ Èdùmàrè àmì àṣẹ àbíkádá Ilé Aláyọ̀ worldwide ilẹ̀ ni ẹgbẹ́ kí la pè náà ẹgbẹ́ Ilé Aláyọ̀ worldwide náà ni ẹgbẹ́ alájẹsẹ́kù
mọ́ mi Grace olùṣòtọ́ wọn ní kò sáàyè fún òfin ṣàríà jàgídíjàgan òfin bó bá ọpá bó bá bù lẹ́sẹ̀ tàbí òfin kófin lórílẹ̀‐èdè Yorùbá láíláí o. ẹ má gbé wá sọ́dọ̀ wa nítorí pé àmọ́ jẹ mọ́ fi nù wá o. ẹ gbé padà síbi tẹ́ ti ń gbé bọ̀. ṣé ẹ gbọ́ ṣé tí yín là. bá mi Akínyẹmí ò ní wọ́n ní ṣé tí ìṣòro rẹ̀ di ni tàbí kò gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ sí ọmọ Nàìjíríà South Africa ọmọ àlè ní ọ́ o kẹ́yìn síbi tí ayé kọjú sí orí ẹ̀ ti yí sódì àbá mi ti bínú tán. I love ìran mi mọ́ mi mo ní Sọlá Rama wọ́n ní àáfà olójú bíi tàdán. wọ́n lẹ́jẹ̀ rẹ̀ náà fi ṣe tutù o ilẹ̀ Yorùbá wọ́n ní ẹrú Arab Obi máa tẹ̀síwájú lórúkọ Olódùmarè ẹ bá mi kí àyà o ìran mi ìran ire kàbìtì Oòduà nation no going back. I love ìran mi okay mo miss love yẹn mo ti fi sí para mọ́ mi mo máa pè jẹ́ gbogbo yín. I love ìran mi mo ní Sọlá Rama. bẹ́ẹ̀ náà ni àti Ọlábọ̀dé Ọlájúwọ̀n mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby Kíríbótó àti Kíríbàtà lẹ́nu àwọn mùsùlùmí alákatakítí lẹ fẹ́ sọ kìí ṣe lẹ́nu àwọn mùsùlùmí alákatakítí. àmì Olúfúnkẹ́ Fájùmọ́lú news wọ́n ní Mexican wọ inú igbó Ìjẹ̀bú láti máa produce drugs ọmọ Ìjẹ̀bú ló máa ṣe atọ́kùn wọn dé inú igbó yẹn o. ọmọ Ìgbò náà mọ̀ kà mọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n àti ìmẹ̀ntó ṣàgbọ́dẹ̀gbà àwọn débẹ̀ àṣírí máa tú. Mami Toyin Nori mo ti ń nàgà mo ti ń wò pé bolẹ̀ wà àwọn oníṣòwò rẹ̀ ò gẹ̀ẹ́tì ara ẹ̀ rárá for supporting Tyler kọ bricklayer ni òkè àwọn Tyler. Mami Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọn ní Ọlọ́run má jẹ́ kí ẹ sọ this jungle justice yìí di pamípa ẹ́ ìyẹn lọ́sùn. Bami Bọ́lájí Bentai wọ́n ní lawman gan ló wà useless they don't provide enough provisions to park refuse. Kò sí ohun tó burú tí ilé méjì bá ní 2 big drum tí wọ́n máa lè dalẹ̀ sí kí wọ́n sì máa gbé at least 5 times in a day if not every morning. Mami Toyin Nori wọ́n ní nǹkan tó yẹ kí àwọn politicians fi máa búra nìyẹn o ìyẹn Ògún kí Mr. Ògúnlákayé òṣì ọmọlẹ̀ máa discipline kó máa discipline wọn. Mami mo ti lọ́lá kọ́ ọmọláfẹ́ wọn ní Bobby àtàyà ìkìlọ̀ fún àwọn ọkùnrin wòyí kí wọ́n ṣọ́ra fún àwọn ìyàwó ìgídà ìyẹ́fò wọn ní owó ni wọ́n ń fẹ́ kì í ṣe ọkọ o Bobby àwọn ọmọ wa ò ní kó sọ́wọ́ o àmì o. alájà mi Bùsáyọ̀ alájà mi Bùsáyọ̀ Abbas ẹ kú ọjọ́ mẹ́jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àgbáńlá ayé kú iṣẹ́ takuntakun Ọlọ́run lẹ́mọ̀ kí lára wa. Àmì Rábì Ọlọ́pàdé wọ́n ní no more original Fuji music but just fabricated Fuji music. Mo ní kẹ́ ẹ bá mi pàtẹ́wọ́ fún Gọ́vnà Ṣèyí Mákindé ẹ jẹ́ ká ní sùúrù kó fi di president Nàìjíríà ń bọ̀ yóò ra original security surveillance aircraft. wọ́n ta sí Bígálì. Bámi Báyọ̀ Akínbàlà wọ́n ní tákíà táàmọ́ mí ni ẹ̀ lánàá deception in Fulani language and truly they are full of deception. Àwọn ẹlẹ́tàn. Mami Mary Odùnú yìí tèmi nìkan wọ́n ló fi tèmi nìkan àtàyà mi alálùbáríkà ọ̀rọ̀ àwọn lọ́mà mo ti sọ láìmọye ìgbà bẹ́ẹ̀ ni wípé wọn ò ṣiṣẹ́ bó ti yẹ ìdọ̀tí ò sì ṣe é jẹ tí wọn ò bá wá fún oṣù mẹ́ta tí òórùn tí yóò ti yin wọn ò ní kí ẹ wá san owó oṣù mẹ́ta tí wọn ò wá bó ò nìyẹn ṣe work ṣé bí ìjọba kan ló ṣe tí ìlú mọ́ tónítóní Oòduà nation no going back wàhálà wà lára àwọn èmi náà rántí gbogbo wà tí mo wà ní Èkó ń bẹ̀. Ìkẹjà nìkan lọ́fíìsì mi ni mo ti máa ń gbúrò wọn Ìkòròdú bò àbọ̀ ti wá ni. Bẹ́ẹ̀ náà ni ẹja yà ní ọ̀dọ̀ ọmọ mi Àdùnní Ayọ̀lá wọn ni no space for Sharia in Yorùbá land no blaspheming law in Yorùbá land Yorùbá nation no going back o. Mọ̀mọ́ gbádùn o tẹ́wọ́n fi sí tẹ́wọ́n fi parí ẹ̀. Mọ́mí Yamí kí wọ́n ní ẹsẹ̀ ń wo mo mọ̀ pé tí ẹ bá gbọ́ ẹ ó sọ fún mi ò gbọ́ ṣùgbọ́n báàmì Adébẹ̀rọ̀ ti jẹ́ wa ní ihò wọ́n ní lóòótọ́ ni wọ́n ní ọmọ ẹ̀yìn wa ìró ẹkùn kan ló ṣe mistake yìnbọn ọpẹ́lọpẹ́ àjẹ́ ara gbogbo ọ̀nà náà fi ń ṣe àràn sí èdì ọ̀tànra wọn ni. Bẹ́ẹ̀ náà ni mo yà lọ́dọ̀ Àtìbádẹ́rìnwá Ọláyínká wọn ní ìró ẹkùn have come to deliver Yorùbá people no going back. Àti Michael Junior wọ́n lè mìíràn tí ó yà Michael also known as hallelujah láti Sùúrùlérè ibà gbọ́mọ̀ bí wọ́n mú un jẹ́. Ẹ má dá wọn lóhùn o nírọ́ ni àwọn ìjọba ìyẹn tèkó ẹ wá wo ilẹ̀ ní títì láwánsìn ẹ máa sá lọ ní bẹ́ẹ̀ ló wà káàkiri àdúgbò torí wọ́n wà kó ilẹ̀ rárá níbo lẹ wá fẹ́ kí àwọn èèyàn da ilẹ̀ yẹn sí ìjọba ló jẹ̀bi o wọ́n níjọba ló jẹ̀bi eléyìí o. Mami Mary Odùnú ilẹ̀ kan tí wọ́n ní Bobby mi alálàáfíà àwọn ẹlẹ́sìn jàgídíjàgan yìí. Ẹ bá gbé ìjàngbọ̀n sílẹ̀ kẹ́ ẹ gbé sùúrù jẹ́ kí ẹ ní ìfẹ́ àìṣẹ̀tàn kò sáàyè fún Sharia nílẹ̀ wa o no space for blasphemy law in Yorùbá land. At Florence Alade wọ́n ní ibà fẹnu wúgẹ́ẹ̀tì
ibà a ó dé ilẹ̀ ìmúṣẹ ìlérí bẹ́ẹ̀ ni láṣẹ Ọlọ́run ibà no sharia àti àyà ẹ̀ka alẹ́ o CSI kú iṣẹ́ takuntakun Oòduà nation going back where sharia is not allowed wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. àmì oníbúrẹ́dì Emmanuel Adéoyè sọ ti wá wọn ní bọ́bí ibà òtítọ́ koro tí òru bá mú ẹ ní Europe máa lọ sọ́dọ̀ Oyin Kọ́nsọ́lá ní ọ̀dọ̀ bàbá ẹlẹ́bùbọ̀n Nàìjíríà tutù dáadáa lọ́wọ́ tá a wà yìí ẹlẹ́yà fún mi ń gbádùn lọ́dọ̀ bàbá oníbúrẹ́dì báyìí o ẹ máa fi búrẹ́dì jẹ ọbẹ̀ ata ọbẹ̀ ata Ghana ẹ̀yin lẹ́mu ẹ máa gbádùn ara yín. Atma Mary Ajayi wọ́n ní Buhari kó àwọn bandits yìí wá láti other countries Ọlọ́run yóò bá wa pa wọ́n run àṣẹ. wọ́n mi Adésọlá Ọládèjì wọ́n ní àmì Ọlọ́run má jẹ́ kí a sí ayafẹ́ o orí ni o orí la fi mẹ́ran láwo wọ́n ní Ọlọ́run bá wa pa ìran àwọn agbésùnmọ̀mí run pátápátá ní gbogbo àgbáyé àwọn amòkùnṣèkà. àṣẹ wà Akóredé Ìyábọ̀ wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀ ibà pọ́ngilá ibà lọ́bí àkó ìpalẹ̀mọ́ Friday o ẹ bá mi kí Ìgbòho ṣà CSI ọmọ aládìkún àti àwọn ọmọ ìró ẹkùn pé ìkọ́mejò lẹ́sẹ̀ ìkọ́ òní kọ́mejò wọn lẹ́sẹ̀ wọ́n káàbọ̀ sí Lagos Island Èkó ni wọ́n ń pè ibí yìí yóò dáa fún yín àgbàdo ẹja ló yẹ kẹ́ ẹ fún wa lónìí ẹ̀yin ọmọ Èkó àròmí sálẹ̀ gbẹlẹ̀gbẹ́ akàn kankan ìdí bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ màmí Yẹmí Ìgè wọ́n ní àmì o Jésù orí wa ò ní gbàbọ̀dé o orí ọmọ wa ò ní gbàbọ̀dé ìyàwó burúkú ṣe é fẹ́ o àná burúkú ò ṣe é ní o ẹlẹ́dàá ọkùnrin yẹn yóò jà fún o karma is real. màmí Yẹmí Ìgè wọ́n ní mo sáà wò yín lánàá bí ẹni pẹ́ ńlá àgùn yẹn ó ti dìjẹta báyìí Ọlọ́run yóò dì í mú o gbígbóná kan kò ní í ṣe lòdì sí yín lágbára Jésù àmì o ìlú gbóná Ọlọ́run ṣàánú wa. tẹ́ ẹ bá rí odò kan tán pè ní odò Po gbogbo Europe ló là kọjá odò Po ẹgbẹ́ mi ń bí ló gbà kọjá tẹ́ ẹ bá rí bó ṣe tínrín ẹ wá wo bó ṣe fẹ̀ tó tómi bá ẹ wo bó ẹ bá rí bó ṣe tínrín in fact ẹ̀rù bà mí. wọ́n mi lùjẹ̀sẹ̀ ẹ mọ́ bínú ohun òfojúpa yín rẹ o mọ́mí Elizabeth yìí ní àwọn Ọ̀gbẹ́ni Bobby ìrìà ìbàkà síwájú ibà ìbò náà ní wọ́n ní Sowore ó máa tẹ ò tọwọ́ ọmọ ẹ bá sọ o ṣé ó di ìgbà tí wọ́n bá fi orin ka Kùránù ní wòlíì ló sùn ó kú ọrọ̀ ajé o. ó mà ṣe fún ọmọkùnrin yẹn o àwọn ọmọ wa kò ní í sí yẹn àmì o wọ́n tẹ lọ́sẹ̀ from Texas Oòduà nation going back. báàmì Akínyẹmí òní wọ́n ní ilé ìga o ìrù ajá ìrù màálù ìrù ìgalà ẹ̀bẹ́ ìgbẹ́ ìsọkúsọ tán ẹni tán ń pè ní US àfa àbí kí náà ń pè imam àbí useless imam ẹ̀bẹ́ ìgbẹ́ ìsọkúsọ ti ń sọ Ọlọ́run kò ní gbà fún àwọn Fúlàní láàrin àwa Yorùbá mi ẹ kú léjàre ẹ̀yin ọmọ ìyá mi lọ́ọ̀yà tí kò lọ́pọlọ bẹ́ẹ̀ náà ni ẹja wáyà lọ́dọ̀ àmọ́ mi Táwà Kúnlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby what do you expect don't you know these people are also cow that is why they want to do that censor for cow Yorùbá nation no going back love you and aya God bless I love you too we love you too. àmì Akínyẹmí òní wọ́n ní ká rántí sọ fún àwọn àfáà dáadáa wípé á dára fún wọn àmì wọ́n lọ́wọ́ ayé òní ká yín àṣẹ Ìdùmarè báàmì Akínyẹmí òní mo jíṣẹ́ yín o. wọ́n Dorcas Olúwatúnmiṣe wọ́n ní eléte ní Sowore o àbẹ̀lẹ́tẹ̀ ní méjèèjì náà lọ àwọn Ìgbò wọ́n lo Sowore bíi mọ́síìnì ni o. wọn kò nífẹ̀ẹ́ rẹ̀ ṣé Tinubu ló tún fa ilẹ̀ tó ya ní Calabar Ìgbò máa jáde please turn over. wọ́n tẹ̀síwájú wọ́n ní oníṣẹ̀ṣe ní láti wá àtúnṣe sí pé kí wọ́n máa àrẹ́sìtì wọn torí pé olóńdè àfọ̀ṣẹ ìkòkò etc wà nínú ilé wọn tàbí ara wọn nígbà tí wọ́n kó pànìyàn tá à ń sọ nìyẹn o àbí. ìṣẹ̀ṣe ni ká máa ṣe o ìṣẹ̀ṣe ni ká máa ṣe ẹ má gbàgbé ohun àwọn bàbá wa fi sílẹ̀ ìṣẹ̀ṣe ni ká máa ṣe bó o bá sì lè ṣe mọ́tẹnu àbùkù lù ṣẹ̀ṣe o. bẹ́ẹ̀ náà ni báàmì Akínyẹmí òní wọ́n ní àwọn Gàmbàrí tàbí Fúlàní wọ́n ponú púpọ̀ àrí lára àwọn báàmì ẹ jẹ́ wá yà lọ́dọ̀ ẹlẹ́yà mi ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀ àtọkọ wa ẹ kú àkókò yìí o ayọ̀ ni o ẹ mọ́ gbádùn bàbá oníbúrẹ́dì o tó rà ń dìgídí lọ́wọ́ gbogbo ayé ẹ dà sílé yìí. báàmì Lámìdí wọ́n ní ilẹ̀ Oòduà alálẹ̀ Odùduwà ẹ dìde ẹ má sùn ẹ bá dìde ẹ pàṣẹ àṣìṣe ìparun fún gbogbo àwọn ọ̀tá ọmọ Odùduwà ní ilẹ̀ Ìlọrin àṣẹ Ìdùmarè tó tó. Màámi mo súnmọ́ lọ́wọ́ olíwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan àtàyá wọ́n ní olódo ẹ fi àwọn Fúlàní sílẹ̀ wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Ìgbéni o Ayatollah ta ni ká máa pè bí kò ṣe Fúlàní ó ní ọmọ pé Fúlàní ṣiṣẹ́ bímọ ó ní ṣe bí gbogbo àwọn àgbáyé ló ti mọ̀ yín ẹ ò lè bọ̀ ńbẹ́ o ìkápáyàn ẹni bí ayé àtọ̀run nìyí mọ́mí tẹ́lẹ̀ ẹ bá ń kó kíwì wọlé ẹjọ́ ó ti tọ́nu lé. ibà màámi káfàtà màámi Ọmọwùmí màámi mòró múbọ̀ ní mọ̀ kíyan ibà
agbọ́dọ̀ gba òmìnira inshallah. Yeah, did you hear him say 4 to 5 times the allocation mi náà gbọ́ mọ́ mi. Ẹ wá dúró owó táwọn gómìnà ń gbà tá a sì gbọ́ kankan lẹ́nu wọn. God have mercy on our dubious and greedy governors. Fulanis anti-development funds that could build ranches to be wasted on cow census. Shame. Juliet Onishade Oloni ni o, Oloni wa ńbẹ̀. He is a useless imam. Olódùmarè will continue to bless you, my brother. Amen. Well spoken. Tẹ̀síwájú wọn ní oyin kan sọ́lá Ẹlẹ́bùíbọn and Obi, the wedding will be great. Odua nation citizens go sponsor the wedding. Ẹjọ́ ògiri láti o, ẹni ẹlẹ́ni. Káfíńsọ́nà rẹ̀ mọ́mọ́ wò pé kí ló fẹ́ fa gbogbo eléyìí náà? Ṣó mọ ìyàwó mi rí ni? Àbí ṣùgbọ́n wọ́n dá síbẹ̀ wọ́n rí ìjíwò ni. Bẹ́ẹ̀ náà ni bá mi Martin Adébọ̀wálé wọ́n ní Obi ti wrong equipment ní ṣe eré tó rà fún Ọ̀yọ́ State training plane méjì tó ṣẹ̀ṣẹ̀ máa wá ipò àti pilot abẹ́ẹ̀rí táwọn drones gidi wà ń bẹ̀. Owó yẹn ara 200 heat sensor drone ń tèmi ò mọ̀ ní bá mi sọ yìí. Tó dẹ̀ máa employ àwọn ọmọ síbẹ̀ tó tún máa create iṣẹ́. Mọ́mí Alhaja Rafiat Yowa, we wonder where the governor can't provide the places for the disposal and disposal trucks to be pick up garbage on every street. Government is part of that problem. What can the people do? They should use the citizen taxes to buy many disposal trucks and arrange different dates to mo ti ka ju 5 lines lọ. Ó dùn mọ́ mi ni. Mami mo dúpẹ́ Táíwò, wọ́n ní Bobby mi ọ̀wọ́n. Mami ẹ gbọ́pọ̀ lọ́wọ́ mi o. Ẹ kú iṣẹ́ àtàárọ̀. Olúwa yóò máa bá yín ṣe lórúkọ Jésù. Àwàtúnrá ayé o, mọ́mí tẹ love sí mi àti nǹkan panu. Mo guess pé busy lẹ́nujọ́ mẹ́ta. Mo mọ ìmọ̀lára oníkálukú pẹ̀lú kọ́mẹ́ǹtì yín, Ọlọ́run ọba mọ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Rafiat Hama wọ́n ní ọ̀rọ̀ ìgbéyàwó ọjà òkùnkùn ní I can relate. In other words, ọ̀nà méjèèjì ní ìwà ìkà yẹn wà o, ṣùgbọ́n mo dúpẹ́ I'm alive to give testimony. Alhamdulillah Rabbil Alamin. Àbáyín dúpẹ́. Tẹ̀síwájú wọn ní no to any blaspheming law. Yọ yẹn kò ní yẹ ẹlẹ́ àwọn mùsùlùmí alálàáfíà rí. Mami Dorcas Kazeem wọ́n ní ẹ̀lò bí àtàyà kú dédé àsìkò yìí o, mọ́mí àwa yìí o. Wọ́n fẹ́ wọ́n kọ̀ ìrú ẹkùn ti dúró. Digbí ní gbogbo ilẹ̀ Yorùbá pẹ̀lú odò Ọ̀yá state lọ́rin o. No Sharia law in Yorùbá la wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Evangelist Dorcas jáde sọ́lá mọ́mí dáadáa wọ́n ní ẹ fi Sowore sílẹ̀. Ohun tí ènìyàn bá ṣe níyì ló máa ṣe tẹ́ o. Orí Ìgbòho sì máa jẹ́ Sowore níyàwó ọmọ àlè oníjẹkújẹ Sowore onílara ẹlẹ́yà Tinubu ló máa bu Sowore ṣíṣe ló máa bu Sowore ṣíṣe láti Houston, Texas. Mọ́ mi tẹ̀ love rẹpẹtẹ sí a. Juliet Olónìṣadé wọ́n ní rescued or released. I say thank you very much sir. Wọ́n náà dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu. Mami Stella wọ́n ní Bobby ṣé go slow kò mú ẹ nínú plane jàre. Máa jayé orí ẹ̀ ní so. Èmi kọ́lẹ̀ bá wí o, Ṣèyí Mákindé lẹ̀ ń ta sí yẹn o. Wọ́n ní go slow sì mú nínú plane. Bá mi orí ọlá wọn ní ojú gbogbo wa ṣe nǹkan lórí ọ̀rọ̀ pléènì Mákindé yìí ó torí tí ẹ bá wò dáadáa shopper tí àwọn family fi máa ń gbafẹ́ ní local airport l'Amẹ́ríkà ní torí kò gbájú èèyàn mẹ́ta lọ. Orí ọlá is from Dallas, Texas. But if you can fool somebody sometimes, can you fool all the people all the time? Bí orin Bob Marley. Bóyá rò púpọ̀ nù gbogbo wa. Mọ́mí Roslyn làwọn àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ojú ara tí wọ́n ti bomi ló ń dùn yín àbí kómi má gbé wọn lọ. At Sarah kú foríjì wọ́n ní US imam alábùkù ni èmi ti sọ di useless imam. Wọ́n ní wọn ò rí yẹn o àfi sàríà ni wọ́n ń fẹ́ àsìkò dátì ẹ̀mọ̀ láwà bẹ́ẹ̀ ni màámi. At Tájù Adéròjú onílù mi ó yá o wọ́n ní ojú máa ti gbogbo ọ̀tá Ìgbòho ní agbára Ọlọ́run wọ́n ní inú kan ó jàjò ògùn. Àtọmọ́táyà Kínúsì wọ́n ní Obi àní èpè ń já Sowore aláìnílàkà ìjàtìjàtì ẹ jẹ́ kó lọ pàdé ọmọ South Africa tó bá tó bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ kọlà fún Sowore ọmọ àlè olórí kórí bí ẹja àìsí ọmọ ọkọ sí ni ó kàn ń wúwa bẹ́ẹ̀ ni o orí ẹ̀ ó pè Ọlọ́run á jẹ́ kórí ẹ̀ tètè pé. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Debbie Àjẹwọlé wọ́n ní good day precious Ọ̀gbẹ́ni Bobby you are very very every time precious to me mami Ọlọ́run á gbọ́ gbogbo àdúrà wa mi you are the best Yorùbá newsman Ọlọ́run ni mami love you always I love you too mami Ọlọ́run mọ̀ I love you too ẹ ṣeun gan ìfẹ́ ń radiate lórí ìkànnì ni. Bẹ́ẹ̀ náà ni àtikwákwá wọn ní èsì tí ààrẹ Tinubu fún ọba Adéwọ̀lú Ládọjà dùn mọ́ mi nínú. At Bọ́ládé Astrop kí ni mò ń kà wọ́n bú sẹ́rìn wọ́n ní census màálù Ọlọ́run kó gbà wá o ẹ kú
ẹkúṣẹ́ ọlọ́run a máa bá yín ṣe àmì o mọ́ mi tẹ̀lé ọ̀sẹ̀ àrẹ̀pẹ̀tẹ̀ astrop nílé ṣàkọ́ ẹ̀ ọmọ iléṣà ló ń jẹ́ astrop àbí fẹ́ ni I think is iléṣà olówó làwọn astrop. bẹ́ẹ̀ náà ni báàmì ahmed akínlábí wọ́n ní ìwúlẹ̀ sí o bọ́bẹ̀ mo sì tọ́lọ́ mo sì ti yín náà ìròyìn fógànà ní ọ̀rọ̀ tí àáfàá làbíbu tó sọ yín ó bínú gan olóyè Sunday dìbọ́ǹkì ẹ̀ ìyẹn ti bọ́n àbí. bẹ́ẹ̀ náà ni màámi mọ̀dínà Solomon alájà wọ́n ní èwo ni dandan nínú ẹ̀sìn gan-an mi yàrí o. at adébọ̀rọ̀ kẹ́hìndé bá mi dáadáa gbogbo aláwùsàn kan wọ́n ní wọ́n yìnbọn lu Ìgbòho ṣùgbọ́n kò wọlé o. Ìgbòho fúnra wọn ń sọ bẹ́ẹ̀ wọ́n náà sọ bẹ́ẹ̀ lára àwọn ọmọ tó ń tẹ̀lé wọn ló ṣiṣẹ́ náà tó sì sọ pé mistake ni. Ẹ̀ẹ́dà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ sì bá mi ò gbọ́ o tí n bá gbọ́ ni màá sọ mi ò tiẹ̀ gbọ́ rárá. Bàbá kì í fẹ́ mẹ́rù bá yẹn mo sì bí hàn pé ṣé àlàáfíà lẹ́wà kò tiẹ̀ sọ tó jọ ó dáa. Ó dá ẹ káàbọ̀ padà ẹ wá nǹkan jókòó lé thank God it's Friday mo jẹ́rìí màámi Victoria Bàdéjọ wọn kò wáìnì rẹpẹtẹ fún wa ni mo jẹ́rìí wọn ṣé mo rọ́wọ́ wọn nù comment section gan ṣá bẹ́ẹ̀ tí kọ comment tá a fi kà mo rọ́wọ́ wọn. Ó dá ẹ wá nǹkan jókòó lé ẹfẹ fẹrẹgẹdẹ sórí àga kùsìnsíà kílẹ̀ fi jókòó kùsìnsíà ni kílẹ̀ jẹ lánàá ẹran síkìn ni ó yá ẹ wá nǹkan tẹ́ ẹ mú lé kẹ́wọ́n sọ̀rọ̀ àjìjà tí ń gbé yín débẹ̀ nínú àwọn àkórí ìròyìn tá a ti mẹ́nubà wọ́n bá dilẹ̀ báyẹ̀ báyọ̀ bá dénú yín ẹ̀ mọ́ bá pín fáwọn olólùfẹ́ yín alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹja bẹ̀rẹ̀ látọ̀sùn state adúpẹ́ o wọ́n ti fi SSG lẹ́ o ṣùgbọ́n sàdédé la rí Davido tó kọ́ sórí agbágbé rẹ̀ wípé the commissioner of police in Osun State has been removed lọ síbo àbí wọ́n transfer lọ bòmíì kò tí ì yá o. We thank the Inspector General of Police for listening to the voice of the people. The will of the people cannot be denied. Congratulations to the good people of Osun State. Bẹ́ẹ̀ náà ni Davido wá dáhùn torí èèyàn kan tó kọ ilé ní Duke of Osun rò pé cousin Davido ni. Davido wá dá lóhùn pé today is a good day. Mo ní bàbá yìí náà mọ̀ páwọn alágbára ló ń bá fà. O lè láwọn alátìlẹyìn díẹ̀ lókè lọ́hùn ṣùgbọ́n wo wọn mọ̀ mọ́ sí ń bára wọn jẹmu òwẹ́jẹ́wẹ́ mọ́ àwọn alágbára wá forí ko ó bá jẹ́ pé lóòótọ́ náà ti yọ CP yẹn ló forí ko owó ẹ̀ báyìí wọ́n ti ń pariwo lé lórí tipẹ́tipẹ́ ó yẹ kó fi ọpọlọ sí. ṣùgbọ́n ẹjẹ́ àpadà sọ́dọ̀ SSG tán fílẹ̀ o kí nìdí tán ṣe wá fílẹ̀ ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ bá exhibit lọ́wọ́ wọn ni àtàwọn yòókù tẹ́ bá ń lé wọn. The secretary to the Osun State government Teslim Igbalaye has been released by the Osun State Police Command. Igbalaye's release was announced by Pelumi Olajengbesi, the spokesperson for the Imole Campaign Council, the group leading the re-election campaign of Governor Ademola Adeleke. Olajengbesi shared the development on his verified Facebook page on Thursday. We sincerely appreciate the Inspector General of Police and the Commissioner of Police, Osun State Command, for listening to the voice of reasonable people despite pressure and for responding to the people's demand regarding the unlawful arrest of the Secretary to the State Government, Chief Igbalaye. The Nigerian Police Force best serves the nation when it stands against oppression and opposes justice and the rule of law. Welcome back, Chief Igbalaye Teslim. Your courage and sacrifice for the people of Osun State will not be forgotten. Our SSG is out, back and solid. The spokesperson of the Osun State Police Command, Abiodun Ojelabi, also confirmed the release in a telephone conversation with journalists. Ojelabi also said a sum of the police stated that among those arrested at the SSG's residence was a suspect on the police watch list in connection with a criminal offense. Oladile Abiodun Ojelabi also said the sum of 4,810,500 naira, 2 permanent voters card. Wọ́n ti ṣàlàyé gbogbo yẹn lánàá lọ́rọ̀ kan wọ́n ti fi ọ̀gá ẹ̀mú wá gbọ́ pé wọ́n sign peace deal bẹ́ẹ̀ náà ni Adeleke ní ń ti rẹ́dí àlàáfíà náà ló ń wà ẹja sáré wo bí wọ́n ti sign peace deal wọn kọ́lọ́n ṣáàjì òṣìṣẹ́ ẹ̀rọ tán ti wá pa ń kọ́ ẹ̀ ń kún tiẹ̀ gbé. Former signing of peace accord with just 2 weeks to the election. The National Peace Committee, the Independent National Electoral Commission, and the Nigerian Police highlight measures that have been put in place to ensure peace before, during, and after the election. In the name of the National Peace Committee, I am making my special appeal to all the political party members here present to abide by the spirit and the letter of the accord that we will now sign. These hotspots location will receive specialized, highly visible security deployments. Security forces have been issued strict operational guidelines to neutralize any form of violence and attempt at ballot disruptions. All the people that will be involved
will be the one recognized by the Constitution. People should not entertain any fear that maybe all this Amotekun, vigilante, and all others will be used. Our gathering is to endorse peace, but my government and people are facing police sanction, violence, intimidation. War is being waged actively against my people by Osun APC, openly supported by the Osun State Police Command. He's the one that does not want peace. He's the one that does not want the people of Osun State to vote because he's afraid that the people of Osun State are going to vote him out of the government house. With the 14 contesting political parties present for the signing of the peace accord, the ceremony was attended by heads of security agencies, service chiefs, and traditional rulers. ó rẹ káàbọ̀ padà pápápá láti ẹja wá yà lamẹ́ríkà afẹ́tẹ̀ tí mú ọ̀rọ̀ amẹ́ríkà sọ wọ́n ní ó ti di bó lọ yà o wọ́n ní iná ti ràn wọ́n ló kọ ọmọ tí ó tọwọ́ bẹ̀rù ní ogun tó ṣẹlẹ̀ láàrin amẹ́ríkà àti Iran sátidé ní Iran ju àdó olóró ballistic wọ́n yìn sí kanú àwọn military base jẹ́ Jordan wọ́n sì pa àwọn èèyàn ńbẹ̀ láìpẹ́ ìrẹpẹtẹ wọ́n ní wọ́n dẹ̀ ń ṣe peace talk lọ́wọ́ nínú àwọn amẹ́ríkà náà bá ní ó dà ẹ fẹ́ fàbàrà kékeré gbá ńlá ni a sì fi hàn yín à ń bá yín dọ̀wẹ́kẹ̀ tẹ́lẹ̀ ni tẹ́ ẹ bá rí nǹkan bàjẹ́ a fi fídíò ẹ̀ hàn yín nísìn à ń gbé agbẹnusọ tó fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ bọ̀ ẹ já àjọ wò. There is no comprehensive peace deal. Remember, I've been on this program several times. Israel has been left out of the negotiations, and the terms and conditions of the April peace deal has not been respected by both parties. Some faced or faces criticisms back home for doing a shoddy job. And to my own mind, this situation in Iran is turning out to be another Afghanistan and Vietnam for the US government, because I really don't see the pathway to peace in the nearest future with the way things are being carried on. I think we, at this point there is a need for the UN to possibly step in and mediate a comprehensive peace deal. Otherwise, this may turn to another Ukraine and Iran war. Just on 22nd of July, the U.S. Congress passed a $95 billion, what's it called? $95 billion budget. Part of which 75 billion out of that will be for the Iranian war. And that is draining the U.S. resources. And as Donald Trump and the Republicans face midterm election in November, this is becoming an albatross, because this may end up haunting their chances of victory during the midterm elections. But for the global community, the way it's affecting us is that the global oil prices is on the surge. In my neck of wood here in Abuja, price of refined petroleum products, particularly PMS, is now 1,330. Way back about 3 weeks ago, we were buying it for 1,100 or thereabout. But today, we are paying as much as 1,330. And that's because while we may not be having ships passing through the Straits of Hormuz, the global shock and the fact that Dangote refinery is not having all the crude oil it needs and have to import from US and other sources is also making our domestic refining products, particularly crude oil products, to be expensive, including Jet A1, diesel, and petrol, PMS. So it's a double tragedy for not just the people in the Middle East, but the global community. Because, like I said, if Donald Trump wants normalcy, it will get it. But this hegemonic belief that it is the new policeman of the world because of the crumbling of the Cold War is what is giving it a false sense of belief that is the global policeman. Whether you and I like it or not, Iran may be getting some tacit support from China and Russia, even though they have not openly supported Iran. But we do know that even Iran itself is a middle-level military power, and with a population of over 66 million, and the kind of level of military hardware that it has, you can see that most of this war, since April 28 that it broke out, it has been fought in the air, largely in the air. It has been exchange of drones and ballistic missiles and all of that. There has not been ground troops inside of Iran, which is why this war is very tricky, because the U.S. forces cannot enter Iran the way they could enter
Iraq during the Operation Desert Storm in the 90s. So now, in as much as Iran is able to retaliate every missile attack or drone attack on its territory, this war will continue. And you could see that Iran was prepared for this war for 40 years. Since 1979, it has been preparing for a time like this. It has a lot of underground tunnels where it stores its military hardware. So they are not actually on the surface. All these targets, remember sometimes last year, Donald Trump said they have granted the nuclear capability of Iran. But obviously now, that is not true. I watched excerpts, the Minister of, is it Minister of Defense War? Secretary. Yes, last week when he faced the Congress and the Senate, and he was put on the spot that you misled us. All the things you promised us, you have degraded Iran, the war, they don't have nuclear capabilities. It's a lie. And just last week, they have to bury about 4 soldiers, U.S. soldiers. So I think it is for Donald Trump and his allies, particularly with Israel, to come to terms with the reality that... But in terms of coming to terms with reality, Dr. Jide Ojo, just to quickly comment, how more directly do you think Saudi Arabia and other Gulf nations would get involved in strikes against Iran and its proxies? Well, already there's a report that U.S. and Saudi Arabia has had joint military operations somewhere in against rebel groups in Iraq. And this is the first time this is happening. And now you can see the escalation to even Egypt, which has remained neutral in all of this. And I just hope that Pakistan, which has been mediating this whole thing, can get them back to the discussion table and for a more realistic peace deal to be arrived at. Because, you have to fear somebody who is not afraid to die. And Iranians are not afraid to die. So, in fact, their death is seen as a martyrdom. That's why even when they have lost their spiritual leader, Ayatollah Khamenei, and several military top brass, they have not given up. They said they will fight to the last person. And they are not joking. So you need to fear people like that who are very prepared, and you cannot threaten them to submission. You can't bully them to submission. That's why I said earlier in this discussion that I hope this will not turn out to be another Vietnam or Afghanistan for the U.S. government. And they have to do that very quickly because they need to come back to the negotiation table with a mindset of a win-win solution. Ó náà lẹ́ti gbọ́ yẹn ṣùgbọ́n àdúrà là ń gbà kíkiní kọ́mọ́fẹ́ lójújú báyìí lọ tí Ukraine ta rò pé yóò di wàhálà dápọn wọ́n rọra manage láàrin ara wọn bó ti jẹ́ wípé Russia náà ń dọ́gbọ́n ju àdó olóró kọjá ọ̀dọ̀ Ukraine. Ìkan ló lọ balẹ̀ gà ní Poland lánàá. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní àjọ NATO tí ó jẹ́ wípé àmọ́ ṣe ìfàsẹ́yìn wọn pọ̀ díẹ̀ àti ìmọ̀ntán ṣe ṣùgbọ́n ibi tó balẹ̀ gà sí wọ́n ṣe investigation lọ́wọ́ wọ́n ń wò ó pé sánmọ̀ọ́mọ̀ ni àbọ̀mọ̀ọ́mọ̀ torí wọ́n ṣí àbọ́dà pẹ̀lú Ukraine yẹn Poland ibi tán sì ti ṣí àbọ́dà pẹ̀lú Ukraine náà ni ó balẹ̀ sí. Ǹjẹ́ òdẹ́lẹ̀ kejì báwọn ẹlẹ́ẹ̀kẹta làjẹ́ ǹjẹ́ tán torí ó ń gun Russia gàlégàlé wọ́n ṣàfẹ́ dọ́gbọ́n mú àwọn míì mọ́ torí wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ tí Ukraine rí gbà nípa nǹkan àdó olóró tán náà fi ń jà tán fi ń gbìyànjú wọ́n mọ̀ pé ó ń ti ọ̀dọ̀ àwọn àjọ NATO country kọ̀ọ̀kan wá so wọ́n kúkú wá fẹ́ pa ojú ẹ̀dẹ̀ wípé àmọ́ yín ó kàn dàbí bá a ṣe ń gbọ́ pé Russia fẹ́ kó 400 rocket launcher lọ sí Iran ṣùgbọ́n wọ́n deny ẹ̀ wọ́n ní irọ́ ni wọ́n ní kò sí tó jọ bẹ́ẹ̀ àwa sì mọ̀ wípé ó ní mọ̀ sí ń ran ara wọn lọ́wọ́ intelligence wọn náà tán fún Iran lọ́tọ̀ torí ọ̀rẹ́ ní ara àwọn ally wọn ni torí ẹ̀ ló ṣe dùn Trump pé lára àwọn ally òun ní Europe wọ́n já ń kulẹ̀. ẹnìkan ìjáwádé o igi kan kò sì lè dágbó sí gbogbo bí Trump náà ṣe kinní tó kò lè dá ṣe ẹ wá rí intelligence tí Israel ń provide nǹkan Mossad lágbàáyé intelligence wọn bá ń bẹ̀ ni. Ó dẹ̀ ẹjẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn ẹjẹ́ yà nílé iṣẹ́ ológun ẹjẹ́ àtọwọ́ ti ẹjẹ́ sáré mú ìròyìn wá kà nínú abala ti kínní. Àwọn South Africa lágbọ́ wọn níjọba wọn ti arrest 80 people àyánimọ̀ọ́kà pé rọ́nà ń pa lórí ọ̀rọ̀ xenophobic wọ́n lè mọ̀ parọ́ bá wọn lára àwọn ọmọ wọn tó ń ṣe xenophobic tí arrest èèyàn kankan lọ́dọ̀ tèmi náà ẹjẹ́ àfòjáre ẹjẹ́ àlọ́ ilé iṣẹ́ ológun ọ̀rọ̀ ìkámilára afẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ta ló ń tú àṣírí ilé iṣẹ́ ológun. Army probes leaked DSS memo warning of Adamawa Borno attack ibi méjì tí àwọn wèrè fẹ́ attack nìyẹn ló wá mú kí Bọ̀dà Adéọlá send internal memo very secured internal memo ta ló wá tú jáde kí nìdí tó ṣe tú jáde ta lórí snap ẹ̀
mo fẹ́ ká jọ gbọ́ bí dáadáa. Wọ́n ní the Nigerian Army has commenced an investigation into the leakage of a classified Department of State Services intelligence report warning of planned attacks by suspected Boko Haram insurgents and bandits in parts of Adamawa and Borno states. Wọ́n ní ìkan lára àwọn ọ̀gá ológun ń bẹ̀ ní Yola 232 Battalion ní Yola l'Adamawa State have launched an internal probe to identify the personnel responsible for circulating the confidential security document, which was originally sent by DSS to alert the military to impending attack. Wọ́n ní gbogbo ara àwọn tí iṣó ti ń rùn lára àwọn tí ẹjọ́ mọ̀ pé wọ́n send memo. Ara àwọn tẹ́jọ́ mọ̀ wọ́n send memo ni. Kí ni wọ́n á fi send memo yìí mọ̀? Ṣé WhatsApp ní tó bá jẹ́ WhatsApp sán lè leak ẹ̀? Sán lè hack ẹ̀? Èmi ò mọ̀. What's a leak? A security source familiar with one of the developments said the leaked document had already been received and registered by the battalion before it found its way into the public domain. The source, who spoke on condition of anonymity because he was not authorized to speak on the media, said if you see the document, it was already punched in the registry of the 232 battalion. It was after that an officer snapped it and sent it out to whoever he or she wanted for reasons best known to the person. He lamented that the leak had triggered unnecessary panic among residents. Pé ó ti wá ń dẹ́rù bà àwọn ará Adamawa àti Borno. The sad aspect is that people are now panicking. That was why the DSS quickly alerted the 232 battalion to be on alert over the pending attacks, but unfortunately, the document was leaked out. Another military officer confirmed that the battalion had begun an investigation into what he described as an act of sabotage capable of undermining national security. Bọ́ọ̀bá tẹ̀rù ẹni bẹ́ẹ̀ pípa ni ẹ̀ pa kárò ń jẹ̀bà lọ́la torí national security issue lélẹ̀. Really, there is nothing that can stop us from fishing out those behind the leaked documents from the DSS. We must fish out the bad eggs among us. Ẹsẹ̀ ń sọ̀rọ̀ àti ní ẹ̀kọ́kọ́ rẹ̀ ìmójútó lé náà ẹni tí ó bá tún ta sí yóò kọ́ tún lé sí. Only Nigeria's national security cannot be compromised for personal selfish interest. The leaked intelligence report dated July 27, fresh 2026 was addressed to the commander of the 23 Armored Brigade in Yola. Ta náà fi rán ṣé lẹ́tà ni bó ló sì jẹ́ ta ló jà ta ló yẹ̀ wò. According to the document, the DSS warned that intelligence indicated that suspected Boko Haram insurgents were planning coordinated attacks in Michika local government area of Adamawa State and Askira, Uba local government area of Borno State, following the reported collapse of a ceasefire arrangement. Pé wọ́n ti ní arrangement ceasefire tẹ́lẹ̀, ó ti wá collapse. Intelligence, Ọ̀làdíọlá, DSS, wọ́n ṣiṣẹ́ wọn o. Ọwọ́ àwọn àjọ agbófinró yòókù ló kù sí o. Kò líìkì jáde nígbà tó dé ọ̀dọ̀ DSS tán gbọ́ o. Ṣé ti rí báyìí? Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ àwọn tó fẹ́ wá mú o, tó fẹ́ target. Wọ́n ní ẹni tó jẹ́ district head ńbẹ̀ ní Michika àtọmọ rẹ̀ àtàwọn ìyíkan rẹ̀ ni wọ́n fẹ́ target wà á jí kó. The intelligence further indicated that insurgents had already deployed surveillance teams to monitor activities in the affected areas ahead of the planned attacks. In response to the threat, the DSS advised the Nigerian Army to collaborate with forest guards and local hunters to strengthen security. Ṣé DSS gan ni máa gbé iṣẹ́ wọn sí fúnra ara wọn báyìí? Ṣé DSS ò ní máa gbé iṣẹ́ wọn sí fúnra ara wọn báyìí? Àwọn náà good thing náà níná torí kò sí nínú tíbitire ládálé ayé, nínú re níbí wà, nínú binire wà. Bọ́n náà ṣe gbọ́ pé àwọn èèyàn ti mọ̀ yìí, wọn ò pé àwọn náà ní fẹ́ dán wò mọ́. Wọ́n lè fẹ́ sún síwájú àbí kán lọ sẹ́ńbò mi. Bàsí dá kákan gbọ́ láàárọ̀ ọjọ́ kejì àbí kíní pé wọ́n mú gbogbo wọn pa gbogbo wọn. Bí wọ́n mú gbogbo wọn pa gbogbo wọn. Ẹ jẹ́ agbégbòsà méje fún Bọ̀dàdíọlá àti DSS. Ẹ já wá yà ní ọ̀dọ̀ lórí ọ̀rọ̀ division tí ààrẹ olódòdó expand torí bọ́n ṣe ń gbìyànjú lórí state police táwọn ọmọ Nàìjíríà àwọn opponent kan àwọn opposition láwọn ò ní gbà kò ṣe táìmù ìbẹ́ẹ̀ náà ni àwọn kan bóyá wọ́n sanwó fún wọn ni bóyá wọ́n mọ̀ wá ń ṣe àtakò ní eléyìí kì í sì sọ̀rọ̀ deliberation
kì í ṣe pé wọ́n ń gbé lọ ilé ìgbìmọ̀ asòfin Ààrẹ Olódòdẹ ti buwọ́ lù already wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ wọ́n ti yan àwọn commanding officer wọ́n ti bẹ̀rẹ̀ sí wọ́n ti mọ ibi tán máa gbìn sí òun náà lẹ́sẹ̀ rí pàdé tí tó wáyé láàrin Olódòdẹ àti Olúbàdàn tó ń sọ fún wọn wípé ẹ mọ́ gbàgbé àwa náà inú gbó bẹ̀ yẹn ẹ mójútó bẹ́ẹ̀ bá mójútó bẹ̀ tẹ́ sìkí ọbẹ̀ ẹ ti sìkí ọlẹ̀ Yorùbá ní gbogbo apá abẹ̀ yẹn bàbá yìí kọ́kọ́ ganu sí Mike ẹ já ọkọ̀ gbọ́ ẹni tó secondary motion former CDS ó lóun fọwọ́ sí ẹ bá ń tẹ̀sí General Irabo. My first comment would be to appreciate the President Commander-in-Chief of the Armed Forces. I believe that this is a first step in along the road, a very long road, to ensuring that we have a very balanced security architecture in the country. Expansion of the Nigerian Army from 8 divisions to 12 divisions is the right step in the right direction. However, there are a good number of things that need to be done. It's quite heartwarming to know that the Commander-in-Chief himself is well abreast of the shortcomings of the military. If he's starting with the Army, perhaps that's a good step. I believe that the Navy and the Air Force will be part and parcel of what you will consider on the plate. But let me say that increasing from 8 division to 12 division has a lot of implications. First, the existing 8 divisions must be properly brought up to scale in terms of personnel, equipment, logistics, and so on and so forth. I believe that the details of all that might not necessarily be, for public consumption. But I want to believe that the president, is well aware of the implications of all that. But beyond that, I'd like to also commend the fact that the president has indicated that 28,000 soldiers will be recruited, which is barely a little over a division in terms of strength. But of course, it's also good to start from somewhere, meaning that a lot has to go into accommodation for the troops, uniform, accoutrements, and so the composite, equipping, if you like, of the troops. So the point is, which I want to drive at here, is that as good as it is, that is the expansion from 8 division to 12 division, there are lots, of course, that it will take on the resources of the country. I'm delighted that I believe that is part of his consideration for declaration of state of emergency sometime last year, which I think that perhaps is beginning to give effect to some of what is required to ensure that we have a very virile armed forces. Now, you did mention the issue of the police. By the way, the police remains the primary organ for internal security, both law enforcement and even for internal security. What the military has been doing over the years is more or less supplementary to what the police is expected to do. But I know that over the years we have had diminishing attention to the police. So to that extent, the various gaps that have existed has now made the military to come to close up the gap. Because I believe that time has come for the military to begin to reevaluate their involvement in internal security. But of course, they can't do that without, the primary organ, which is the police, being able to effectively take up the mantle of effective policing of the country. So that should we have any reason to have military interventions in terms of threats that will require military intervention, the military would have been properly prepared in terms of force posture to be able to respond to some of those exigencies. Ó dẹ̀ já wa lọ sọ́dọ̀ ẹni tó lóun fọwọ́ sí kí lórí lọ́bẹ̀ tó fi garu ọwọ́ o tó fi ní is not the time gbogbo state police is not the time division is not the time lóòótọ́ à ń bẹ̀bẹ̀ pé kán tọ́jú àwọn ọmọ ológun tó wà nílẹ̀ náà bóun náà ṣe wá fẹ́ máa tọ́jú àwọn táwọn tí ìtọ́jú àwọn tó wà nílẹ̀ tán bóun náà ṣe máa tọ́jú àwọn tuntun mo ní fi bẹ̀ẹ́ lẹ̀ ẹni tó buwọ́ lùwẹ̀ ṣé wọ́n ló ń ṣèjọba ni ẹ bá ń gbọ́ ẹja gbọ́rọ̀ lẹ́nu. Timeline very important. With due respect, very good plan, but the timeline again is not realistic. We are given a timeline that the first 3 divisions, from what I read, the first 3 will come on stream by end of September. That is 2 months from now. Then the last one, it will come on stream at the end of the year. That is by December. Now, it is very easy by presidential fiat to say I have established a division, but to be honest, to have a ready a ready division, in fact, even a ready brigade or a battalion within 3 months or 5 months is barely impossible. You may appoint a GOC. You may set up a division headquarters, but you are not going to have a division ready to fight within 3 months. Again, the issue of 28,000 troops. Do you know the confusion now? Is it these 28 people that are expected to to populate these 4 divisions? Of course, it's unrealistic because, like I just finished telling you, when you are talking of division, you are talking about 15 to 20,000 officers and men.
So if you're having 28 and you are saying men and you are thinking you are going to populate, so maybe what we are thinking, again, that's what I think precision is very important. My understanding, we cannot be talking of creating new divisions. What we are thinking is organizing, carrying some units and putting them there. But what is the problem with that? If already your existing units are not up to standard, I don't know. But here I'm speculating because I don't know what is the TOE. But if you have units that are already below TOE and you want to carry some of them and put them in new divisions, what you are doing, again, you are diluting an already under strength battalion or under equipped battalion. Again, you are dismantling it and putting it in new divisions. That is why I said that the timeline is not realistic. The 28,000, I don't know what it is, but it doesn't, understand. So what I am saying is that we should look at what we have first. Do a threat analysis. Where are the existing gaps? What is the current problem of the armed forces? Is it lack of personnel? The current age, is it lack of personnel? Is it lack of equipment? Is it serviceability status? It is only then that you will analyze the problem and then come up with the solution that, okay, we need additional divisions. Oh no, we don't need additional divisions. What we need is to beef up the existing brigades, the existing battalions. To the best of my understanding, the army already has a 2016 OBAT in which there are several brigades that have not been operationalized. So I think despite the good intention of the president, I think for it to be operationally successful, I think we need to really look at the problem and provide a solution. You talk about funding. Again, like I said, I follow discussions on all military matters in National Assembly. It was just last week that it was being discussed that for this year, the army received less than 5% for equipment. And like I told you, a battalion is not just a building. It's not just the commander. You need the equipment. You need the people. You need specialists, engineers, signals officers. Yeah. All these are necessary to make a battalion a battalion. A battalion is not just, it's just with due respect, just like we set up a mushroom airport and call it international airport and put a signboard. It's not, it doesn't work like that. Thank you. Ó dà báyìí ẹjẹ́ wa bùsẹ̀gàrẹ̀ ẹjẹ́ àyà lọ́dọ̀ Minister of Aviation Keyamo ó lóun fẹ́ sọ gbogbo kúlẹ̀kúlẹ̀ gbogbo ohun tó yí ọ̀rọ̀ Enugu airline tó fi fàyàwọ́lẹ̀ lọ́jọ́ sí òun náà fẹ́ sọ̀rọ̀ mo ní bóyá investigation ti ready ó sì dọ̀gbọ́n mẹ́nu bá ọ̀rọ̀ Peter Obi náà ẹjẹ́ àgbàlá yìí. Incidents like this happen all over the world. They call them, runway excursion in aviation parlance. Runway excursion happens, for various reasons. First of all, one, you may have a very slippery runway surface like that. I'm not going to preempt the report of the accident investigation people, but I'm only saying that these are causes that causes of a runway excursion. Sometimes when you have a slippery runway and the pilot misses the point at which he touches ground, touches the runway, where the tire touches the runway. And maybe I should educate you a bit more here because I'm in the sector now. There's a way you land when the runway is slippery, and there's a way you land when it is not slippery. Sometimes, passengers complain when they hear the loud thud, when the airplane comes and thuds, and they say, oh, it's a bad landing. That's actually a good landing in a watery surface because the tire must touch the concrete underneath. If you land softly like that and on the water, it's likely to, to skid. So there are different types of landing. And so some have you started learning how to fly now? Oh yeah, I do simulation exercise. So I'm only giving wild examples of where you have the runways. Or at times when you are approaching and then you miss the point, at which you should actually land, and they encourage you at that point to go around again. So sometimes you see all over the world when the plane is about to land and you see that the runway is already short because you did not touch down where, when you're approaching the long runway, you see those markings on the runway. That is the point where you're supposed to touch down. If you miss that point, and some pilots who want to be like captains, who want to be like Superman, to say, no, I can still go on. When you miss it, you are encouraged to go round. And if you don't go round and you touch, the runway may become too short for you, and you now do, you now have a runway excursion. So I'm giving wild examples. I'm not saying that is what happened. Remember, take note. So these are just, that is isolation. So you're saying that it's a runway excursion. It's a runway excursion. Our airways are free. So let me give you. Let me give you good news. Since 1960, it is under President Bola Ahmed Tinubu's administration that we have scored the highest in terms of ICAO audits. I'm talking of the International Civil Aviation Organization that carries out audits every year. Just go to Google. I'm sure you saw the good news, and everybody celebrated it. For the first time in history, we scored 91.4% this year in terms of our safety oversight standards. Before, the highest was about 70-something. In fact, when we just came to office, and then, of course, it was not we that were auditing them because the things, it was 1 month or 2 months after we came to office. The last was 70%, and that was very abysmal in terms of safety. And so we worked very hard, Shehu. I can tell you that in the last 3 years, based on the directives of President Bola Ahmed Tinubu, we have worked very, very hard. And guess what? Just in March this year, Nigeria scored 91.4, which is the highest safety record in the history of Nigeria under President Bola Ahmed Tinubu. Don't you think it was gangster, though, Minister, the manner in which the federal government handled the case of Mr. Peter Obi incident at the airport? Don't you think that was a politics taken too far? Okay, so I'll ask you a question, a rhetorical question. But really, Shehu, I do this with respect to you. Peter Obi was here, you interviewed him a few days ago. You did not ask him this question, why he lied. It's not fair.
I think that's why we want the press to be very, very neutral. He was the one that complained that he was being harassed at the airport, and that because of his opposition status, he was harassed. But Peter Obi was with you. You conducted a 2-hour interview. You are now asking me. You did not ask him. I'm asking you based on your action. No. Can you speak for your own action? Based on his own outcry first. He cried out first. Can you speak on your own action? Let me ask you. But first of all, you agree that it's not fair for you not to have asked him. But did you do this? No. You have seen the... Hold on. You have seen the video. Hold on. You have seen the video. Hold on. You have seen the video. You are shutting me up because you know I want to... Because there's no time. We'll leave it. If there's no time, you don't put me into a situation where you don't give me time to answer. Please, quickly, can you answer it? I'm asking you, why didn't you ask him? I don't answer the question. I ask the question. But it's unfair. I'm not a third party. Ask him why he lied. Ask him, was that video you? Why didn't you ask him? Now you're asking me. And I want to ask one last question. Is it fair? Is it fair for an opposition candidate to make a claim that he was being harassed and you don't allow the Minister of Aviation that he was being harassed at the airport to verify the claim? Is it fair? I'm asking you. The Minister of Aviation that heads that sector, that I will not question the conduct of my people at the airport. And give me the tape. Why did you harass him? And I saw that the man was lying. He lies like a fish drinking water. He lies. He lies for fun. Mr. Keyamo, Peter Obi lies for fun. I wish don't say that. No. I will say that here because there's video. Because you did not ask him. You are taking it too personal. No, because we are protecting him. It wasn't a subject matter. So don't matter. protect him next time. It wasn't a subject matter. Him why he lied. I have more important stuff to ask you. But I'm more concerned about how the federal government treated an average citizen. Okay, you can say now. You're asking that. Right, so you saw video evidence. My parting question to you, Mr. Keyamo. You spoke for this president, this government, correct? Your party, yes. And I've spoken back to back for 2 presidents. Yes. And I won. So I don't have a losing record. Well, I don't know whether you will win in the argument that you have laid. You boasted about performance. You boasted about delivery. You have seen the performance. What would you tell the Nigerian people if you are asked to speak again for them? Everybody in the world have attested. Can you boldly say to the Nigerian people that all of the things that you have said, and Nigerians will not call you a liar? Not all of it now. To be honest, nobody can say all of it. Can you boldly tell Nigerians to vote this government and this party again? But we have won in Ekiti now. We told them to vote. They voted. FCT, they voted. We won. Atiku is going to be on the ballot. We won. Adebayo is going to be on the ballot. But we won already. What gives you the assurance that you can win this time? I'm looking around between you and me. Where will Obi's votes come from? I can't say it. From where you are sitting. No, where will it come from? Many Nigerians probably will. I don't see where it will come. What about Atiku? You are not giving me time to analyze it. Atiku is a nightmare, isn't it? For you? Atiku, nightmare who? Look, listen, I want to make a profound statement as a closing statement. Not out of arrogance, not out of overconfidence, but out of pure demographic calculations. The 2027 election is a coronation, not an election. But not, I repeat, don't take me out of context. Out of pure demographic calculations. Because you guys want to rig it? You see yourself. No, I'm asking. I said, you heard what I said. I said demographic calculations. You are not taking it somewhere else. I don't say it now. Not they worry me like this. Don't go is about to be mature. Yeah, very well. Ó dá ní báyìí ẹ káàbọ̀ padà ẹja wá sáré yà ní ọ̀dọ̀ àwọn àjọ DSS ní tá a ti gbọ́ pé wọ́n kó àwọn 5 míì lọ sí ilé ẹjọ́ lára àwọn ọ̀gá Ansaru méjì wà àwọn ẹgbẹ́ tó lọ kóyàn ní oríire tó kó àwọn lóríire tán náà fẹ́ fi àwọn ọ̀gá tán fẹ́ fi negotiate rèé o wọ́n ti kó wọn lọ ilé ẹjọ́ báyìí. Wọ́n ní lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ẹ̀ka ti DSS fi ojú afurasí 5 tọ́wọ́ tẹ̀ lórí ìkọlù ìjínigbé tí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tó wáyé nípínlẹ̀ Ọ̀yọ́ o Muhammadu tí wọ́n tún pè ní Abubara àti Abbas Mukhtar Abubakar Abbas tí wọ́n tún pè ní Saddam àti Malam Mahmuda Al-Nigeri orúkọ burúkú mo tiẹ̀ lè pè é tí wọ́n tún pè ní Abu Khalifa wọ́n ní gbogbo wọn pátápátá ni wọ́n ti fojú balẹ̀ ẹjọ́ ẹ jẹ́ kìlọ̀ fún adájọ́ eléyìí kì í ṣe ẹ̀sùn eléyìí kì í ṣe ìdájọ́ ẹ̀wọ̀n gbére o so ti gbọ́n tán ṣe fáwọn adájọ́ orí tàbá parí ilé ní ìsìn orí ìròyìn là ń lọ so ti gbọ́n tán náà fẹ́ ṣe fáwọn adájọ́ ní Katsina ó ní àwọn 5 yìí ní DSS sọ pé àwọn furasí wípé wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Jama'atu Ansaru Muslimina fi Baladis Sudan tí ọ̀pọ̀ mọ̀ sí Ansaru tí wọ́n sì ṣe ìkọlù sí àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ìjọba ìbílẹ̀ oríire nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 15 oṣù karùn-ún 3 náà ṣe mú nínú wọn o àwọn 2 yòókù àwọn ọ̀gá wọn ti wà lákàtà tipẹ́ lásìkò ìjínigbé ọ̀hún la gbọ́ pé wọ́n pa àwọn olùkọ́ 2 dànù tí wọ́n sì fi wọ́n pa àròkò ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ o àwọn 6 la gbọ́ pé wọ́n sọ níwájú ilé ẹjọ́ wípé àwọn kò jẹ̀bi àwọn ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú gbígbé ìbọn ìgbìmọ̀ papọ̀ ìgbésùnmọ̀mí tó fi mọ́ ṣíṣe agbátẹrù ìwà ìgbésùnmọ̀mí
àti gbígba àwọn ìròyìn. Wọ́n ní ẹ̀sùn náà ní nọ́mbà rẹ̀ jẹ́ FHC ABJCR 438/2026 ní ìjọba àpapọ̀ ti fẹ̀sùn kàn wọ́n wípé Mahmuda àti Abbas pàṣẹ fún àwọn ọmọ ẹgbẹ́ agbésùmọ̀mí ti Ansaru láti jí àwọn èèyàn gbé kí wọ́n sì máa pa wọ́n káàkiri Nàìjíríà bí wọ́n bá rọ́wọ́ tó wọn pẹ̀lú èròǹgbà láti jẹ́ kí ìjọba ṣe ohun tí àwọn fẹ́ o pípa wá ni. Lára ẹ̀sùn tó fi kàn wọ́n náà ni wípé lọ́dún 2025 àti 2026 láìka ilé ẹjọ́ yìí àjọ DSS tún sọ nínú ìwé ẹ̀sùn náà pé àwọn furasí ẹ jẹ́ n ka gbogbo ẹ̀sùn tó fi kàn wọ́n. Lára tí wọ́n kọ sínú ìwé ẹ̀sùn wọn ni wípé láwọn àsìkò kan láàrin ọdún 2025 àti 2026 láìka ilé ẹjọ́ yìí pàṣẹ fún àwọn ológun abẹ́rẹ́ ti ẹgbẹ́ agbésùnmọ̀mí Jama'atu Ansaru. So nínú wọ́n ti mú already, ó ti wà lákàtà ìjọba ti pẹ́ àwọn méjì yẹn, ibẹ̀ náà ti wá ráàyè pàṣẹ fún wọn. Ẹ jẹ́ agbọ̀délẹ̀ wípé bí ìjọba bá rọ́wọ́ tó yín tí ẹ̀yin náà bá pa kí ẹ sì jí àwọn èèyàn gbé láti lè jẹ́ kí ìjọba ṣe àwọn ohun tí ẹ bá ń fẹ́, àti pé fún ìdí èyí ẹ ti tàpá sí abala 16. Síwájú sí ni àjọ DSS wá tún fẹ̀sùn kan àwọn 5 náà pé wọ́n gbọ́ nípa ìròyìn àti ìtọ́ni náà wọn kò sì fi tó àwọn iléeṣẹ́ elétò ààbò létí nígbà tí wọ́n tún fẹ̀sùn mìíràn kan Umar Musa àti Sani léyìí tó ní ṣe pẹ̀lú sísàgbátẹrù ìjínigbé àti ìpànìyàn pẹ̀lú gbogbo ẹgbẹ́ wọn. Agbèfọ́ba ọ̀mọ̀wé Kaliatus Eze rọ ilé ẹjọ́ láti jẹ́ kí àwọn afurasí náà wà ní àhámọ́ DSS títí dìgbà tí ìgbẹ́jọ́ yóò tún fi wáyé tí onídàájọ́ Salim Ibrahim sì gbà sí lẹ́nu ẹ̀ sí fọmọ Yorùbá so onídàájọ́ olórúkọ wọn náà lẹ́fí ń so onídàájọ́ yìí náà. Ṣé ó ti wá yé Sultan Sokoto báyìí? Ǹjẹ́ ẹ̀rọ́mọ Yorùbá kankan nù wọn? Ṣé ẹ̀rọ́mọ Ìgbò ń bẹ? Alábòsí ni máa yẹn. It's just an ordinary man. Alábòsí. Ẹ jẹ́ wá fẹ́lẹ́ ìkádé gbogbo ìròyìn tòní ńlẹ̀. Ẹ jẹ́ àyà ní Katsina o, wọ́n ní olórí àwọn adájọ́ nípínlẹ̀ Katsina ti ní kí gbogbo àwọn adájọ́ ilé ẹjọ́ sàríà sàsálà fún ẹ̀mí rẹ̀ o, má ṣe wẹ̀yìn. Ó ti léètì ẹsẹ̀ ń sàsálà. Ẹ jàsálà náà o, ibi tẹ́ bá ti ń sàsálà kẹ́ ẹ jẹ àsálà kẹ́ wá mumi sàsálà ẹ̀yin olubi gbogbo. Kí ó ní kí wọ́n relocate wá sí state, ó ní kí wọ́n tètè relocate ní Kíámọ́sá ní Wàràṣíṣà sí state capital. Mo ní Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Àkúrẹ́, Ògùn, Abẹ́òkúta, Kwara, Ìlọrin, Lagos, Kwara, n ò tiẹ̀ mọ̀ mọ́ táyé ìgbà gbọ̀ngì lọ́hùn ló sì wà lórí mi. Ó ní kán relocate sí state capital wọn wípé torí wọ́n ń bọ̀ wá mú wọn o. Pé ní báyìí pẹ̀lú intelligence táwọn ń gbọ́, àwọn adájọ́ ni ọpọ́n sókàn báyìí o. Àṣé ìròyìn àná táàkàn ráfẹ̀gbẹ́ ẹnu kà, àṣojú bẹ́ẹ̀ lọ, àsopọ̀ tó yìí, aṣọ ló fi bò, àsopọ̀ àwọn rántí orin tá a mọ́ kọ nígbà tí mo sì wà Ṣàngó Òde. Àyà ní Ṣàngó kí mo wá ní ìsìn, Ògún Òde mo wà ní ìsìn, mo sì wà ní Ṣàngó Òde. A bá ti rí àwọn ọmọ tán ní wákàsí tá a bá sọ̀rọ̀ tán dá àwọn ní àsopọ̀ tó yìí, aṣọ ló fi ayé ọmọ tí ń jẹ́ bàkàsí. Ẹ bá ń tẹ̀ sí we have had a couple of attempted breach. Actually, even 2 weeks ago, one of our the alkali of one of our courts in Dantuni, along with the registrar and the prosecutor, were kidnapped, but the alkali was able to escape, while the registrar and the prosecutor are still in captivity. This is why we have taken all necessary precautions. What happened in Kebbi was most unfortunate. So we have directives to our judges that are living outside Katsina, that are in the divisions, to come back to Katsina. Even in Funtua, we are planning to start virtual sitting so that lawyers from there can attend court proceedings virtually. According to the Chief Judge, the recent failed kidnapping attempts at Gorju Sharia Court in Matazu local government area is one of the several incidents highlighting how the security situation is disrupting court proceedings across Katsina State. This incident, the clear position is that the alkali was never abducted. He never escaped through the window because the window had burglars. And the court was not in session when they came. We give gratitude to Almighty Allah that they did not succeed in this, and we will take further necessary steps. We are already in touch with security agencies
through the Commissioner of Internal Security to put more surveillance in our courts. And we have directed that any court that feels threatened should close and move to the local government headquarters where security is more stable. The Kasama State Police Command and the chairman of Matazu local government area were unavailable for comment as of the time of filing this report. Oh no, let it go. Ọlọ́run ló mú wọn à ń kìlọ̀ fún yín. Ṣé ti ẹ̀ wá rí ìwà burúkú tó fẹ́ mọ̀ wù lẹ́nu ọjọ́ mẹ́jọ yìí kò tẹ̀ DSS gan lọ́rùn. Àwọn tó ń pààyàn agbésùnmọ̀mí ẹ wá ń fún wọn ní ìdájọ́ ẹ̀wọ̀n gbére. On what? For what? On what for? Àwọn tí ń dájọ́ ẹ̀wọ̀n gbére kan náà wá ń lé kiri báyìí. Sàríà náà ti bẹ̀rẹ̀. Èmi ti ẹ̀rù kó yẹ kán dé ọ̀dọ̀ àwọn sàríà ni. Kò yẹ kán dọ́dọ̀ wọn. Wọ́n gbé rẹ́gísítà kan lọ́nu wọn. Rẹ́gísítà wọ́n gbé lọ. So à ń sọ fún yín ìjọba. Ń tá a bá sọ fún yín tẹ́ ẹ̀ bá tètè gbégbèsè lórí ẹ̀. Mọ̀kànmọ̀kàn lóye kàn ní o. Oyè tó kára wó. Ń bọ̀ wá kárẹ́ ẹ̀dẹ́ wọ́n rò pé yóò jìnnà kò lè dọ́dọ̀ òun. Wildfire ni. Wildfire lọ̀rọ̀ yìí nínú igbó gbígbẹ nínú ẹ̀rùn yóò mọ̀ fẹ́ àfẹ́ká láyé ń fẹ́ náà yóò mọ̀ fẹ́ ká ni àkìlọ̀ fún so àwọn wèrè náà wọ́n ní kàtígórì wọ́n náà ní plan wọ́n náà ní lájẹ̀ndà eléyìí láṣẹ ń táìmù àwọn ọmọ tán rè kó lórí ire gan wọ́n nítorí pé olórí Nàìjíríà olódòdẹ ó wá láti ilẹ̀ Yorùbá náà sì ní ẹjẹ́ àárẹ̀ kọ́mọ ńlẹ̀ Yorùbá káyé lè bu wípé kò tán bí ò tán pàápàá jùlọ wọ́n ti ń fi ilẹ̀ Yorùbá sakara àwọn jù pé ibẹ̀ nìkan ni peace wà ibẹ̀ nìkan ni peace wà tí USA tàbí Canada tàbí UK náà tó bá fẹ́ ṣe travelling advisory fún àwọn ọmọ wọn wọ́n á ní ẹ má rìn síbí o ẹ má rìn síbí o ibi rẹ́ẹ̀dì ni o wọ́n ní gbogbo ilẹ̀ Haúsá ní mọ̀ rẹ́ẹ̀dì ní mọ̀ fọdọọdún fojoojúmọ́ rẹ́ẹ̀dì kò rẹ́ẹ̀dì rìn ilẹ̀ Yorùbá wọ́n kàdé gbogbo visa routing processing ńlẹ̀ l'Àbújá wọn fọwọ́ kan ti Èkó wọn ló ń dùn wọ́n ó ń dùn ẹlẹ́dàá wọn mo ní yóò dùn wọ́n pẹ́ akandùn yóò dùn wọ́n pẹ́ wọn ò róògùn ẹ̀ ṣe ẹ̀yin ẹ mọ̀jẹ̀ àwòrán wa ń ràn àwọn alábọ̀dé pọ̀ ńlẹ̀ Yorùbá o inú wọn ò dùn àwọn alábọ̀dé pọ̀ ńlẹ̀ Yorùbá lára wọn tó ń ṣiṣẹ́ fún wọn o inú wọn ò dùn bá ṣe ń paláriwo wípé peace wà ńlẹ̀ Yorùbá o peace wà ńlẹ̀ Yorùbá o kò dùn wọ́n nú o ìran kan gbogbo ohun tán fi sàrí àdáálẹ̀ lọ́rùn lókè ọya wọ́n fẹ́ make sure pọ́n dà sí yín lọ́rùn ajẹgbọ́dọ̀ sí ni wọ́n tán wẹ́ ní kúnra bẹ́ẹ̀ bá wá fira yín lẹ̀ tẹ́ ẹ gbàbọ̀dé á ti mọ àwọn kan tán pera wọn Yorùbá tán ìṣe Yorùbá ọ̀rọ̀ ẹnu wọn ìṣesí wọn bọ́n ṣe ń ṣe wáàsí àti mọ̀ wọ́n pé ọmọ àlè làwọn lè tàbí ká ní àjèjì ọ̀tọ̀ lọ́mọ àlè ọ̀tọ̀ làjèjì ọmọ àlè náà ni máa ń padà dájèjì o ṣùgbọ́n ṣe é rí bọ́mọ Yorùbá tó bá dẹ̀jẹ̀ pọ̀ mẹ́jẹ̀ màálù tó rò pé òun fẹ́ Fúlàní màálù ló fẹ́ o wọ́n fẹ́ dára wa ẹ̀ra tó tónu tí wèrè kan ṣe ìdí tán ṣe yan Yorùbá láàyò ẹ̀yin èdè Yorùbá láàyò ẹ sì ń kílèmù pé Ìlọrin Kwara jẹ́ ilẹ̀ Haúsá ẹ̀mí àyín sọ Yorùbá ní oúnjẹ emir níbi tán ti ń sọ Yorùbá nílùú tán ti ń sọ Yorùbá tórúkọ ìlú yẹn tún jẹ́ Yorùbá ẹ wá ń wàtá máa ta mọ̀ ẹ kàn mọ̀ọ́mọ̀ gbà wọ́n láàyè ni kán wá máa sọ Yorùbá kẹ́ ẹ lè fi ráàyè mu wọn ẹ wá rí wípé ẹ tó bẹ́ ń sìn ọmọ Yorùbá àgbọn adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ríran tààràtààrà tẹ́ ẹ ríran rọ̀ọ̀kán ní Kwara àti environs ẹ̀ àti nílọrin gbogbo ẹ̀yin Tàfọ̀njá gbogbo ẹ̀yin ọ̀rìjínà ọmọ Yorùbá tẹ́ ẹ dìde sọ̀rọ̀ kò tí ì tán o torí wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í soníṣẹ́ ẹ ń bá ṣe dópin láúgbàlà ẹ jẹ́ amúra sọ̀rọ̀ yìí o a ti mọ gbogbo methodology wọn báyìí a ti mọ gbogbo mọ́ ṣe ń rìn kùrùkẹrẹ wọn ṣùgbọ́n Elédùmarè ọba tẹ́rẹrẹ kárí ayé tó mọ bó ṣe wọ́n tú àṣírí èèyàn ó ń gbẹnu wọn náà tú àṣírí ara wọn gbogbo ayé ló ti rí wọn báyìí dáadáa torí ẹ̀ ló fa orin tá a kọ wọlé lónìí tá a fi mọ rírì àwọn mùsùlùmí alálàáfíà àwa ò ní ìbọn kó wọn pọ̀ ń bí láyéláyé tẹ́ ẹ bá dé gbòòrò ayé ń tán sọ sí mùsùlùmí ẹ̀rẹ̀ tán fi ń rẹ́ ẹ̀sìn mùsùlùmí ó ga púpọ̀ ó ga púpọ̀ ṣùgbọ́n èmi mọ̀ àwọn mùsùlùmí gidi
kákan táwọn lólobó díẹ̀ kan náà fi rí gbogbo ẹ̀ a sì ti ń fúnra àwọn alákatakítí náà fi ń tú àṣírí ara wọn síta báyìí. Àwọn mùsùlùmí yóò dáa fún yín, orin tá a kọ wọlé alálùbáríkà ni wọ́n ń fojú ẹ̀gọ́ owó yìí, wọ́n ń fojú dìdìrín owó yìí pé kèfèrí ni yín bẹ́ẹ̀ ṣe ń kírun tó nílẹ̀ Yorùbá kèfèrí ni yín, ìrun yín ò gbà àfi tán bá jó lórí yín tán síwájú ìrun tán pèrun tán líìdì ìrun tàbí kàn dáadáa wà lẹ̀ kàn jó lórí àbòdìgbà tẹ́ ẹ bá fẹnu gbolẹ̀ níwájú ẹ́míà ó dìgbà tí ẹ bá mú òfin sàríà ẹ máa pàṣẹ ó dìgbà tí àwọn ọmọ yín tán bá kọ̀ láti máa kúnlẹ̀ dọ̀bálẹ̀ fún àwọn bàbá wọn àtàwọn tó jù wọn lọ ó dìgbà tẹ́ ẹ bá ń fi ìkan mẹ́ta tẹ́ ẹ bá fi ń rẹ́ ẹ̀bà àtàmọ̀là ó dìgbà tí ẹ bá bẹ̀rẹ̀ sí pa àwọn kìrìsìtẹ́nì àti àwọn ẹlẹ́bọ ẹ̀paná ẹlẹ́bọ òsì bọ́n ṣe lè bá yín wà àlàáfíà tó wọ́n ní kẹ́ ẹ pa wọ́n gbogbo àwọn kinní iná fẹ́ gbé wọnú sísítẹ́ẹ̀mù wa gbogbo ẹ̀ náà fẹ́ gbé wọbẹ̀ Ọlọ́run wá ràn wá lọ́wọ́ torí kálẹ́nu wa nìkan náà ti ń gbọ́ ni tẹ́ ẹ bá mọ báwọn èèyàn ṣe ń kan sára fún MS Baba náà mùsùlùmí mi gan pé kì í ṣe ẹ̀bi rẹ̀ MS Baba náà pé ẹ̀yin lẹ sún wọn dógiri ẹ̀yin lẹ sún wọn kan ògiri wọ́n sì ní béwúrẹ́ bá bojú ẹ̀yìn yóò fèpè félépè ẹtì ẹ̀mọ́dì àlọ́ bí ewúrẹ́ àgùntàn gan tó jẹ́ pé òun tún ní ìwà rẹ̀lẹ̀ ju tewúrẹ́ lọ wọ́n ní bá lé àgùntàn kan ògiri yóò padà sẹ́yìn ó lè mọ́ níwò tí ó fi kàn ọ́ ṣùgbọ́n yóò pàkúrú mọ́ ẹ̀mọ́dì àsọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ yìí afẹ́ kó yeye wa ni àwo ò ní báwọn ṣàbòsí lórí ọ̀rọ̀ ẹ̀sìn torí tí ogun ẹ̀sìn bá bẹ̀rẹ̀ ṣùgbọ́n pé àní sóòótọ́ kan kódà kó kan òótọ́ àwa kìrìsìtẹ́nì á sọ kódà kó kan òótọ́ dọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe tóòtọ́ tiwọn náà àwọn oníṣẹ̀ṣe náà sì ní kinní kan ọ̀pọ̀lọpọ̀ wọn ìfẹ́ kan kọ̀rẹ́tì àwọn á sòótọ́ débẹ̀ nítorí mú wa mọ́ làágùn mọ́ fẹ̀ fún lórí ìtàn alákatakítì kò sì sẹ́ni tó lè sọ fún mi lórí ìkànnì yìí wípé mi ò nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe I'm not mi ṣẹ̀sìn ṣẹ̀ṣe ṣùgbọ́n ọmọ ṣẹ̀ṣe ni mí ọmọ Yorùbá ni mí Kristẹni pọ̀nbélé ni mí mo mojú ẹ̀ mo mẹ̀yìn ẹ̀ tọ́lọ́run fún mi lórí ọ̀fẹ́ dé ṣùgbọ́n mi ò ní fọwọ́ òsì júwèé lé bàbá mi ò sì ní ìgbà kan róní ṣẹ̀ṣe fi mi ò ní ìgbà kan rí mùsùlùmí alálàáfíà àfin ṣùgbọ́n bá ṣe ń sọ yìí pàǹtí kan náà wà nínú ṣẹ̀ṣe bàbá wa sọ fún wọn máa fẹ́ lejú táìmù yín rèé ẹ lò dáadáa ṣùgbọ́n ẹ bá rí kùdìẹ̀kùdìẹ̀ nú ẹ̀sìn tiyín náà ẹ tètè lọ mójútó àwọn àrò tọrọ àníṣọ yóò dá fún gbogbo ẹ̀yin mọ̀mọ́ mi tọ́lọ́run fi ṣalátìlẹ́yìn mi mo gbé fún yín o ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń ṣe lórí ayé mi kìí ṣe kékeré o mo dúpẹ́ fọ́lọ́run lórí ayé yẹn yín náà mọ̀ dúpẹ́ fọ́lọ́run lórí ayé mo ti sọ ọ̀rọ̀ bá ti kan ọ̀rọ̀ àdúrà ẹgbàdúrà kan ọ̀rọ̀ mi ni àbí ẹ̀ ń súre lẹ́ran ti bọ́bì ẹ má béèrè nǹkan kan ẹ má bá ń béèrè nǹkan kan lọ́wọ́ Ọlọ́run o ẹ jọ̀ọ́ mo bẹ̀ ni bó ṣe oníṣẹ̀ṣe bó ṣe aláàfáà gidi bó ṣe kìrìsìtẹ́nì gidi ọmọ mi nú ẹ mọ́ mi sẹ́lódì ẹ má béèrè nǹkan kan on my behalf ẹ má béèrè anything ẹ má gbà fún mi lọ́wọ́ Ọlọ́run ẹ bá ń fọ́lọ́run ni ẹni sówó ọpẹ́ ẹ bá ń fún Ọlọ́run kódà kó jẹ́ ibi tán ti ń àwọn aláàfáà ẹ kàn bá dúpẹ́ lórí bọ́bì ẹ má gbà nǹkan kan ẹ má náwó gbà nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run fún mi ẹ kàn láwọ́ tẹ́ bá ń fún Ọlọ́run yóò yá kò ní yẹ ẹ lẹ́ o God bless us I see you tomorrow by God's grace àwọn ọmọ yín náà wọ́n máa rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run ẹ bá ń tẹ̀sí aya gbé wa débẹ̀ náà abalẹ̀ ń bá ráàyè èmi náà ráàyè bíi mọ́ mi mo dúpẹ́ Táyọ̀ mọ́ mi Adénúgàwé là mo rí yín o mọ́ mi Ajẹ́wọlé Precious yọ yẹ̀yìn mọ́ mi Riscot Àdìgún alájà mi Àdìgún alálùbáríkà Àdìgún ìbàmà mi Àdìgún gbogbo yín lálùbáríkà pátápátá mọ́ mi Rafiat Rahman tí mo gbó pọ̀ wọ́n sì join wa ni God bless you ẹ̀yin mo ń kí gbogbo yín náà ni mo kí mọ́ mi ẹ̀yin ní ẹ̀sìn wẹ̀gbẹ́ bá mi mú kí n náà.
máa kí káàbọ̀ sínú abala ń bára yìí pápápá láṣẹ ìròyìn ẹyọ kan náà la ní fún yín ṣùgbọ́n a kàn fílẹ̀ kó play ṣùgbọ́n kó tó wá play ẹjẹ́ á sọ̀rọ̀ lé lórí ìgbésẹ̀ tí Ṣèyí Mákindé gbé nìbàdàn èmi tẹ̀ rò pé sọ ti padà dé láti sabbatical leave ẹ̀ ni àbí ò lọ mọ́ àbí lífù tó lọ ó lè tún wá ṣiṣẹ́ torí iṣẹ́ tó yẹ kí ẹni tó gbéjọba lẹ̀ fún kó mọ̀ sí òun náà ló ń ṣe yìí Judicial Commission ló inaugurate lónìí o bẹ́ẹ̀ náà ni àwọn bíi 8 kọ́ ló gbà síbẹ̀ olórí wọn tó jẹ́ chairman Honourable Justice M.A. Ọ̀wádé JCA retire ni wọ́n o àwọn èèyàn ńláńlá ló wà mẹ́ Professor Jibrin Ibrahim Mrs. Ayobe AIG Ngozi Ọ̀nàdẹ́kọ̀ retire ni wọ́n o ẹ̀bẹ́ náà ni Barrister Abímbọ́lá Òrógadé Major General SN Muazu retire ní àkìtì ẹ̀sọ́ ọmọ Yorùbá ó fàwọn ọmọ Haúsá náà sí Mr. Fọlọ́nṣọ́ Ọ̀ṣúnráyè Director of DSS retire làwọn náà. The Secretary of this Commission of Inquiry is Barrister Mrs. Olamide Sandra Taylor. Kí wàá ní àfojúsùn wọn? Wọ́n náà fẹ́ wádìí òfin tó tó, fẹ́ túṣu désàlẹ̀ kòkò, fẹ́ mú fact jáde, fẹ́ mú identity àwọn institution operational lapses gbogbo kùdìẹ̀kùdìẹ̀ recommend measures that will strengthen the protection of our school and community. Kí rẹ̀ mọ́ bá ṣẹlẹ̀ mọ́ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lóríire. Ọmọ Nàìjíríà bá ganu sí máàgì ṣé ń sọ táwọn Nàìjíríà sọ kó tó di pé á sí ohun torí bí bá ti sí ohun èmi ò ní sọ nǹkan kan mọ́ o. Ọmọ Nàìjíríà ní gbogbo akitiyan tó máa ń ṣe yìí gbogbo ìlàgùn wọn yìí gbogbo wàhálà tó ń bá kiri pé káná ti ṣe kó tó di pé irú wàhálà ìṣẹ̀lẹ̀ ni wọ́n ní jí àwọn ọmọ ẹgbẹ́ lọ kò ní sí gbogbo wàhálà ẹ̀ àti pé nígbà tó ti pé UN tí ó fèlè lọ́dọ̀ UN náà ló fà á tó ṣe wá wò wípé bí UN ò bá dáhùn lóhùn òun ó ṣe àkójọpọ̀ local UN torí lọ́dọ̀ tèmi local UN lélẹ̀ àwọn èèyàn jankan-jankan tó sì wà ńbẹ̀ náà mo mọ̀ pé wọ́n sì ṣe akọ wọ́n bá ní ìdí any information lọ́dọ̀ DSS wọ́n ti lé ẹni tó jọ̀gá DSS ńbẹ̀ tẹ́lẹ̀ tó bá jẹ́ lọ́dọ̀ army ni wọ́n ní Major General ńbẹ̀ tó bá jẹ́ judiciary ni wọ́n ní justice ńbẹ̀ so kí la wá ń sọ ẹja mọ́ retí ìgbésẹ̀ gidi ni kán ṣàṣe dáadáa kán mọ̀ ti ọwọ́ òṣèlú bọ̀ ń tèmi fẹ́ sọnù oríṣiríṣi àwọn èèyàn ní sọ̀rọ̀ nípa rẹ̀ àwọn kan ní ò níìdì àwọn kan ló níìdì bóyá ó níìdì bóyá kò níìdì àmọ́ wò ó bóyá àárẹ̀ èèyàn mú bóyá àṣírí ò tú ẹ sáàmọ̀ ń ná owó jù torí owó ní ó jẹ kò ní í jẹ́ gbàdo ọjọ́ mélòó lẹ wá fẹ́ fi ṣe o ẹ jẹ́ ń ṣe òun ọ̀lẹ̀ ká gbọ́ bó ṣe lọ ṣùgbọ́n kí n tó sọ òun ọ̀lẹ̀ mo tún rántí nǹkan kan àwọn ọba méjèèjì gbòógì ní kìtì ẹ̀sọ́ ọba méjì nìkan àwọn ọba ńláńlá wọn ni wọn ò sí ń bẹ o Olúbàdàn ò sí ń bẹ Aláàfin ò sí ń bẹ. náà sì ni ẹ fi àǹfààní yìí ẹ fi rí ojú tíṣà àti ọkọ wọn àtàwọn míì tí orí kó yọ mo rò pé kì í ṣe gbogbo wọn náà pè wá síbẹ̀ ìwọ̀nba àwọn èèyàn díẹ̀ náà pé bóyá ti ṣe interview fún wọn bóyá ti gbọ́ oríṣiríṣi lẹ́nu wọn torí àwọn náà ó kún wọn wọ́n ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ kí judiciary bóyá wọ́n wàá gbé sórí agbágbé ni o n ò tiẹ̀ tí mo bó ṣe fẹ́ lọ ẹja gbọ́ díẹ̀ mẹ́. Sunday Olùkọ́yà retired. The Special Advisor Migration and Homeland Security ACG Ṣẹ́gun Adégòkè retired. And the Commandant of your State Security Network Àmọ̀tẹ́kùn Colonel Ọláyínká Ọláyanjú FBC retired. Your Excellency, this is a school-related matter. The SSC students, your boy Honourable Victor Olodede is here. Your Excellency, I'm glad to announce that we have all labor leaders. The major ones are here. State Chairman NLC, State Chairman NUT, State Chairman TUC, and the JLC. Isoleto, thank you for coming. We appreciate you. Your Excellency, we have our service commanders also here with us. The representative of the Commission of Police, DCP Ekane Essien is here. And representing the State Director of the DSS, we have the Deputy Director of Security Enforcement, Mr. Mark Fossen, C1. We have the representative of the Controller of Immigration, representative of the Controller of Correctional Service, representative of the Commander NDLE also here with us. Thank you so much for coming. We appreciate you all. Your Excellency, we have royalty in our midst. I'd like to recognize representing the shore of Ogbomoso land. Kabiyesi Ọba Fọlábí Dáníọlá Olúmọgẹ́gẹ́ III is the Abese of Ogbomoso and Chief Kasali Oladipo Yusuf. I'd like to recognize His Royal Majesty Kabiyesi Ọba Samuel Adébáyọ̀ Adébọ́lá Ilé-Ìwé of Ìlúwà. Ẹ̀dá pẹ̀sẹ̀ Kabiyesi o. His Royal Majesty Ọba Francis Olúṣọlá Àlàó, the Olúgbọ́n of Orílẹ̀ Ìgbà is also here. Kábíyèsí Ọba Káyì Oyèníyì Ọlábísí Oyèdépò, mo kí ẹ̀yin náà dáadáa bí ó kéré. Okay, he's on his way. Kábíyèsí Ọba Sunday Ọládàpọ̀ Oyèdíran, the Òǹpẹ̀tù of Ìjẹ̀rò Kingdom. Ẹ̀dá pẹ̀sẹ̀ Kábíyèsí o. The Olú of Ìgbòho Kábíyèsí Ọba Jímọ̀ Ọlájídé Títílóyè. Ẹ̀dá pẹ̀sẹ̀ Kábíyèsí o. The Akíbíó of Ìlọra Kábíyèsí Ọba Stephen Ọ̀páìdé. Ẹ̀dá pẹ̀sẹ̀ Kábíyèsí o.
Your Excellency, representing the Asay of Isai is the Alawaye of Awaye, Kabiyesi Oba Okunlola Hamidu Adewale. And representing the community, the affected community, the LSL of the CL, and Chief Tajudeen Abioye, and you are welcome. Our religious leaders are here. I'm aware the secretary, our state secretary of CAN is also here. Reverend Olabi, you're welcome. And Rabbi Isese, we appreciate you. Thank you so much for coming, sir. And the representative of Chief Imam, Ibadan, we appreciate you. Your Excellency, we have some eminent personalities joining us here today. Chief Adebayo Oyero is here. Baba is here. We appreciate you, sir. Professor Tebitope Longe is here. And all the way from the affected community, the principal of Community High School, RSL, Mrs. Rachel Alamu is here. And she's here with her husband, Professor Alamu, all the way from Lautech, Ogbomosho. You are welcome. Thank you so much. The headmaster, Baptist Basic School, Yawota, Mr. Dejimo Gabriel. You're most welcome. And the head teacher, Local Basic School, RSL, Mr. Jacob Sunday. You're all welcome. Thank you very much for coming. Your Excellency, for want of time, I'd like to step down recognition. I will proceed to the remarks of the governor and of eventual inauguration of this commission. Your Excellency. Your Excellency, the Deputy Governor of Oyo State, Barrister Iroyin Akojopo, the Chief Judge of Oyo State, Honorable Justice Iyabo, the SSG, the Chief of Staff, the Deputy Chief of Staff, the Commissioner of Police of Oyo State, CP Abimbola Ayodele Olugbemi, ably represented by DCP Ekane Hussein, the Garrison Commander to the Nigerian Army, other service commanders that are here present, the DSS, Immigration, Correctional Services, and NDLA. His Imperial Majesty, the representative of General Ogbeni, Archie Kasali Yusuf, our royal fathers, Kabiyesi, Moki Ogbeni, Moki, all the honorable commissioners in the cabinet of Oyo State government that are here, chairman and co-chairman of Oyo State Elders Council, Baba Sakabalogu, Moki and Elder Ilese, the chairman of local government areas in Oyo State, Honorable Sikiru Sanda, chairman of Oyo local government area, Honorable Alabi Olasuju, other political functionaries of Oyo State here present, distinguished members of this Judicial Commission of Inquiry on the abduction of students and teachers at SLA and Yawota communities of Oyo local government area. The chairman of the Judicial Commission, Honorable Justice Professor Majide Owade, just retired, Professor Jibo Ibrahim. I know the right name to say Jibril Ibrahim. Mrs. Ayo Ode, AIT Ngozi Onadeko, retired. Barrister Abimbola Olugade, Major General Sanusi Nasir Mazu, retired. Mr. Afolansho Osunrayi, and the Secretary of the Commission, Mrs. Olamide Sandra Dela. Permanent secretaries, heads of non-ministerial departments and agencies, the orderly CAT. Thank you, the chairman of CAN, Chief Imam of Ibadan, and the Alaba Isheshe of Ibadan. Thank you for coming. Labor union leaders that are here present, NLC, TUC, JNC, and NUT. Heads of schools from Oyo local government area that are here. Mrs. Rachel Alamu, and Prof. They are duly recognized. When I came to the community and they saw the picture, they said I orchestrated it. But, we thank God for where we are now. Mr. Adejuma Gabriel, Headmaster, Baptist Basic School, Mr. Jacob Sunday,
head teacher, local authority basic school, distinguished invited guests, gentlemen of the press, and distinguished ladies and gentlemen. Today marks another important step in our collective response to one of the darkest moments in the recent history of Oyo State. The abduction of innocent children and their teachers in the local government area was not merely an attack on the Auro, Esele, and Yawuta communities. It was an attack on the right of every Nigerian child to learn in safety and on the confidence of every parent who sends a child to school each day. We remain grateful for the safe return of the victims. Yet our duty did not end with their rescue. Rescue, of course, brings relief. I'm sure Prof and the rest of us, we are relieved. But truth brings closure. Accountability and reform restore public confidence and help prevent a recurrence. And because justice is not only about punishing wrongdoing, it is about learning enough to ensure that the innocent are never again placed in harm's way. That's a little bit of a story to this. My own father actually taught in our Dada in 1959. He was at St. Luke's. I think they sent him out there for teacher training. So he was there. I was born 8 years later. Let's just assume that he got kidnapped and he was the one behind. I would never have been born. Well, okay, maybe by someone else. So it was for this reason that I called on the international community to support an independent examination of the circumstances surrounding this incident. That call was never about diminishing the efforts of our security agencies, whose sacrifices we acknowledge and appreciate. It was about ensuring that every lesson is learned and every question that deserves an answer is answered. So this Judicial Commission of Inquiry represents our commitment to that responsibility. The assignment of this commission is clear: to establish the facts, identify any institutional or operational lapses, recommend measures that will strengthen the protection of our schools and communities, and help ensure that such a tragedy never happens again. I have every confidence in the distinguished men and women who have agreed to serve on this commission. And because this is also a season of politics, you've agreed to serve, knowing well that this assignment, may come back to you in such a way that people may think, oh, are you being used, for anything political? But because of your love for our state and country, he says, never mind. And let me say this: I called everybody, one after the other, and no one said no to me. So I thank you. So I've read out the names. Each of you brings decades of experience, integrity, and public service. My advice is that your work must be guided only by the evidence, the law, and the public interest. The people of Oyo State, and indeed Nigerians, expect nothing less than an impartial, thorough, and credible process. I've said completed within the shortest possible time. I've given 1 month, 4 weeks, but feel free to come back to us if you require additional time to ensure that we did not leave any
stone unturned. As a government, we will provide every support required for this commission to carry out its assignments independently and professionally. We also call on individuals, institutions, and relevant agencies to cooperate fully by making available any information that will assist the Commission in arriving at the truth. History teaches us that societies become stronger, not by pretending that difficult events never happen, but by confronting them, honestly, learning from them and building stronger institutions afterwards. May this commission help strengthen public confidence, honor the resilience of the victims and their families, and contribute meaningfully to improving the security of our schools and communities. On this note, I hereby formally inaugurate the Judicial Commission of Inquiry into the Owerri abduction and wish you wisdom and success in this important assignment. Thank you, and God bless. ọ̀rọ̀ náà lẹ́sìn gbọ́ yẹn ṣùgbọ́n àwọn èèyàn wọ́n mú ọ̀rọ̀ arákùnrin kan tó sọ pé àtẹ́wọ́ yín torí àti mọ̀ pàtẹ́wọ́ náà náà pa sóní ìrìkò kọ́ wọn àbí kò sẹ̀ sọ fún wọn pé kán pàtẹ́wọ́ fún gómìnà ni wọ́n ló jọ bí arẹ́njí masita orin Fẹlá arẹ́njí masita ṣùgbọ́n wọ́n ní gbogbo ayé ló sì ti mọ̀ wípé federal government náà ni wọ́n fẹ́ yẹ owó ẹ̀ wò pé gbogbo atótónu tó ń sọ gbogbo story yẹn wípé story for the gods mo ní ó dáa ẹ jẹ́ kán ṣiṣẹ́ ọwọ́ wọn wọ́n ní bẹ́ẹ̀ yóò bá sì ṣe independent judiciary whatever bíi ti òkúta panel wọ́n ní kì í ṣe ìjọba kankan ló yẹ kí ó gbé kalẹ̀ tàbí kó ní òun ṣe ń pè wọ́n ìwọ kọ́ ló yẹ kó pè wọ́n independent la pè independent ni bẹ́ẹ̀ náà ni ẹlẹ́ẹ̀kejì bẹ̀ wọ́n ní sọ́sì gbàgbé arákùnrin kan nílé ìgbìmọ̀ asòfin kọ́ ni bàbá yẹn wà lọ́dún náà lọ́hùn tí wọ́n náà pàkíyèsí òun náà sí wípé àwọn kan wọlé wá láti ọ̀nà oríire local government náà ni páwọn fura sí àwọn kan wọ́n kọ lẹ́tà àwọn sí gbogbo ẹ̀ kì í ṣe kan kì í ṣe méjì sí state governor sí state ṣá wọ́n ní kánà ti gbé ìgbésẹ̀ ni wọ́n ní kò ní rí báyìí wọ́n lọ náà rè ṣe birthday tó rè ṣe picnic birthday ẹ̀ ní this old Ọ̀yọ́ park lápá àbíkan tó wá jẹ́ wa lábọ̀ wípé òun kófìrí àwọn bandit pé gbogbo ìgbésẹ̀ kí làń gbé láti dènà gbogbo kínní láti gbà náà mo ní táwa sáfẹ́ mọ̀ náà ni wípé kàn ṣe openly tó bá lè ṣe bí òkúta panel yóò kàn ná wọn lówó ni kàn mọ sit every day gbogbo àwọn tó bá lẹ́rìí irú bàbá tó sọ wípé ta ìjọba lólobó kàn jáde kàn mẹ́rin jáde ṣèjọba dán ló ń gbà náà kí ni ìgbésẹ̀ ìjọba torí kì í ṣe pé wọ́n bá fẹ́ yọ ọwọ́ federal wò wọ́n yọ ọwọ́ tiẹ̀ náà wò. kódà náà yóò sojú wa kò ní í sẹ́yìn wa àwa náà bọ̀ dá sí àìbá wọn sí níbẹ̀ láì bá wọn dá sí ká gbogbo story gbogbo ẹ̀rí táwọn èèyàn bá ní. ó dá àwọn náà ti ń lọ ilé ẹjẹ́ káà náà mọ̀ fi lè ṣe lọ lálẹ́ òní ẹ bá pín wá dénú yín mọ̀ yín náà ó ṣe kókó gan ni kó mọ̀ ju 5 lines lọ bọ́rọ̀ bá jẹyọ lórí ẹ̀ ó wá dọ̀la àá sọ yòókù. goodbye ẹ̀yin náà bá ń dá sí o ẹ bá ń dá sí inú comment section kó mọ̀ ju 5 lines lọ o ẹ bá share náà o God bless you ó ran ayọ̀ lásùn o ká sùn láyọ̀ ká jí láyọ̀.